kí gbogbo wa pé ẹ káalẹ́ ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Èní ní ọjọ́ kẹta nínú oṣù kẹwàá ọdún 2024 ní orí ìkànnì Koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibikíbi tí ẹ bá wà, tí Ọlọ́run ní kí olúkálùkù wa wà. We are all in different locations. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ kó yé gbogbo wa pé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, lágbára bíi tílẹ̀ Yorùbá tẹ̀dó sí, gbogbo ètò tó jẹ́ kó wáyé ní UK ó máa wáyé, gbogbo ètò ìsìnkú tó yẹ kó wáyé ní Amẹ́ríkà ó máa wáyé. Kò sí nǹkan kan tó máa yẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tí ó máa dá dúró. Bó bá wọn Tinubu kó jókòó sí UK, kó takú, kó má jáde, kò ní dí gbogbo ètò tí a ti gbé kalẹ̀, torí pé Ọlọ́run ló rìnrìn àjò yìí. Lẹ́lẹ́kejì, fún gbogbo ẹ̀yin tí oríṣiríṣi ọ́díò tẹ́ ń send káàkiri nípa ìgbésẹ̀ UK rally àti ti dínà fún bàbá olóyè Ìgbòho, gbogbo ẹ̀ náà ni a ti gbọ́, gbogbo ẹ̀ náà ni ó dé orí dẹ́skì mi, gbogbo ẹ̀ náà ni ó ní right. Àmọ́ ètò ti ọ̀sẹ̀ tó ń bọ̀ kò ní yẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó máa dá dúró. Ẹni tó bá wá sọ pé òun ò fẹ́ ti bàbá wa Professor Adébánjí Akíntóyè tó jẹ́ leader fún Yorùbá Self-Determination Campaign, ẹ̀yin náà ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àgbàlagbà bọ́mọdé, kẹ́ṣe tó bá wùn yín. Àwọn fáwa tí a gbà fún Professor Adébánjí Akíntóyè tó jẹ́ leader wa fún self-determination, gbogbo ọ̀nà tó bá ní a máa gbà òun la máa tẹ̀lé wọn. Ẹni tó bá wá takú pé òun ò fẹ́ rú ọ̀nà tí bàbá Akíntóyè fẹ́ gbà, ẹ lè gba ọ̀nà míì, bá a máa pàdé lókè, bá a pàdé nísàlẹ̀. Ilẹ̀ Yorùbá tóbi, 191 local government ló ń bẹ nílẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, bí olúkálukú náà bá ń gbègbèsẹ̀ nínú local government ẹ̀, ó máa ran ìrìn àjò yìí lọ́wọ́ ni. Àmọ́ ní fi ti yín fi dá èyí táwa fi ṣe dúró ní UK. Rally ò ní kankan ṣe pẹ̀lú in tí ó ń bí yín nínú, in tó bá ń bí olúkálukú nínú. Tí ẹ bá lè dúró fún olóyè ọmọ Adéyẹmọ, any right láti jáde sígboro, any right láti lọ bájọba, kódà any right láti consult ẹ̀yin táwọn bá rò pẹ̀lẹ́ consult. Àmọ́ fún àwa tí a gbà fún bàbá Akíntóyè, a máa ní sùúrù fún bàbá yẹn títí di àsìkò tó máa sọ pé ó ti yá. Ẹni tó bá wá ní àsìkò yẹn òun ò lè dúró, you have all the right láti ṣe kíni, láti kàn síwájú. Torí pé ìrìn àjò Yorùbá nation ó bá gbogbo mú, ó bá gbogbo ẹsẹ̀. Olóyè nìkọ́kọ́ lọmọ Yorùbá, àmọ́ èyí tá a fi ṣe fún ní London ó kéré nínú nǹkan tó yẹ ká ti ṣe fún. Tó bá wá jẹ́ pé owó tó ń ná ní London ní pounds, torí àná náírà, àtàwọn tó ń ná dọ́là, àtàwọn tó ń ná euro, tó bá jẹ́ pé yẹn ló ń bí yín nínú, ẹ lè sọ ohun tí ẹ máa ṣe fún olóyè. Torí pé olóyè wọ̀tẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó bá ti gbà pé rally London àti dinner ẹ faramọ́, you have the right to commit, má jẹ́ kí n sọ ẹ lóyìnbó, ẹ lọ jábọ́ sórí bridge, bomb bastards. náà lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ òbí ọmọ aládìkú olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho ṣá, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgèàdùnbí kẹ́ńtò tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba
ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejìdínlá pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Round Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho. Wọ́n mọ̀ ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447-594-050-979 Kéde Ìkàdùbí lórí +447-570-320-030 Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353-863-375-537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfọlọ́dọ̀ àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Bẹ́ẹ̀ lórí sá ojúbà ẹ̀mí yóò kú fún bàbá ẹ̀ pẹ́ fún mi ẹ̀ kọ́ àbọ̀ láti ìlú London ẹ̀ sì kúkú múra lọ́dọ̀ gbọ́dọ̀ padà wá sí London síbi bẹ́ẹ̀ tẹ̀ ní o kábíyèsí ìmáyé o èyí ti gánà ìmọ̀ lẹ́yìn Ọlọ́run kò tó gbẹ́mi lé ọgbẹ́mi lé Ọlọ́run kọ̀dọ̀ gbẹ́mi lé kábíyèsí o bàbá mi olúmọ ẹ mọ̀ pé mi mọ̀ mi kóyè má kóyè má fi wébo ni o mo fẹ́ kẹ́ wá mi bẹ́ẹ̀ tẹ̀ ní London yẹn mo fẹ́ tẹ̀ dé yẹta mo fẹ́ kẹ́ tó ra tíkẹ́ mi nílé ìgbé kọ́ mi ní ìsìnbẹ̀sí pèmí kábíyèsí so ìbá ti dìde máa pè é padà wọ́n fẹ́ kẹ́ pàdé mi ní London láti ṣe o ẹgbẹ́ sà adúpẹ́lú sà bàbá mi lú mọ́nu. Bàbá mi rẹ̀ bí Kóìkì respect. Bàbá mi rẹ̀ bí Kóìkì respect. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri fún àwa tí à ń gbáradì fáwa tí a wà excited ẹni tínú bá ń bí nínú ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ Yorùbá àbí tẹ̀ ń ṣe Yorùbá nation inú á bí yín dáadáa tó bá jẹ́ pé ìta fẹ́ ṣe ní UK ló fẹ́ bí yín nú ẹ túbọ̀ jẹ́ kí inú bí yín dáadáa mo kí gbogbo àwọn ti Europe àwọn ti America mo kí gbogbo yín ẹ wò mí dáadáa Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ gbogbo ọ́díò tẹ́ ń sẹ́ǹdì yẹn kò ràn wáyà ẹnu lẹ́kàn ń jábọ́ lọ́ni ẹni tó ní logo gangan ó ń bọ̀ London ní next week òun ló ní logo ẹ rò pé Tinubu ló ní logo ní àyà yín já pé Tinubu ti dé sí London ó máa interrupt gbogbo program wa irú àyọ̀ ń ṣe Nàìjíríà náà irú àyọ̀ ń ṣe Nàìjíríà ẹ̀fẹ̀ tó kù sílẹ̀ fún Elédùmarè ara ń ta yín àbí ara ń ta yín pẹ̀ ní sí ní London èyí tẹ́ wá London wo tẹ́ bá wo gbogbo táwọn tó wà nílé ń sọ ẹ jẹ́ tètè wá darapọ̀ mọ́ wa ní next week mo kí ẹ easy ó máa kàn sí mi lára ó pẹ́ jù àárọ̀ Wednesday agbára Ọlọ́run ẹni tó ti dé láti Canada ó ti wà lọ́dọ̀ wa báyìí àwọn ti dé láti last week lára àwọn tájọ ń pàdé ní tájọ máa dé mo ti rí wọn lánàá mo kí àǹtí àwọn ti flying láti last week
ẹ̀rọ máa ń ṣeré ni ṣé London lẹ ti fi gba Yorùbá nation ní bombas kí ni Tinubu náà wá ṣe London ẹ̀yin ò mọ value of importance of UK ni ẹ̀yin ò mọ tó ń pè ní UK ni nítorí ń pè nílùú ọba nìyẹn ìlú ọba fẹ́ gbàlejò ó fẹ́ gba àlejò ọba Ìgbòho ṣá irúmọlẹ̀ London fẹ́ gbàlejò mo kí ẹ amọ́dẹ́májà number 1 ní gbogbo Dustin ẹ̀gbọ́n mi dáadáa mo kí yín mo kí gbogbo ẹ̀yin ti UK akúpalẹ̀ mọ́ ara ti ń tàwọn tó wà ń lé o ọkàn ìṣọ́ dí òní párapàra pórópórópóró wọ́n lọ ká olóyè mọ́lé ní July 1st ọmọ Yorùbá ò gbé gbé pa pé ká tẹ̀ dá gbogbo Ìbàdàn rú mo rántí kan nígbà tó déwájú olóyè ló kàn ń sọ̀rọ̀ bọ́lọ́bọ́lọ́bọ́lọ́bọ́lọ́ mo tẹ̀rọ pé bí ó ṣe ń kúrò níbẹ̀ wọ́n lọ dànkan rú ni àṣewọ̀tẹ̀ láyà ọ̀láyà kẹ́bọjẹ láyà àṣẹ láyà wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé àwa ni wọ́n pa Jagun ṣé wọ́n pa Ìgbòho ọ̀fẹ́ pa Ìgbòho sínú ilé ni nítorí fi mú wọn pa akọni ọmọ Yorùbá méjì sínú ilé Ìgbòho táàrí àti nígbà yẹn máa ní sùúrù fọlóyè ni tẹ́ẹ̀ bá ti ní sùúrù ẹ lọ bá Gani Adams àbí kẹ lọ bá OPC kẹ lọ bá Gbẹ́kọ̀yà bomb bastard ẹ ní sóríire bẹ́ẹ̀ ni mo sọ fún yín bomb bastard ní gbogbo yín 3 years ago wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé ara ọ̀tá gbogbo wa pé ká dìde àbí ara ọ̀tá wà náà sókè lára wa ń ta yín fún pa fẹ́ ṣe rally ní London a fẹ́ ṣe gbégbó ẹ̀yin lẹ fẹ́ náwó ni ṣe ẹ fi ìpò owó yẹn la máa fi rà bọ́n owó so owó rally lẹ fi ìpà fẹ́ fi rà bọ́n owó rally lẹ fi ìpà fẹ́ fi rẹ̀ pa bomb bastard mo sọ fún yín pé n ta máa fi bá gọ́ọ̀mẹ̀ntì ìjà ó wà nínú barracks ó wà nínú military barracks ṣèbí bẹ́ẹ̀ làwọn Boko Haram náà ti ń lọ invade tán kó gbogbo ìbọn tán kó gbogbo ẹ̀ tẹ́ bá ti rẹ́dì ẹ múra yín ní mẹ́ta ẹ máa lọ ṣe spy bẹ́ẹ̀ ṣe máa wọlé síbẹ̀. wọ́n fẹ́ pa olóyè sínú ilé ní July 1st kátẹ́ sọ pé àráyè débẹ̀ ní lóru yẹn nígbà tílẹ̀ mọ́ Ìbàdàn máa mì níjọ́ yẹn gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́ bígbà tá à ń ṣọ̀fọ̀ July 1st ẹ̀yin ti gbàgbé náà ẹ̀yin ti gbàgbé ẹ rántí mọ́ ṣe ẹ wá fast forward nísìn ẹ wá mourn ẹ ń pariwo bolóyè ń lọ London ṣé ọ̀rọ̀ London ló kàn ní bomb bastard ní gbogbo yẹn ní soríire bẹ́ẹ̀ ni mo sọ fún yín Koiki ló ń sọ̀rọ̀ bomb bastard ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ ta yín lómi jí ni ó yẹ bọ́ lóyè sọ̀rọ̀ tán nísìn ni mẹ́rin ni mèmí àti bàbá Akíntóyè sọ̀rọ̀ lẹ́nì back to back mo ṣe bọ́ lóyè sọ̀rọ̀ tán ni ó fẹ́ mọ tájọ sọ wàá kó sínú mi ni mo kí ẹ̀gbọ́n mi tó fún mi ní super chat ẹ má bínú sí mi ara heavy lálẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ a máa gbà fọ́gà wa ni ọ̀gá wa lólóyè ọ̀gá ni ọ̀gá tóun tí wàá gbà fún bàbá Akíntóyè ìwọ tó bá ti wàá gbà fún ìwọ náà jáde sí gbòòrò náà kó lọ máa fẹ́ gẹ̀ tẹ́ bá ti lè kọlu federal government ẹ lọ kọlu federal government náà wọ́n ti wá mọ́lẹ̀ ni wọ́n dì gbé jágbajàgba lọ àwọn ló ń so yín mọ́lẹ̀ ta ló dì yín mú ta ló so yín mọ́lẹ̀ ta ló di gbogbo yín mú ta ló so yín mọ́lẹ̀ ta ló dì yín mú ta ló so gbogbo wa mọ́lẹ̀ ta ló dì wá mú mídíà lèmi tèmi ni pé kí n sọ fún yín pé ó gbọ́dọ̀ happen o yẹ expect olóyè jáde kó wá sọ fún ẹ pé gbọ́dọ̀ happen olóyè ń bọ̀ London àfi wá celebrate birthday pẹ̀lú ìyàwó wọn màmá dáadáa I can't wait to see them àwọn ará London ti ra ticket ẹni tó fẹ́ wá fún dinner ó náà máa pàdé olóyè nínú rally a sì ń ta fleece o ìyẹn ló ń dùn yín ìyẹn ló ń dùn yín nísìnyí pé a fẹ́ gbólóyè wá sí UK ìyẹn ló ń dùn yín wọ́n pa Jagun ìyẹn ló yẹ kó dùn yín náà mo ń gbọ́rọ̀ olé tẹ́ntẹ́ pálásì ọba tẹ́ ẹ̀ka tí kọ́ba gan máa sùn lú tẹ́ ẹ̀kọ́ ọba gan ti máa kó ti wà lẹ́kọ̀ọ́ kọ́ máa bí pé kí ló ṣẹlẹ̀ kó sọ fún àwọn ọmọ olóhùn bínú lọ́wọ́ pé wọ́n pa olórí ẹ bá rẹ̀ ṣe fẹ́ bínú nígbà tó pọ̀ olóyè ṣe bínú ni ẹ bínú náà
you all were not upset. Àwọn diaspora tí ẹlòmíì títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí ó ní BP olóyè wa ń bọ̀ ní London irú ìyá yẹn máa wá rí olóyè bí a BP a drop kò ní ẹ máa kí n sọ̀rọ̀ sí yín o kí n máa bọ̀ nílé mo ní mò ń bọ̀ ó kù díẹ̀ ìgbà tí mo wá kí lẹ ṣe sí. Kò sí tó kọ́ mi pẹ̀lú anybody lálẹ́ àwọn ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ mo ní any opportunity tá a bá rí òun lè ká fi ṣe gbòs ẹni ẹ̀ńdúró kọ́ fún yín ní command ṣé bàbá kí tó yẹ ti sọ fún wa pé crisis la máa fi gba Yorùbá nation ni kò sẹ́ni tó mọ̀ pé crisis ni but I need awareness now ẹ tó lè fún wa láwùjọ olóyè òfin yín awareness ní Nàìjíríà ni ẹ ti gbàgbé Èkìtì rally yẹn ló jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀ olóyè tó ń dún tatata ẹ jẹ́ kó wá bá wa náà dún tatata ní UK náà bó tẹ̀ jẹ́ fún lẹ́ǹkan kó wà in record torí gbogbo nǹkan ló gbọ́dọ̀ ní history so ká wá kakọ̀ gba Yorùbá nation kó lóye má wá sí London ìrè yẹn lẹ fẹ́ ẹ mọ̀ pé àwa ń to record sílẹ̀ ni à ń to history sílẹ̀ àwa ń to history sílẹ̀ torí pé tó bá máa fi dìgbà tó ń kọ ìtàn wọ́n gbọ́dọ̀ kọ pé olóyè padà wọ UK tó sọ pé kò lè wọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ó wọ UK ó wá ṣe dínà ẹ mọ̀ iye dínà táwọn bomb bastard àwọn olè politicians tó ti ṣe labroad àwa afẹ́ wá gbé olóyè wá lábẹ́ àwọn ìfẹ́lódún àpapọ̀ lábẹ́ àwọn àwòrán-ṣàṣà bàbá dáadáa lábẹ́ YSDL lábẹ́ oríṣiríṣi àwọn elétò tọ́ọ̀sùn tọ́ọ̀wò ẹ wá ń tọ́ takàtòkù oríṣiríṣi ọ́díò kí ni mo fẹ́ máa fẹ́ ọ́díò yín ṣe bẹ́ẹ̀ ṣe ń sẹ́ndẹ̀ ni mò ń delete ẹ̀ so kí n máa sẹ́ndẹ̀ ọ́díò yín sólóyè pé olóyè ní táwọn ọmọ yín sọ nílé lélẹ́yìí o àbí ebi ò ní táìmì yẹn àwa ń plan lọ́wọ́ Bishop Adesina ni ẹ bó ṣe wà Nàìjíríà nísìn ó ń plan ètò kan lọ́wọ́lọ́wọ́ kọ́lọ́n jẹ́ kí gbogbo ẹ̀ kó bọ́ sí àwọn òkúrò lọ́hùn mọ́ ń plan kólúkálukú náà máa lọ plan mo ti sọ fún yín ẹ lọ máa plan 2 3 5 ẹ ṣẹnu mú kẹ́lẹ́ ẹ kàn máa ṣẹnu mú kẹ́lẹ́ ni tẹ bá ti oyè yín ẹ ṣẹnu mú kẹ́lẹ́ èyí náà dákẹ́. Báwo ni Israel ṣe mọ̀ pé àwọn kan ṣe meeting lábẹ́lẹ̀ tọ́bẹ̀ bọ́ǹbù wọn mọ́ bẹ́ẹ̀ ẹ ní làákàyè yín ó kúrú díẹ̀ ẹ wake up wọ́n ní mo gbọ́dọ̀ wake yín up wọ́n ti fi ẹ lọ gbọ́ Prophet Mayowa ó ní wọ́n ti fi atẹ́gùn burúkú wọ́n ti fẹ́ sínú Nàìjíríà èmi ni máa ṣí ẹ̀mí yín kúrò èmi ò sọ fún yín pé rally la máa fi gba Yorùbá nation bó lèmi ti sọ yẹn fún yín èmi nídìí rally ni fún olóyè kó wá bá mi ṣe rally kó wọ́n bá gbogbo wa ṣe rally so that kí spirit àwọn ọmọ àlè Yorùbá kọ̀ọ̀kan tó wà labroad torí ẹlòmíì ti dead sabroad kò mọ tó ń lọ bí a tó lóyè bá tẹ̀ wọlé bí a tẹ̀ fìdí ẹ̀ àní kó fún wa lówó àní kó fún wa ní kankan bí ara tẹ̀ alọ́kọ́ ikọ́ pé arákùnrin ẹ̀ ń dúró de káwọn àwọn kan ẹ̀ kì í máa dárúkọ ẹ̀rọ kí wọ́n ń bẹ̀rù anybody ni ebi I no fear anybody o mo dúró pa mo sọ fún yín one bastard ẹ wá ń ṣe ọ́díò yìí ló fẹ́ gba Yorùbá nation ẹ jáde náà tẹ́yìn bá ní gẹ̀ bí olóyè ẹ̀yin náà tẹ̀ lọ padà díẹ̀ bó ṣe pajagun yẹn èmi expect pé kẹ́tì wẹ́ anywhere kọ́ máa bẹ̀yìn kọ́ máa rán Koiki sí mi pé kí n bẹ̀yìn kí n máa ní mo gbọ́ ìyẹn lèmi fẹ́ pé kẹ́ ṣe fẹ́ mi pé Koiki àti gbàgbọ́ káwọn ti Kwara kọ́ máa recall fáwọn tó wà ní Ọ̀yọ́ kọ́ máa wọ bọ́ọ̀sì kẹ́ máa lọ tọwọ́ síbẹ̀ kí sójà jáde ká sọ fún sójà pé kò ní dáa fún kọ́kọ́ ọlọ́pàá jáde ká sọ fún wọn pé kò ní dáa fún wọn ẹ̀yin ò ṣe yẹn ẹ̀yin ò fáwa ní ìwúrí tẹ́yìn bá fáwa ní ìwúrí ni àwọn ẹ ti mọ tẹ́ káwa náà ṣe ṣe káwa tèmi ni kémi bá yín sọ̀rọ̀ ní mídíà lèmi kémi má sọ̀rọ̀ èmi máa sọ̀rọ̀ ní action man lólóyè action ò dẹ̀ kì í sọ̀rọ̀ action máa dúró á máa wò àfihàn tó fẹ́ já sí bí olóyè dúró de Tinubu kó parí ìjọba bomb bastard àbí ẹ̀yin tèmi tẹ́lẹ̀ wọlé tó fún yín ní visa àbí tó ní visa má bínú wàá wò lórí Yorùbá World Media
tó bá tẹ̀lé ìbò lórí Koikimedia ṣáà fún àwọn lówó tó bá mo ṣe fi transmit ẹ sanwó Koikimedia ni ẹ sanwó mi náà èmi náà máa busy èmi náà fẹ́ mingle èmi náà fẹ́ ya picture pẹ̀lú àwọn èèyàn àwọn ìyá dáadáa àwọn tá àtẹ̀jọ́ ríra wa for 2 years tó ń náwó sílé fún yín tó ń náwó sáwà kájọ mingle kájọ socialize ìta bá lè record ẹ máa rí wò tá a bá ti gbé live we need every opportunity to activate ẹ̀ ń dúró fún Biafra ó ṣe gbẹ́jú Biafra ẹ̀ ń dúró de wọ́n ẹ̀bẹ́ yẹn ara yín lẹ set up jagun ẹ̀bẹ́ yẹn lẹ pa èbí bẹ́ẹ̀ ṣe fẹ́ pa olóyè náà nìyẹn bẹ́ẹ̀ ṣe fẹ́ pẹ̀mí náà nìyẹn gbàtẹ́ ti rí màtó olóyè pa ẹ máa ṣe sùúrù náà ni tẹ́ẹ̀ ti rí bàbá kí tó yè pa ẹ máa ṣe sùúrù náà ni ta ló tún wà ń bẹ̀ tẹ́ẹ̀ ti rí Ledike pa ẹ ṣe sùúrù náà ni ẹ rí i pé Ledike náà yà ó lọ sinmi kó máa fún yín ní wòtòwòtò láti ibi tó wà yẹn tó lè fi pa náà ni ẹbí oríṣiríṣi lẹ́ ń sọ sí òun ló mọ̀ sọ èmi kí máa tún máa sọ yẹn èèyàn lọ sínú prison ó lọ jìyà fún wa nígbà tó jáde ṣèbí èébú ni gbogbo wa ń bú ìwọ lọ sínú prison níjọ́ kan kò mọ bó ṣe ń rí lára má kanjú ọlá àdègùn brother mo pè mí níjẹta ká lọ wá Wagner mo níyàn kankan ní láti lọ wá Wagner ṣe lówó tẹfẹ fi wá Wagner ni ẹ jẹ́ káwa kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ bí Wagner gan máa sọ pé ṣèbí wọ́n ní akọni ọmọ Yorùbá ni wá ẹ̀rù kì í bà wá ẹ̀rù tí ń bà gbogbo wa náà ẹ̀rù ń bà gbogbo yín pátá lẹ̀rù ń bà á jókòó sínú group pápápòpò ẹ máa yọra yín kúrò nínú group meeting kan wọn wà lánàá ẹ̀yin diaspora ẹ ṣe sùúrù pẹ̀lú àwọn tó wà nílé kẹ́yẹ intimidate wọn torí wá dọ̀tí yín ẹ̀fà ẹlòmíì mo sọ fún yín pé WhatsApp group lásán ni WhatsApp yẹn lóyìnbó ṣe pé WhatsApp group kò ń ṣe country ní WhatsApp group it's just a group tó bá yọ ẹ́ kúrò fi wọ́n sílẹ̀ ìwọ náà set up group tiẹ̀ ṣé ẹ̀yin ò mọ̀ pé ní right láti set up group yín ibi tó bá ti yọ yín kúrò ẹ̀yin náà ẹ kó àwọn èèyàn jọ ẹ kó àwọn squad jọ ó yẹ kí squad pọ̀ káàkiri ni ó yẹ ká ní squad kó pọ̀ káàkiri so èmi ni màá máa set up squad fún yín ṣèbí wọ́n ní jagun ní squad tó ta ló set it up nínú bẹ̀ ta ló set it up bomb bastard bẹ́ẹ̀ ni mo sọ fún yín bomb bastard ní ẹ̀yin gangan ni mo bá wí bẹ́ẹ̀ ni gbogbo yín ṣọ́dí òfò ṣọ́dí ò ní mo nídìí nísìnyí ni wọ́n pa jagun mo rí Fúlàní kankan nínú fídíò tẹ sẹ́ndì sí mi sẹ́ndì picture sí mi àkànrí picture bọ̀bọ̀ yẹn àlàyé yẹn ta ló set it up ìbára yín náà ló gbélé Fúlàní àtàwọn ẹ̀rọ kémi tún bọ́ àwọn ọba yẹn àbí kí kò ní dá fún ọba ìlú yẹn kò ní sórí ọba yẹn ò ní kúre bomb bastard àwọn ọba òfò palace yẹ kẹ́ ti jó dá kẹ́ ti finá sí palace ẹ̀ bá tẹ̀ níbọn ó yẹ kí palace yẹn ti wá sílẹ̀ kọ́ máa sọ pé kí ló ṣe wá ká sọ pé wọ́n pa ọmọ Yorùbá tínú ń bí wa ìyẹn lẹ fi máa gbọ́ kí wọ́n máa sọ lórí social media bí ẹ̀yin ò fẹ́ mi láction yẹn èmi lè máa sọ tẹ́yìn ò bá ti fẹ́ mi láction yẹn kí ló kù tó yẹ kó ti máa pè mí ní gbogbo Nàìjíríà pé Koiki dáhùn ọmọ yẹn dúró pé kó sì ṣe sùúrù kí sọ pé mo gbọ́ kólóyè gan máa sọ fún mi pé bàbá ó yá tí jáde má tí jáde ẹ fi mọ tẹ́mi àtolóyè sọ máa wá yẹn kiri ẹ yà pílẹ̀ tẹ̀ mọ́ àjàre bàbá kí tó yẹ mo kí ẹ kò ní rẹ̀ yín bàbá mo ń sọ fún yín pé mi máa dúró fún yín títí tá a máa fi débi tá à ń lọ anytime tá a bá débẹ̀ náà ni bí àṣà Dr. Zabi òfin mọ́gbà tá a máa gba Yorùbá nation Google ẹ gbé sórí Google kó máa bèrè pé gbà la máa gba Yorùbá nation ẹ̀yin tí ṣe nǹkan kan tá a fẹ́ fi gba Yorùbá nation èyí tó lóye ṣe la fi ń lò lọ́wọ́ atẹ́gùn tó lóye la ṣe ń jẹ àdè máa jẹ́ pé ẹ ò mọ̀ pé brand ló lóye ni brand ni brand ọmọ tó ń pè ní brand mo kí ẹ kọ́ lákò gbọ́dọ̀ kú mo kí gbogbo àwọn elétò tọ́ọ̀sùn tọ́ọ̀wò ẹ ń ṣọmọ ọkọ ilẹ̀ Yorùbá ẹ ń ṣọmọ ọkọ ilẹ̀ Yorùbá ẹ ń ṣọmọ ọkọ Yorùbá palace yẹn kò jẹ́ kí palace yẹn wà ló ó yẹ kó ti di eérú bẹ́ẹ̀ ni mo sọ fún yín palace yìí ibi tó ti ṣẹlẹ̀ yẹn ó yẹ kí palace yẹn ti di eérú kí Ọọ̀ni of Ifẹ̀ máa pè wá ká sọ fún bàbá pé ṣé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ ni ká tẹ̀ kọ́kọ́ bó tẹ̀ yẹ pé palace ni ká kọ́kọ́ forí ẹ̀ fàgbọ́n kọ́ bá ti sádànù kó ti wọ pátá nìkan kó sádànù ẹ̀ ṣe yẹn wọ́n wá ní kẹ́ dẹ́wé sílẹ̀ kẹ́ ṣe sùúrù pẹ̀lú àwọn wo àwa máa wá mọ tá a máa ṣe fún yín àwọn èmi kọ́ àwọn ẹ̀yin ò pin dọ́nà
mélòó ni wọ́n, mélòó ni gbogbo wọn. àwa máa ṣe fídíò àwọn Biafra ṣẹ́dá àwọn Biafra wọ́n láṣọ̀n o àwa ò láṣọ̀n o ẹ̀yin ṣe nǹkan kan tó fi máa láṣọ̀n. so that means pé ikú bọ̀bọ̀ yẹn ò dùn yín náà ẹ̀ kàn parọ́ fúnra yín ṣó tẹ̀ máa dùn yín ni nígbà tó fi pa olóyè sínú ilé. so tẹ́mi náà bá wà nílé tó bá yẹ pọ́ ti pa mí náà bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ náà ní tẹ́lẹ̀ ṣẹ́ ní ti bomb bastard ní gbogbo yín. bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀yin lẹ́ lè tó lálẹ́ sí tó kọ́ mi pẹ̀lẹ́ ní ti lálẹ́ sí Tinubu wà London kí ló kọ́ mi pẹ̀lú Tinubu London kò dá mi dúró. next week gbogbo ẹ̀ roll bó ṣe láti rí next week kó máa bí Tinubu kan bá wá síbẹ̀ gan àforí ẹ̀ fagbọn bóun kan bá yọjú síbẹ̀ àmọ́ àforí ẹ̀ fagbọn. bẹ́ẹ̀ ni mo sọ máa ní kọ́lọ́pàá arrest ẹ̀ London ló ń pe bíbá yìí UK màá ní kọ́lọ́pàá bá mi arrest ẹ̀ bó fi wá da bíbá irú ni tó bá bí ẹ dání next week wá da bẹ̀rù wà ní ta máa fi ta máa ṣe fún ẹ ọlọ́pàá la máa múlẹ̀ ẹ lọ́wọ́ ibẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà ló pé báyìí ni ẹgbẹ́ ọwọ́ ìjẹ́gẹ́. Next week dinner rally will go ahead as planned. mo ti bá Yorùbáwùyí sọ̀rọ̀ mo ní yá ẹ̀yin mátúnẹ̀ tó ń darí wá sí bíbá a nídìí gbogbo ẹ̀yin náà lọ́hùn fún tìyàwó Janet Fashakin 2-in-1 ni. We are celebrating the life of Janet Fashakin and we are also celebrating the birthday of Igboho. ìyẹn ló ń dùn yá àbí ẹ̀yin ò gbégbèsè ẹ jẹ́ kí orí olóyè gan wú níbi tó jókòó sí. ẹyẹ ṣe ìkan náà ṣe gbogbogbò General Trustina mú kí wọ́n ní kan góòlù. ṣẹ̀rí diaspora tó bá ń complain nípa rally bomb bastard làwọn yẹn gbogbo ẹni mo fi sọ ẹ̀ ní soríire. diaspora tó bá complain nípa rally àbí kíní tá à ń ṣe bomb bastard ní ṣèbẹ́yìn náà lẹ́gbọ̀n tẹ́ẹ̀bá lẹ́gbọ̀n ẹ̀fà kan náà àwọn ọkọ yín lọ kó lọ represent wa kó lọ ṣe Yorùbá nation. mo sọ fún yín pé Ìgbòho ní 7% Yorùbá nation. àwọn kan nìyẹn wọn nílò Ìgbòho mass Yorùbá nation orúkọ dáàdì ẹ ló bá fi sí orúkọ dáàdì ẹ ni kò fi sí. put your daddy's name there, put your daddy's name there. bomb bastard. ọba set up èèyàn àtàràlù aráàlú wa ń dúró fún Ìgbòho kó wá sílùú yẹn kó wá show action. so ẹ̀yin ò gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ action yẹn ẹ̀yin ò kọ́kọ́ bẹ̀rẹ̀ action petrol bomb lẹ nídìí ìyàwó mi máa ní tí mo tútù dé lálẹ́ pé kí n fìyẹn sílẹ̀ a máa ń jà yẹn létà bọ̀kọ́ jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ lẹ́nu mi. ẹ̀tọ́ ìgò mẹ́ta lẹ nídìí ìlàgbàlagbà gbogbo ìtùtù tó bá ti ṣe síbẹ̀ ó máa bàjẹ́ nítorí pé ọba yẹn ti dalẹ̀ mọ́ Yorùbá bẹ́ẹ̀ ni mo sọ fún yín. àwọn alálẹ̀ ti kúrò lẹ́yìn àwọn ọba yẹn àwọn ọba òfò àwọn ọba bomb bastard àwọn ọba ìka àwọn ọba Fúlàní. so kólóyè kúrò ní Benin Republic kó wá wọlé kẹwàá máa fi ọ̀kadà tẹ̀lé lẹ́yìn. No, we don't need that. àti plantain mọ àbí a máa play ẹ̀ nísìn. mo kí ẹ bá mi ò ṣà èmi ń dúró díẹ̀ ní UK bẹ́ẹ̀ ni White Lion irúmọlẹ̀ gbogbo London lọ́wọ́lọ́wọ́ irúmọlẹ̀ London lọ́wọ́lọ́wọ́ nísìn. tó o bá ì tí mọ̀ o mọ̀ náà nìyẹn tó bá dẹ̀ ti mọ̀ adúpẹ́ fọlọ́run. ẹ wá pàdé mi náà kí mi náà kájọ ṣe fàájì mo dẹ̀ mọ́ jó díẹ̀ báyìí mo ti ń kọ́ step tí máa jó ẹ̀yìn ìyá yẹn aṣọ olè máa wọ̀ aṣọ tó bá fine àpá aṣọ yéé mo máa ti post aṣọ mọ́mì mi yéé káyà mo gbọ́dọ̀ ṣe ní ọ̀la àǹkárá wọn ti dé àǹkárá yẹn làwọn náà fi wọ̀ èmi ò wọ àǹkárá ẹni tó bá fi wọ àǹkárá kó wọ àǹkárá aṣọ tèmi máa wọ̀ ó ti dé bíbà. mídíà tèmi ó gbọ́dọ̀ ṣe spirit yín ẹ̀yin ò ṣe tó lóye torí ẹ̀ máa wú pé àwọn ọmọ Yorùbá ló ń dáhùn lọ́hùn yẹn ṣèbí gbogbo alápẹ̀dá wa ní Ìgbòho Ìgbòho mídíà lèmi èmi ò ní èmi mọ̀ ọjà o bọ̀tọ́ bá ń pariwo pé mídíà gbọ́dọ̀ máa mú Koiki number 1 any day anytime mo ní máa fi mídíà yìí máa fi support Yorùbá nation délẹ̀ omi ẹ̀ tí mò ń lose every day ni kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ owó kọ́dún tó wà nílẹ̀ mọ́ nísìnyí ẹ máa rántí orúkọ tèmi tó bá ń kọ̀ tán Yorùbá ní yín ọjọ́ iwájú ẹ máa bọ̀bọ̀ kan náà rẹwà ó san lórí tó bá ń jókòó tó bá ń sọ̀rọ̀ báyìí bọ́jà máa sọ nìyẹn ìgbà yẹn mi náà ti dàgbà díẹ̀ àwọn ọmọ kéékèèké á máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwa náà pé Mr. Koiki ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ kan nígbà yẹn àwọn àṣírí yẹn a fẹ́ gbọ́ àwọn àǹsọ àṣírí ní bíbà kò sọ àṣírí ní bíbà
kò sáṣìírí kò sáṣìírí. Mo kí ẹ Yorùbáwùyí kéèyàn tó lè gbé kọ́ pé jẹ́ ń pe Kóìkì ẹ fi mọ tèmi àti ẹjọ́ sọ ẹ ní láti mọ. ẹ̀mẹ́rin lèmi àti bàbá Akíntóyè ti sọ̀rọ̀ kọjá lẹ́nìí ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ọ̀dẹ̀ ló ń pè mo kí gbogbo yín ẹ jẹ́ ká play anthem wa. Mo kí olóyè Ìgbòho mo wá kí gbogbo àwọn ọ̀rẹ́ wọn tó wà ní UK ẹ má tójú tì wá o àwọn èèyàn sì sọ pé ẹ support náà ẹ gbówó ìjáde gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tó lóyè torí olóyè tí ń wá sí UK ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation so àwọn kan mọ olóyè náà ẹ ja pépà náà ẹ gbówó ìjáde èmi kọ́ lẹ máa fún ẹ kò bá gbé fún ìfẹ́ lódùn ẹ bá fèmí náà èmi náà gba díẹ̀ ń bẹ́ o ṣé wọ́n ti fi Yorùbá nation pawó lórí social media ìwọ ọmọ yẹn tẹ́lẹ̀ ìwọ ṣẹ́ ọmọ yẹn ni ṣé ìwọ ṣẹ́ gbọ́ pé wọ́n ti ń fowó ṣé so láti ọdún mẹ́rin ìwọ gbọ́ pé wọ́n fi Yorùbá nation fi pawó lórí social media pump bastard ìwọ ṣẹ́ ọmọ yẹn nísìn every day bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn ṣé èmi mẹ́tò ní you can have it that's okay you can have it àmàrà mi lọ́la òfin mọ tó ń ṣẹlẹ̀ ní background no wàá wọnú kámẹ́rà social media máa gbé ẹwọ kámẹ́rà wàá lọ sínú kitchen ni bomb bastard ètí bá náà máa gbọ́ lẹ́ máa gbọ́ but for now mo nídìí pé kí ẹ kẹ focus ti jagun yẹn ti late kò sí nǹkan bẹ́ẹ̀ bá lọ join it nísìnyí ọlọ́pàá máa kó gbogbo yín ni ìyẹn ti late ẹ yẹ ká tún dúró dọ̀ another event àti lose yẹn mo ní pé brother wa tó kú ni mo ń sọ àti lose the chance yẹn the moment tí nǹkan bá hot yẹn ló yẹ ká fi sílẹ̀ ṣèbí ICTV òun kò ń búyàn brother mi mo ti rí òun ń búyàn lórí program ẹ̀ all we need is just something to trigger èyí fẹ́ yẹ kí Biafra trigger káwa wá tó trigger àmọ́ Biafra rí ni ṣé ọmọ Igbo ni wọ́n ni ṣé ọmọ Igbo làwa ni à ń ṣe ọmọ Igbo náà ṣé Simon Ekpa lẹ́yìn ni ó ṣe jẹ́ ọ̀rọ̀ Simon Ekpa Simon Ekpa rí ẹ̀yìn mọ̀ rí ni ṣèbí rìnrìn àjò ní gbogbo àti pàdé ra wa àwa àtàjọjọ́ mọ Yorùbá là ń bára wa sọ̀rọ̀ kí gbogbo ẹ máa ṣe gbìgì gbàgà gbogbo kó tẹ̀jẹ́ fún bíi 3 days ìyẹn mo ṣe láìka àwọn ọmọ Haúsá àwọn òkùnkùn ń dórí anybody ìzọ̀bùzọ̀bù wọ́n jáde ní ọ̀fà gíyọ́ fi gbogbo ẹ̀ ẹni tọ́pọ̀lọpàá bá wá kónú yín ẹ̀yàn wá fi tó kúlẹ̀ fáwa torí ọlọ́pàá náà lè fi dára gbódà àwa kó yín lẹ́yìn bàtà bá parí program àbí tá a bá parí gbogbo program tiwa ẹ̀rọ kí táwọn ọlọ́pàá náà máa ń fi dé wàá mọ̀ bí olóyè lè sọ̀rọ̀ bí bàbá Akíntóyè lè sọ̀rọ̀ mo kí ìyá mi tó send audio sí mi láti wọn náwọn disagree pé ká má ṣe rally pé but ṣé mo mọ̀ pé rally kan ló máa fún wa Yorùbá nation èmi jókòó wá sọ fún yín pé rally ló máa fún wa Yorùbá nation èmi ò sọ pé bí kankan pé rally máa fún wa Yorùbá nation èmi afẹ́ fi create awareness ni ẹ̀rọ tó ń pè lá awareness ni mọ̀ kí ló ń pè lá awareness ní Yorùbá ẹ kọ sínú comment section láfi create awareness ni mo kí gbogbo ọmọ Yorùbá ẹni tẹ́bí bá ń pa tó bá lówó àwọn kan ẹ̀ ń béèrè owó school ẹ̀yin tẹ́ ẹ̀ tí jẹun ẹ̀ ń béèrè owó school a ní kẹ́kọ̀ọ́ wo àwọn ọmọ sílé ká sì kí àwọn ọmọ sílé ká wọ̀ gbòòrò ká bẹ̀rẹ̀ sí ká dá nǹkan lẹ̀. mo kí ní ọ̀fífẹ́ kábíyèsí ó fẹ́ mọ̀ nípa Yorùbá nation kò ń ṣe dandan tó bá fẹ́ mọ̀ fine tó bá ní ò mọ̀ ọmọ Yorùbá nìyẹn tá a bá débi tá à ń lọ gbogbo àná làjọ máa gbádùn ẹ̀ yóò pé mi nìkan fẹ́ gbádùn ẹ̀ ni o ní nídìí kó mọ̀yàn kankan tá a bá ti délẹ̀ lérí mo kí ẹ Qualitech mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó bẹ́ẹ̀ ni má lọ dá àyà yín já Tinubu tiwa náà lè Jagaban ń dẹ́wọ̀n bí a kì í lọ kí sílé bí ṣe máa lọ ń pariwo wọn Buhari yẹn kí lẹ fi ṣe ká lọ jágbe mọ́ ìtẹ̀ bá ti sọ ní ẹ̀yin tèmi ẹ̀wọ̀n kémi ni mo lè bá yín lọ jágbe mọ́ nísìn ẹrù jẹjẹ tí mo lọ jágbe mọ́ Buhari tí Buhari tó lè jáde nínú yàrá ṣé kí n lọ jágbe mọ́ Tinubu náà Jagaban tó yẹ pé àìsàn tó ń ṣe nísìnyí kọ́ lọ́n fún lálàáfíà ni Tinubu di robot in London ẹ̀yin ò rí pé ó dàbí bàbá Àjàsco nígbà tó wá sí the last time jẹ́ n bọ́ fìlà ilé ṣégbà tí Tinubu wà rí pé fìlà báyìí ló dé ni kò fẹ́ yẹ ká rójú òun ẹ̀rí bó ṣe báyìí Tinubu dàbí àwọn tó ń ṣiṣẹ́ security ẹ má bínú ẹ̀yin brother mi tẹ́ owó yẹn náà dẹ̀ lẹ́ máa fún ẹ̀kọ́ ìkìṣẹ́ àwọn ló wá ń ta sí báyìí play anthem náà ìbá anthem ló ń fẹ́ play fi Tinubu sílẹ̀ Tinubu tó sick bó ṣe wà yẹn àìsàn ṣe ó wọ London tó bá máa káàkiri nísìnyí bó ṣe máa dé fìlà Panama káàkiri nìyẹn kò ní fẹ́ kí n mọ̀ pé Koiki èmi ni ó
tó bá bí Tinubu dá ni mo sọ tó bá bí da kó rányàn wá kó wá da event yẹn rú níjọ́ Saturday a sọ fún wọn pé this place no be Nigeria bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀kọ́ tẹ̀kẹ́ sọ fún tó bá bí da kó instigate any violence ní Saturday ta ti sọ fún ọlọ́pàá pé àwọn ò kí ń ṣe violent people ní UK ọmọ Yorùbá tó ti respect òfin ni àwa 25 years lẹ́lòmíì ti lò irú èmi báyìí 35 years a fẹ́ fi ẹ̀dùn ọkàn wa wọ̀n fún ìlú tí Nàìjíríà jẹ́ fún UK àti gbogbo àgbáyé ẹ̀yin tó bá fún ní £100 tó bá fún ní £500 má wàá da program yẹn rú o má bá yín fan tó tán lẹ̀ èmi àtọlọ́pàá má make sure pé àwọn yín lọ sẹ́wọ̀n nílùú yìí èyí tó bá wá kù tá a máa ṣe ní ilé lọ́hùn mọ̀ pé tí mo lè ṣe ní Nàìjíríà ó yàtọ̀ sí tí mo lè ṣe ní bíbá àwa ṣe tó kù ní Nàìjíríà wàá wá sọ bí orí ń ta ẹ́ tí wọ́n wà ní UK tó ń gbádùn tá a dẹ̀ ń fi ẹ̀dùn ọkàn wa wọ̀n ìyẹn ló fẹ́ wá dàrú ní London ẹ jẹ́ ká dé ìtókù ẹ má try ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ ẹ má try ẹ̀ rárá gbogbo nonsense tẹ́ ń ṣe nínú Nàìjíríà yẹn táwọn èèyàn máa fẹ́ jáde tẹ́ máa gbòòrò jáde ẹ lè gbé òrò kankan jáde ní UK o ní next week Saturday ẹ ní gbé òrò kankan jáde Yorùbá people are coming now for a peaceful organized rally under Ìfẹ́lódún Àpapọ̀ and under the YSDM umbrella àti bàbá wa Àwòrò Ṣàṣà bẹ́ẹ̀ ni ẹ gbogbo àjọ ń ṣiṣẹ́ náà ni ẹ̀yin ọmọ Tinubu àbáyíjà but ẹ má wàá da program wa rú ní next because àyà wọn kan ti ń já ní Nàìjíríà pé Koiki Ìgbòho security ẹ lè gbé ọ̀rọ̀ kankan jáde ní next week Saturday ọlọ́pàá máa kó gbogbo yín pẹ̀lú èrò yín ni o ẹ gbowó Tinubu ti kówó wọlé Jagaban ẹ gbowó lọ́wọ́ ẹ̀ mo sọ fún yín pé kẹ́yìn náà ìwọ tó ń struggle London tó mọ Tinubu nísìn Oṣòdì Òkè Ọlọ́run ló mọ ẹni tó máa ti gbà lọ́wọ́ ẹ̀ báyìí nísìn ẹ gbowó lọ́wọ́ Tinubu kẹ sọ fún ẹ náà ẹ máa sọ pé Koiki ti ń pariwo àwọn náà máa lọ pariwo mọ́ ẹ kọ́ gbowó yẹn ni ẹ kọ́ lọ́ máa fi ṣe pẹpẹ súpù ní ẹjọ́ Saturday night ẹ lọ́ fi jó gẹ̀lẹ̀dẹ̀ ẹ gbowó lọ́wọ́ ẹ̀ tó owó Nàìjíríà lòun náà jí tó ná lọ́wọ́lọ́wọ́ pump bastard mo kí mọ̀ sí mi dáadáa ìyàtọ̀kùn ẹ̀ balẹ̀ mo ti lọ àǹtí mi kan ti dé lánàá náà àná kọ́ lọ́dé wọ́n ti dé láti Canada ajá máa wà ní dínà ni àwọn yẹn flying wọlé ni omi ẹ̀ tí yàn ra tíkẹ̀ tó ń wá láti kíní ẹ̀yin wá ń complain Nàìjíríà diaspora náà fẹ́ host Ìgbòho àwọn ará Yorùbá nation complain ní Nàìjíríà ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho ni ṣé ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho ṣé ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho gbogbo wa lájọ ní Ìgbòho ìwọ tó bá wá sọ pé torúkọ Yorùbá nation ṣé Ìgbòho láwọn máa dárúkọ dádì tẹ́ ká rí o rí pé wọ́n mọ dádì ẹ̀ rí àwọn Wálé Àdé gbọ́n àyẹn máa sá lọ ní mi ló fẹ́ kí n dárúkọ Wálé Àdé ayé ẹ̀ ń já báyìí Koiki Yorùbá nation yẹn ọ ti fi ń pọ owó ni bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ni mo fi ń pọ owó òòṣà orúkọ Ìgbòho òòṣà máa fi ń gbowó ni bẹ́ẹ̀ ni tí bá lọ sí Barclays Bank gan màá ní kó fún mi lówó màá kọ́ da Ìgbòho I need money ATM akọ̀ gbowó jáde ní pápákọ̀ pump bastard mo kí iSin TV ẹ kú iṣẹ́ takuntakun sọ́yẹ́ ká play anthem wa ká máa tẹ̀síwájú a lè máa pẹ́ 2 hours àti lo 38 minutes mo kí prophet ti bẹ́tàn bàbá dáadáa bàbá tó ní wèrè ní gbogbo wa ìṣẹ̀ṣe la ṣe máa lò gbẹ̀yìn but Jésù a máa gbàgbọ́ ànábì tiwa ni mo kí gbogbo ọmọ Yorùbá Tinubu tó ti mọ̀ tó ń ṣòwò báyìí ẹ̀yin ò mọ̀ pé sísáré tó sáré wá yẹn St Mary Hospital tó lọ yẹn ó sì kìíní àfi yọ kò sẹ́ni tó lè sick so ó nídìí tọ́jú tèbí báyìí náà lọ ti tọ́jú Buhari títí tó fi bá bomb bastard ẹ̀ lọ olùṣe lórí burúkú Tinubu náà ti dé nísìn Buhari ò tẹ̀ jẹ́ ká mọ hospital tó ń lọ Tinubu yóò tẹ̀ gbọ́n rárá àdèmá náà àwọn Yorùbá gbọ́n owó náà hospital ó wá jẹ́ kó capture ẹ̀ mo kí gbogbo èèyàn dáadáa ẹ wà lórí ìjókòó ẹ bá ń gbọ́ wọlé share button náà ẹ ń bá mi jà ní ẹ bẹ́ẹ̀ rí mi lánàá ẹ̀dẹ̀ rí mi ní àdẹ̀ráyè ṣe star radio ọlágọ́sẹ̀ èèyàn kan kó fáwọn Frank ní Achi ní Ghana àbúrò ẹ̀ sọ máa sín lọ́la sọ àní sí lórí star radio lọ́la just in case but lẹ́ni mo busy díẹ̀ òun ni kò jẹ́ ká ráyè join star radio so ẹ má bínú mo mọ̀ pé ẹ ti ta ló miss mi ẹ ti miss mi àbí èmi ò fẹ́ dá sọ̀rọ̀ gbogbo because tí ì ṣe nǹkan tó wúyàn lórí tẹ́tẹ̀ ṣe sí á díẹ̀ kémi tẹ̀ wá sọ pé diaspora yá ọ̀dà àpá àwọn ẹ̀wọ̀n tún máa nídẹ̀ pàdé ẹ̀ díẹ̀ sí kátẹ̀ gbáwó
so owó tá a fẹ́ fi ṣe bẹ́ẹ̀dì lẹ́fẹ́ kí fi ran ránṣẹ́ sílé kẹfì rẹ̀ pa orí yóò pè èyí tí nídìíwọ̀ ẹ̀ tí nídìí yẹn nísìn ẹ kọ́kọ́ ló tẹ bá níná ẹ ló tẹ bá ní ọlọ́pàá tó bá ń káàkiri tó bá ẹ nà ní nǹkan Tinubu lọ sí France àti sọmọlẹ̀ sí bíbá London ló máa wà ó gbọ́dọ̀ máa rí Ìgbòho ní next week kí high blood pressure máa lọ sókè torí tí Ìgbòho bá ti jáde ní next week Saturday báyìí láti London rally BBC Red Boss kí Tinubu máa lọ máa yọ̀wò lórí òun farawé Reno tó ti jẹ níbi jẹ náà ó ẹ̀yin ọmọ Yorùbá ẹ wà ń lé ẹ ṣe sùúrù o ẹ̀yàn pé mo nífẹ̀ẹ́ yín but fact mo sọ fún yín lálẹ́ we are not stupid and ó yẹ ká mọ tó yẹ ká ṣe ẹ̀ ń dúró de order ní ti máa ń gbọ́ nìyẹn Koiki à ń dúró de order ni wọ́n pààyàn Fúlàní pààyàn tí ọba set up àtàràlù ìbẹ́yìn lẹ set up tálẹ̀ tí mọ̀tọ́ tó máa set up ìbẹ́ ṣe set up ìmọ̀ àti Ìgbòho náà nìyẹn ìbẹ́ ní mi mo set up Ìgbòho náà bẹ́ ṣe sọ náà nígbà kan yàn máa lè ṣe rántí fídíò tí mo ṣe ẹ jẹ́ n sáré play lé ẹ jẹ́ play anthem yẹn kí n má tún divert ẹ jẹ́ play anthem ká respect anthem wa tó bá wọn. orílẹ̀-èdè àgbéga àti bẹ̀rù ìṣọ̀kan fòmìnira ìkẹ́jẹ́ ká máa lè pa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà nìyẹ kò sí ipò ẹ̀tọ́ rẹ̀ ìwọlé ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí ya mi Sikirat Brown ẹ ṣé gan ni mà mo kí Sakarawa alágbádá mo kí yín ẹ má bínú mọ́ mi asaka orúkọ yín orúkọ Yorùbá ló fáìn jù Koiki ẹ kan rojọ́ ni àdùtú ọ̀rọ̀ mo kí èèyàn Koikimedia ni àti Igboho ṣá tó bá ní ọkùnrin ní àdìtú ẹ lè expect kí nǹkan kan ṣẹlẹ̀ ẹni tó wà ní Benin kó máa sáré wá ẹni tó wà ní Ghana ẹ̀yin tẹ́ wà láyìíká lẹ́ máa kọ́kọ́ gbas àwa máa control àwọn èèyàn bó ti ń hot níbẹ̀ yẹn ó yá àdìtú gbà máa tẹ̀lé wọn lọ sọ́hùn Koikimedia ẹ wọ bọ́ọ̀sì kẹ́ máa tẹ̀lé wọn lọ sọ́hùn kẹ́ lẹ́ máa fún mi ní live broadcast àlùkà gbogbo yẹn máa wọ lẹ́ máa lọ sọ́hùn mo ní bí state méjì ká tẹ̀jẹ́ kó gbóná èmi tẹ̀ ń rò pé bí i Lagos àti Ogun State torí àwọn yẹn súnmọ́ dáadáa bó tó bá yẹ pé láti Kwara náà ni Fúlàní ṣe lè máa pa wá káwá máa sọ pé Fúlàní pa wá o mo wà lórí program Yorùbá Wuyì lánàá mo kàn kọ́mẹ́ǹtì ni mo máa ń sọ fún wọn lálẹ́ nígbà tá a sọ̀rọ̀ lọ́sàn-án ṣé ó ń clear kò tí clear bí so Fúlàní pa wá Mr. Emilokun robot tó ti wà ní London báyìí Jagaban Tinubu Jagaban tó ti wà London I'm sure kò ń wò mí báyìí nísìn ẹ bá mi wá Koiki náà abẹ́rẹ́ pàwọn nídòwó Tinubu ni bomb pasta kí mo fẹ́ fowó Tinubu ṣe ẹ̀yin nìyà ń jẹ́ ìyà ọjà wa ní London àní but àwọ̀ okay Princess Awoniyi mo kí yín maybe Tinubu wants to do the rally with wọ́n ní bí a Tinubu fẹ́ ṣe rally pẹ̀lú wa ṣé ẹ fẹ́ pè wọlé ṣé ká ṣí phone line ẹ fọkàn balẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé Koiki Igboho ìnùmọ̀jẹ̀fọ́ lóye sọ̀rọ̀ tán náà láìpẹ́ ni ẹ kàn ń disturb wa ni àdúrà ni kẹ́ ṣe fún wa pé kọ́lọ̀ ń jẹ́ ká rí àṣeyọrí ṣe that's all èmi ò ẹ bá jókòó kí wọ́n sọ fún mi pé a máa fi Yorùbá nation gba rally Igboho náà Igboho ṣe máa sọ pé a máa fi Yorùbá nation gba Yorùbá nation rally gba Yorùbá nation
àṣẹ máa fi rally gba Yorùbá nation no tó bá sọ fẹ́yìn pé a máa fi rally gba Yorùbá nation ṣé ìwọ náà gbọ́dọ̀ gbọ́ bọ̀ kí lẹ wá ń ṣe fún ìtàn pè awareness ni awareness ni àdìtúmọ̀ kí ẹ máa kíyàwó àtọmọ mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí Ọlọ́run lọ̀gá èyí ń ṣọ̀gá Please invite President Tinubu to attend the dinner. Irọ́ àfẹ́ kí Tinubu attend the dinner. Irọ́ àfẹ́ virus. Irọ́ ó lè wá sí rally tójú mi máa ká. Bọ́n mo fẹ́ ní dinner. Ẹ̀wọ̀n pé dinner Kuzi night níbẹ̀ ẹ̀ mo dẹ̀ fẹ́ kàn kí Tinubu wá kó virus bá gbogbo àwọn àlejò wa tó ń bọ̀. Ta ló ti ra ticket? Gbogbo ẹni tó bá ti sanwó ticket tẹ̀ ti sanwó receipt yẹn òun náà lè máa fi wọlé. Pé Koiki ò ní wàhálà bàbá mi Mubarak ni I think he wants to join us for the mega rally ó lè wá join wa fún rally Tinubu ẹ bá mi pín èèyàn kan ti pín ètò ìyàwó tó kù ò pín ó ti fún mi ní notification yẹ kí ni mo kí ẹ ti ń dúró dè mí pé kí ni Koiki tó máa sọ pẹ̀lú ọ̀rọ̀ Tinubu tó wà London báyìí kí ni kàn mí pẹ̀lú Tinubu tó wà London jagarudi bí àṣà Frank Bello ẹ̀gbọ́n mi dáadáa bàbá àgbàlagbà á ní jagarudi àbíṣẹ́pọ̀ àwọn náà wà lábẹ́ ètò báyìí àwọn èèyàn kọ́ra jókòó lábẹ́ ètò kí ni ọmọ ìlú fi sọ lálẹ́ ọmọ ní wàhálà Koikimedia Koikimedia number 1 ti Igboho ṣá ti Yorùbá World Media lábẹ́ Dr. Zabi ìyá dáadáa easy mo ti kí ẹ easy kàn sí mi lára tán wàhálà easy wà lára àwọn tó máa kọ́ land sí London Heathrow Airport tó ti gba over 600,000 people ló ti wọ̀lú yìí ṣé mo right sir yeah lọ́dún yìí Heathrow Airport tó ní ages mo kí ẹ bẹ́ẹ̀ ni ó bá ti gbọ́ mo kí Michaela Koikimedia you bringing the world closer to your doorstep ti gbowó ṣá mo lẹ̀ pamọ́ bí ṣúgà easy ni conductor wa tó bá ti sún yẹn bọ́lẹ̀ ẹ máa lọ fowó yín ṣe nǹkan míì náà kẹfà wa tó kù tàbí máa ṣe sílẹ̀ ẹ má disturb peace wa mo kí ẹ keyword ẹni auto diagnostics ẹni tí Yorùbá nation bá sú ẹni right ẹ kọ̀ ra step aside kẹfà wa tó kù sílẹ̀ àwọ̀ sọ pé ó sú wa náà mo kí ọmọ lúkà lẹ́ wá ń fi ti ń disturb wa fún Ìgbòho rẹ̀ sọ pé ó sóhun àwọn ará UK àti diaspora kì í sọ pé diaspora wọn náà fẹ́ gba olóyè lálejò adẹ̀bí olóyè pé ṣó wà òkè olóyè ní ìtẹ́ bá ti fẹ́ yín lẹ́ni mí bẹ́ẹ̀ ló sọ pé ìtẹ́ wà nílé náà lẹ́ lòun kí ló wá ń já yín láyà Fátókí mo kí ẹ ó yá ta ló ti sanwó monthly ó ti péjọ mẹ́ta ní sẹ́njẹ́ kọ́kọ́ gbowó náà ta ló ti sanwó monthly donation ẹ̀ Yẹmí Fátókí ti share receipt pẹ̀lú mi àwọn ti send tiwọn dádì wa kan náà ti send ẹ̀yin tẹ́ ti san 120 naira ẹ má wọrí ara yín àwọn diaspora jọ à ní ìdòwò tá a máa fi ṣe Yorùbá nation àwọn kan Àdègún ní Koiki ẹ lọ wá àwọn Wagner group mo náà ní láti lọ wá Wagner group tá a bá ti ṣe tán Wagner group gan máa fẹ́ bá wa ṣe àwọn èèyàn ti jókòó pa pé ní wàhálà ó tútù dé lálẹ́ bàbá mi ṣì tì mọ́ kí bàbá kí tó èyí mo nífẹ̀ẹ́ yín gan mo á nífẹ̀ẹ́ gbogbo àwọn bàbá yẹn ṣífù máa mi lẹ́ Yorùbá mo kí yín bàbá dáadáa àwọn yẹn kàn ń dóde action ni ìmájì tó bá pẹ̀lú ti dá wàhálà lẹ̀ ẹ mọ tí ṣífù máa náà máa ti ṣe ni bí a ṣífù máa gan máa ti kó ṣaṣọ ogun bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé yàn lè dira ogun náà tó ṣe jẹ́ Muslim ogun wa ká wa mọ́lé àwa ń sùn àwa ń ṣe mo kí Mr. Emola Godwin àwọn ọmọ Yorùbá mo wá bá sọ̀rọ̀ lálẹ́ ogun wa ká wa mọ́lé ṣé ìyọ̀gbọ́n tí Wọlé Ṣóyínká sọ ni ó ní we are all in trouble mo mọ bó ṣe sọmọ mo kí àwọn ìyàwó mi mo kí gbogbo àwọn ìyá dáadáa tó ti ra ticket nínú owó pension wọn inú owó yẹn náà la fi kójọ ta fi send ẹ̀ sí nígbà tá ní kí gbogbo ẹ̀ kó máa rock tẹ̀lẹ̀ sọ pé kò rock ìyá mi Margaret ìbíjọ kí mo kí n mọ̀ ẹ má worry too much nípa ọ̀rọ̀ Tinubu wá sí London Tinubu wá gba medical treatment ni òun ní nǹkan tó ń ṣe so pé rally tá à ń ṣe dinner tá à ń ṣe
wọ́n ti máa fún ní intelligent kò ń ṣe lé ní. Nígbà tí Koiki officially tí mo ti ju flyer síta èmi gangan làwọn èèyàn ń dúró dè after ti flyer ti káàkiri tèmi lọ́ fi dúró dè bí ṣe ju flyer síta intelligent wá bá mi pé Koiki wọ́n ti confirm ẹ̀ fún àwọn mo ní mo mọ̀. That was few weeks back because platform mi gangan ló ń follow UK àti America àtàwọn olùtókù because wọ́n mọ̀ pé ní tẹ́ńbà ti release that means pé ó ti wọ authentic based on ìtòlóye sọ pé ká lọ ṣe ti ṣe ń ṣe program báyìí nísìnyí olóyè kan ló rán mi ṣe so wọ́n mọ̀ yẹn ọmọ ìpò kan sọ̀rọ̀ from a journalist perspective journalist ogun lọ lọ́wọ́lọ́wọ́ wọ́n ṣe analysis ogun lọ Iran àti Iraq no Iran àti Israel ẹni máa kú pàdé ẹni máa pa ni supersonic ballistic ẹ̀yà fún yín ní breakdown yẹn díẹ̀ ní April mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá fi platform yìí ṣe rí gbogbo àwọn platform tó kù they are very strong platform but platform yìí so far so good èmi mo ṣe sọ fún yín pé a máa jà ní mo ń sọ lójoojúmọ́ mọ́ sí mi ò fẹ́ kí n máa sọ̀rọ̀ yẹn ìyàwó mi máa ń bínú but wọ́n mọ̀ pé mo gbọ́dọ̀ sọ torí pé journalist lè ní àwọn tó kù àwọn náà they are journalists but on a different perspective so ẹlòmíì dẹ̀ ń ṣọ́ra irú èmi nísìn kò sí nǹkan tí mi5 fi mí ṣe àdúpẹ́ fọlọ́run torí wọ́n mọ̀ pé mo kì í ṣe jàgídíjàgan ní tí mò ń jà fún tó dání but wọ́n ní àṣẹ pé ká pín Britain ò fẹ́ kí Nàìjíríà kó pín. So what I'm trying to explain is that ní April Iran fún gbogbo àgbáyé ní advance warning pé àwọn máa attack Israel. There are some warning tá a máa fún wọn there are some tẹ́ẹ̀ ní fún wọn rárá. April drones ni wọ́n send wọ́n dẹ̀ set àwọn drones yẹn wọ́n take 9 hours láti fi land ṣe mọ̀ pé within that time America wọ́n prepare UK àti France wọ́n kó nǹkan tó lè fi já wọn wálẹ̀ torí drone yẹn pọ̀ Israel ò dẹ̀ lè beat gbogbo drones tí Iran ń build kò ń sọ̀rọ̀ 1000 kò ń sọ̀rọ̀ 2000 àwọn ò tí dé stage yẹn torí àìtí ṣe country àìtí ní country wa láti lè máa build those kind of facilities our products but there are some other things that a lè máa ṣe kakọ̀ lè máa fi test ìyẹn lọ bẹ́ẹ̀ now nígbà tó di ṣáànà àbíjẹta nísìn ọ̀ka sọ pé ní October Iran wá send the ballistic missiles wọ́n send ẹ̀wọ̀ Israel 180 pieces lọ send gbogbo ètí Israel sọ pé àwọn já wọn wálẹ̀ yẹn irọ́ ni kò ṣe gbọ́dọ̀ já wálẹ̀ o wọ́n já díẹ̀ wálẹ̀ but the speed of sound táwọn kìíní fi ń land Israel gan mọ̀ pé nǹkan bá wọn ẹ̀yin náà jẹ́ káwọn Fúlàní èmi ò ti sọ pé ká ti ṣe mọ̀ pé economy kan ni mò ń sọ nísìn already wọ́n ti collapse economy ilẹ̀ Yorùbá but tó bá jẹ́ pé a fẹ́ jẹ́ kí Nigerian government feel economy yẹn dáadáa àwa náà máa strangulate in táwọn ọmọ Ìgbò ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn àwọn ń ṣe nǹkan méjì at the same time wọ́n strangulate economy wọ́n dẹ̀ ń jà bọ̀wọ́ bá government jà níjà face my face you in tó ń pè ní guerrilla warfare ló ń bá government jà mo sọ fún yín pé Simon Ekpa gan tó bẹ́ẹ̀ kó lọ face government ní face my face you wọ́n máa pa gbogbo wọn dànù mo kí ẹ dísì mà ẹ tó bá fẹ́ pè line ẹwà open kẹpẹ wọlé at least program mi mo lè push ẹ títí di 11 torí tó bá ti ń di 11 ilẹ̀ tí ń ṣú níbí báyìí ariwo yẹn gbọ́dọ̀ reduce díẹ̀ ìyàwó mi gan rẹ̀ títí láti ọgbẹ́ni tó bá fi dá sí program àtàwọn bá ti jẹ́ studio number tẹ́ bá ti mọ studio number yẹn lélẹ̀ ẹ kọ sílẹ̀ torí àdìmọ́ pé lẹ́ẹ̀mẹ́wàá number yẹn ni +44 UK code WhatsApp only 7404405917. Now Àṣàkẹ́ TV ṣòmókè ìyá mi dáadáa a gbọ́dọ̀ gbà pé tá a bá gbéra láti bá Fúlàní jà that means pé báwo la ṣe fi strangulate economy a kọ́kọ́ gbọ́dọ̀ forí Fúlàní fàgbọ́n a gbọ́dọ̀ no UN gan sọ pé tó bá ń pààyàn wọn náà gbọ́dọ̀ ṣe kí ni o gbọ́dọ̀ pa wọn but the fact remains that a fẹ́ bá Fúlàní jà à ń dúró kí olóyè wa bá Fúlàní jà ní 191 local government so olóyè ló máa lọ sí gbogbo local government kankan láti lọ bá Fúlàní jà
ṣó possible mò ń béèrè ni o ṣó possible so kí wàá nìyẹn ní ṣe pẹ̀lú program tá a fẹ́ ṣe ní UK ṣe rí program tá a fẹ́ ṣe ní UK yẹn ẹ má tẹ̀ tọ́ọ̀tì yẹn rárá Madam Bali mo kí ẹ gbogbo Ìjẹ̀bú pátápátá ìyá yẹn ló di bẹ̀rù wọ́n ṣe ń bínú ìyá yẹn ni kò tí ì yé mi mo dẹ̀ máa fún ní gbogbo 100% backing gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú Òde gẹ́gẹ́ bí ọmọ Ògùn State àtọmọ Yorùbá Madam Bali backing máa wà pẹ̀lú mi ẹ̀yẹ ń dèmọ́ bẹ̀ for now mo kí brother mi Abíọ́dún èmi tún bí ṣe ń ṣe Yorùbá nation mo tún bá wọn ṣe nínú Ògùn State ni èmi ò dúró ẹ̀yin náà máa bá wọn ṣe nínú state yín ẹ̀ fọ́ǹdì wọn tówó bá tówó nísìn ẹ̀ máa gbá wọn kankan tó máa dún náwọn state kankan ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀yin tí mi bá lè ṣe ni o but ẹ̀yin náà ẹ gbéra ńlẹ̀ tèmi ni pé kí n encourage yín ká dẹ̀ prepare ra wa ẹ gbéra ńlẹ̀ ẹ fẹ́ kí olóyè máa sọ yẹn fún yín ẹ gbéra ńlẹ̀ ẹni tó bá yé ni kó yẹ kó yé níbí báyìí ẹ gbéra ńlẹ̀ kẹ yíra padà kẹ yé máa send audio bàbàbàbà ó bòbòbòbò ẹ má bínú ìyá wa àwọn obìnrin ló máa ń àwọn ọkùnrin náà tí wọ́n ń yẹ báwo lọkùnrin ṣe ní tàǹtẹ̀ fi ń ṣe báwo lẹ ṣe ní tàǹtẹ̀ fi ń ṣe àwọn audio yẹn ojú òtì yìí tẹ́rìn ṣe audio lè kẹ́yìn máa ṣe tó yẹ kẹ́ wọlé kẹ́ gbá sí fún wọn ẹ wá ń ṣe audio ọkùnrin láì àtẹ̀gbọ́bìnrin ṣe audio ọkùnrin náà tí wọ́n á jókòó ń ṣe audio so nígbà tẹ́ ń ṣe audio yẹn ṣé ẹ mú ògì ni àbẹ́ ń jẹ̀kọ Fúlàní wọlé pa wá àwa ń ṣe audio tó bá wọlé pa wá àwa náà máa pa wọ́n ni bẹ́ẹ̀ ni mo sọ Fúlàní mo sọ pé Fúlàní tó wà nílùú ẹ̀gbọ́n mi dáadáa o Fúlàní tó bá wọnú igbó tó jáde wá pààyàn a gbọ́dọ̀ pa ni a gbọ́dọ̀ fún láyè tó bá wá bí ọba kan dá nílẹ̀ Yorùbá ni mo sọ kọba yẹn kó wà against ẹ̀ ọba yẹn pálásẹ̀ gbọ́dọ̀ wálẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ ìyẹn lẹ̀ ṣe níbi tó pajagun sí ẹ wá ń ṣe ọ́ díò ẹ sọ fún Kóìkì ṣé rálì lókàn kò ní da fún yín bomb bastard níyẹn ń ṣe èrè ṣé ẹ̀yin lẹ lówó tẹ fẹ́ fi ṣe rálì ni ṣé ẹ̀yin lẹ gbówó lẹ̀ ni owó mélòó lẹ́yìn gbélẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbé ara sílẹ̀ làwọn diaspora náà ń gbówó sílẹ̀ èmi dẹ̀ tó wá darapọ̀ mọ́ yín mo ní 5% ọmọ Yorùbá ló máa travel láti abroad ló máa wá darapọ̀ mọ́ yín irú prophet Ológunolúwa jagunjagun lòun òun máa wálé brother mi apàdé ní soka ní 2021 Gani Alágbàlá òun bọ̀ nílé kọ́mírẹ́sọ́lá kò gbọ́dọ̀ kú ọkùnrin bí obìnrin ni òun máa wálé pẹ̀lú àwọn mélòó kankan sọ Fúlàní wá ń sọ wá di súyà ẹ̀yin wá ń ṣọ́ díò ó yẹ kójú tì í ṣe ẹ wá ń sọ̀rọ̀ rálì táwa fi ṣe ní London ṣe ẹ̀yin ní diaspora tẹ̀ fi ṣe ẹ̀yin lẹ́ ń 100 pounds ẹ ti ń ṣe 100 pounds ní náírà bomb bastard orí yóò pè ẹ kọ́ tẹ̀kẹ́ sẹ́ndẹ̀ sí gbogbo platform yìí bí eléyà wéèkì gbogbo àwọ̀ mọ́nẹ́mi ni commander yín nínú mídíà tó máa wéèkì gbogbo orí gbogbo àwọ̀ bí ṣe ń wéèkì àwọn ọmọ Nàìjíríà bomb bastard máa wéèkì ẹ̀yin ọmọ Yorùbá náà kọ gbogbo àti sùn tó pọ̀ jù ṣé ẹ̀yin ò mọ̀ pé mi gan tẹ́mi pariwo ní bíbà ṣé ẹ mọ̀ pé on the radar ni mo wà ní bíbà ẹ̀yin ò mọ̀ yẹn mo wà on the radar bọ̀bọ̀ tó ń push àwọn èèyàn nílé pé eléyìí máa san lórí gan bẹ́ẹ̀ ni ìbẹ́ pè mí ní cultist mo ní ọ̀rọ̀ cultist kọ́ lélẹ̀ Fúlàní ń pa wá ẹ̀yin wá ń rẹ́rìn ẹ̀ ń ṣe ọ́díò ẹ̀ wá ń fi ọ́díò yẹn ẹ̀ wá rò pé ọ́díò yín ó máa múùfù olóyè Ìgbòho ẹ yé ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ ká yíra padà ok ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí gbogbo aká yíra padà kí kò sí tó kàn wá pẹ̀lú very dark man kò sí tó kàn wá pẹ̀lú Bobrisky Fúlàní pa wá ká pa wọ́n padà kí gbogbo pépà Nàìjíríà máa gbé pé kí ló ń ṣẹlẹ̀ èèyàn méjì ń jà wọ́n nà kan ìkan bẹ̀bẹ̀ àwa ń bẹ̀bẹ̀ ni àwa ń bẹ̀bẹ̀ ṣé àwa lè ká máa bẹ̀bẹ̀ ṣé àmọ̀ pé tí un máa fi dá sọ̀rọ̀ yẹn nìyẹn ìtàgbáyé máa fi dá sí ni mò ń sọ fún yín yẹn bọ̀rálì yẹn àwa máa ṣe kí ni àwa máa lọ díẹ̀díẹ̀ irú àwọn dísìmà nísìn ẹ máa kí n bẹ́ spíkà mo ní àwọn kan wọ́n kọjá ti lẹ́tà tó ń kọ́pì mi ní gbogbo lẹ́tà tó ń sẹ́ndì sẹ́ńpì nílùú yìí ọlọ́mọ adúró ti Alájà Adéyẹyẹ nígbà tá a ní ká máa kọ́ lẹ́tà tó lórí burúkú 2x2 tó ń pè rẹ̀ ní dúpọ̀ ní tì tó ní kú síbi táṣọ ẹ̀ wà tó mú ní àjò tó pa sí méjì
ẹ wo ibi tó wà nísìn ẹ̀rọ ṣí àtòfò tí ìjìnlẹ̀ ọmọ àlè olórí burúkú ọmọ òṣì born bastard tó lè kúrò níbi tó wà yẹn tó ń sá káàkiri nínú Turkey báyìí nísìn torí ó mọ̀ pé tọ́wọ́ bá tẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí Instagram máa padà wá ó máa lọ nísìn so àwa ń bẹ̀rù kí ló ń bà wá lẹ́rù ó ẹ̀fẹ́ kú gbogbo ala máa dàgbà la máa dògbò kò sẹ́ni tó máa kú nu wa jagunjagun ni gbogbo wa jagunjagun ni gbogbo wa gbogbo èèyàn dẹ̀kọ́ ló máa lo ewé àti egbò ẹlòmíràn nílò nǹkan kan a kọ́ máa fẹ́ àyà gbé gbogbo ẹ̀ lọ ni kátẹ̀ kọ́kọ́ ká ṣe síyá fún wọn ní gbogbo abúlé yẹn ká fọ gbogbo abúlé yẹn mọ́ pé Fúlàní tó bá bí da gbé màálù ẹ̀ kọjá níbí báyìí ọba tó bá ní màálù yẹn àwa rescue ẹ̀ a máa bẹ́ orí ọba yẹn sórí ògùn ni àwọn báìkà àwọn politicians olè ṣé ìmọ̀ fáwọn ọlọ́ni gbogbo màálù yẹn kí là ń jẹ màálù gan fún tí ni màálù òfò tá à ń jẹ àwa là ń encourage gbogbo wọn ṣèbí gbogbo àná là ń ra màálù a ní káyí jẹ màálù mọ̀ máa ra màálù òfò màálù tó ní kankan tó fẹ́ mú jáde lára a ti sọ fún yín títí kí ni màálù gan tẹ̀ ń ṣe ládùúgbò wa màálù tó bá wà ládùúgbò wa tí ẹ bá ṣìṣẹ́ mọ́lẹ̀ so a gbọ́dọ̀ yíra padà gbogbo wa pátápátá a gbọ́dọ̀ yíra padà káyé ṣe bíi ẹni tí nǹkan kan ṣe gbogbo wa òyìnbó ò ní wá bá yín jàjà yìí ọmọ Indian ò ní wá bá yín jàjà yìí wọ́n lè ní sympathy fún wa ni wọ́n ní bá wa jàjà yẹn àwa la máa kọ́kọ́ prove ara wa pé yes lóòótọ́ a fẹ́ gba Yorùbá nation and that is so expect káwọn ìyá 70 years old in táwọn ìyá yẹn lè ṣe nìyẹn ṣé ẹ mọ̀ pé níjọ́ yẹn bó tutù bá tẹ̀ ṣe fẹ́rẹ́fẹ́ gbogbo àwọn ìyá yẹn náà máa wá ṣé èèyàn mọ̀ pé kágbàlagbà tó lè jáde kúrò nílé ẹ̀ nílùú yìí tó ń bọ̀ fún rálì àgbàlagbà mélòó ló lè tẹ̀lé yín fún rálì ní Nàìjíríà pẹ̀lú bó ṣe rí jágajàga yẹn àwọn ọ̀dọ́ la máa ṣe yẹn. And it is time that we understand that we are in big mess. Gbogbo owó ta dẹ̀ need ta fẹ́ fi jà inú ilẹ̀ Yorùbá ló ṣì wà. Ṣẹ̀fí pé owó táwọn diaspora ń dá la fẹ́ fi jà ni. No! Owó ta fi ń ṣe awareness làwọn yẹn. Owó tó fi ń ṣe awareness òun lówó tí diaspora ń dá kò tí sẹ́ni kankan tó lówó ogun. Resources máa wà lára tẹ máa fi ja ogun. Kí ni Nàìjíríà ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn tó fi ń bá gbogbo wa jà? Resources yẹn ni. Sanwó-Olú àṣẹ gẹ̀gẹ̀lẹ̀ tá bá ti cut economy Lagos State tá shrink ẹ̀ wálẹ̀ orí gbogbo wọn á pé wá mọ̀ pé yẹ̀ sáfẹ́ lọ. But ẹ jẹ́ ká kọ́kọ́ fọnú gbómọdé ẹ̀ ká tó bọ́ sínú city. Ìyẹn là ṣe. A lè jẹ́ kí olóyè kó wá exhaust gbogbo energy yẹn nígbà táwa náà lè lo energy yẹn díẹ̀ kó nǹkan wa máa ṣe kí ni kó wa máa direction. Mo kí gbogbo wa 8:30 live program lẹ́yìn wò kàn ṣe recorded èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì. Mo kí gbogbo ọmọ Yorùbá mo kí ẹ̀yin yẹn dáadáa tẹ́ wà lé. We are facing a very tough time. Wọ́n fẹ́ kí ni mo fẹ́ òyìnbó ni mo wá Ṣẹ́gun ọ̀nà òsè lórí program àti triple DRS. Wọ́n fẹ́ yọ wá kúrò pátápátá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Amẹ́ríkà ò ní fún yín láyè pé kẹ́ lọ bẹ́ẹ̀ ni UK. Àwa la máa prove ara wa for them. Báwo làwọn bàbá kan ṣe máa jókòó sí Senate Amẹ́ríkà lọ́ máa decide ilé ayé fún wa. Àwa la máa kọ́kọ́ strangulate gbogbo ẹ̀. Mo kí ẹ dizzy man. It is time to understand that we are in a big mess that needs sorting out ASAP. And nobody is coming to help anybody. Because nobody wants to help anybody. You got to go and help yourself. A gbọ́dọ̀ ràn ara wa lọ́wọ́ ni. And this fight is not just about me. It's got to do with every single one of us. We are all involved. But we are all going to play different roles. Mo kí ẹ, brother mi.
ìjayà mo kí Mr. Taiwo Azeez, Mr. Lukman Ọláìdé mo kí Ọkọya mo kí ẹ èmi ló kàn in UK, Emmanuel Felix, Mr. David, Yorùbá Nation is the only way, Adébáyọ̀ mo kí bàbá ìyá mi Olúwakẹ́mi Àjàyí mo kí mà àwọn sisters dáadáa, àwọn beautiful mothers. Sí ìyá mi kan wà ní Newcastle, àwọn kódà wọ́n lè wéètì Thursday lọ́ti wọ̀lú yìí lọ́ti máa dé láti Newcastle 25 years ni wọ́n ti fi rí ọkọ wọn. Bó ṣe gbọ́ wàá máa wọ pé Azeez mo rí ẹ ń bẹ̀ bó ṣe ná ló nọ́ra 25 years nítorí pé UK ó deport ọkọ wọn. Wọ́n dẹ̀ ṣe gbogbo ọ̀nà pátá, wọ́n lo òyìnbó lọ́ọ̀yà, wọ́n lo dúdú, wọ́n lo Indian. Àwọn ọmọ wọn tún wá ń ṣe dáadáa nílùú yìí, UK ò jẹ́ kó gbà wọn kó jẹ́ kó gbọ́kọ wọn padà wá. Do you understand what that means? ṣé o mọ̀ pé irú life yẹn tó bá ń ṣe pé irú àwọn ìyá yẹn wọ́n ti gbà pé bọ́dọ̀ ń ṣe dá nìyẹn, ṣé o mọ̀ pé a ti lọ fẹ́ lòmíì tá a máa because kò easy. Okay. 25 years wọ́n máa gbọ́ program yìí ìsílẹ̀ kọ́ wò live ọ̀kọ́ wò lọ́la 25 years nìyá yẹn tí kò ń ṣe pé wọ́n lè lọ́lé àwọn lè lọ́lé wọ́n níwèé o but imagine ọkọ àti ìyàwó wà far away 25 good years. So kí ló wá ń dùn kí ni dùnú ẹni tí kí lè rò pé dùnú wá jẹ́ ṣe fi ìpinnu wa ń dùn bẹ́ẹ̀ ṣe ń tọrọ 5,000 10,000 lọ́wọ́ wa tẹ́ẹ̀ fi fóònù máa lé wa pé ẹ fẹ́ gba 30,000 ṣé ẹ mọ̀ pé 30,000 yẹn mo send àtẹ̀mọ́ tó ṣe First Bank kò dẹ́ ṣe mi nìkan náà pé everybody ni mo ní access First Bank mi nísìn láti ibi 3 days kò ṣòwò kankan níbẹ̀ náà mo lówó kankan lọ títí níbẹ̀ but at least àwọn tá a máa ń já nǹkan kan fún àrí já fún wọn láti ibi 3 days nísìn àdẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ìyẹn láti sọ fún mi pé ìjọ kan máa wá tí gbogbo owó yẹn kan máa há tó yàn bá ní 5 million bẹ́ẹ̀ bó ṣe máa há sọ̀rọ̀ náà ní tí wàhálà bá dé so mo kí ìyá mi dáadáa Olúwakẹ́mi mo kí ògbọ́n yín sisters mi kò easy especially labroad ẹlòmíì ibi tó ti ń wáwèé báyìí wá jẹ́ nísàlẹ̀ wá kọ̀ gbàsẹ̀gbẹ́ ni má ṣe o Ògúnmọ́lá mo kí ẹ mo mọ̀ pé ó fẹ́ wojú mi bó ṣe ń dán yányá mo ní gbogbo ìgbà tí bá wá sí Ìbàdàn láìpẹ́ láì jìnnà a máa ṣe láìfẹ́ mo ṣì ń bọ̀ nílé ìgbà tí mo fẹ́ wá yẹn ni kò sí tó kàn pẹ̀lú yẹn ìwọ dẹ̀ kọ́ ló máa sọ fún mi pé kí n wálé bẹ́ẹ̀ ni Mr. Adébánjọ ni we are not happy sending money home ìbànújẹ́ ló jẹ́ fún wa àjọ máa jẹ ògúnfe ní àtàmàlà mo dẹ̀ mọ̀ pé ó lè poison mi àwọn ọmọ Yorùbá yàn dáadáa ni wá a kì í ṣera wa àmọ́ àwọn Fúlàní tó ti penetrate wa àwọn ló ń dàrin gbogbo wa rú and that's the reason ṣẹ́rí immigration understand reason fi ṣe máa ń stress lórí immigration because intern náà go through ni pain ni pain ó kọ́ ẹ̀ pé gbàtẹ́mi dé lu yìí mo dé ní at a very young age 20 mo ti pé nǹkankan mo ti pé 20 something kíyàn wá lò 15 years kó má lè kúrò nínú ìlú kan kò dáa so mo lè imagine àwọn tó ṣe ń dé nísìn intern go through. mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó ẹ̀yin tẹ́ wà ń lé ẹ wò mí dáadáa mo kí ẹ má bì mo fojú pẹ́rẹ́ èèyàn ti gbowó ṣá kò sí iṣẹ́ tẹ́ bá rán mi sólóyè màá bá yín jẹ olóyè ń ṣẹni tí a lè rìn fín ẹ jẹ́ ká kọ́kọ́ understand yẹn olóyè náà wọ́n ń bọ̀ ní London àṣírálẹ̀ òfin ṣe dínà ẹ̀yin wá ń bínú sí yẹn number one ẹ ti disrespect ẹ ní ẹ lóyà irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ ká gé orí yín sóògùn ni bẹ́ẹ̀ ni mo sọ ó yẹ ká gbé orí gbogbo yín ká bẹ́ sóògùn kò ń ṣe Gani Adams là ń sọ Gani Adams kan wá sí London wọ́n organize oríṣiríṣi nǹkan fún ó ọ̀pẹ àwa ní bọ́mọ́ àwọn tó pè tó bá yẹ pé tẹ́lẹ̀ ni àwọn tó pe Ìbà Gani Adams wàá ti pe Koikimedia bò wọ́n ti mọ̀ pé relationship èmi àti Ìbà Gani Adams ó ti mẹ́hẹ̀ díẹ̀ ìyẹn lọ ṣe pè mí but wọ́n hint mi bó ń bọ̀ ṣèbí mi lọ pàdé Ìbà Gani Adams
bí a bí 2017 or 2016 ìgbà tó jẹ́ Gani Adams whatever ààrẹ kankan for whatever tó jẹ́ èmi mo dọ̀bálẹ̀ fún ọ bí ọmọ Yorùbá èmi mo wọ native ta ló ti rí picture yẹn rí brown native báyìí ni mo wọ̀ tí mo dé fìlà mo ì tí mo lóye Ìgbòho nígbà yẹn so ọwọ́ ní olóyè ń bọ̀ ẹ̀yin wá ń bínú pé olóyè ń lọ sí London ẹ fagbóyò ni tálẹ̀ yìí tẹ bá jẹ́ èèyàn yẹn jáde lọ́la náà kẹ lọ prove ẹ̀ fáwa náà kó lóyè náà máa dunnú pé tí mò ń sọ lélẹ́yìí pé àwọn mọ̀ ẹ mọ̀ kó lóyè máa sọ pé àwọn alágbára pọ̀ àbí ilé tèmi ń sọ nísìn bí a push yín jáde gbogbo ẹni tó bá jẹ́ pé nífẹ̀ẹ́ olóyè tọkàntọkàn ẹ ní wà against ẹ ẹni tó bá ti wà against ẹ that's it you have the right to walk away walk away now ẹ fẹ́ ká wá máa dọ̀bálẹ̀ máa bẹ̀yìn ọmọ Yorùbá tó gbà tó lóyè tọ́dẹ̀ ń báyé tí wọ́n lọ but àwa ta nífẹ̀ẹ́ a nífẹ̀ẹ́ torí pé ìfẹ́ kò ń ṣe ta lè fi jó pẹ̀lú ẹ̀ rárá mo kí ẹ bàbá má sunkún mọ́ mo láǹfààní àti bá bàbá yẹn sọ̀rọ̀ níjẹta mo ní go into all the details Lady K kò ní bàjẹ́ fún ẹ láéláé gbogbo ibi tó bá wà gbogbo ètò bá dáwọ́lé pátá ló máa yọrí sí rere gbogbo ẹni tó bá wà against ẹ ogun lákàáyé máa wọlé pa wọn lẹ́yẹ kọ̀ọ̀kan ni ọmọdé ni àgbàlagbà ni arúgbó ni bàbá má sunkún mọ́ tó sọ àwọn kọ̀ọ̀kan fún mi tí mo gbọ́ rí Lady K mo kí ẹ dáadáa akọni nìyẹn bí wọn bá ríru Lady K yẹn mẹ́ta láàrin gbogbo yín àti support Ìgbòho nìyẹn mídíà lèmi fi ń support movement èmi wọn bá ṣe ń yìnbọn nísìn àfi tí bá ṣe lọ kọ wọ́n dẹ̀ máa ń kọ ó kẹ́ pé bíbá yóò ṣe bí Amẹ́ríkà ni wọ́n ń kọ ní bíbá but àwọn tọ́ ìwọ̀n bí nǹkan ni but wọ́n ní pé wọ́n ń kọ ní Dubai bó mo sì máa lọ kọ́ bọ́ ṣe ń yìnbọn mo gbọ́dọ̀ mọ bọ́ ṣe ń yìnbọn kí tó wálé èmi gbọ́dọ̀ mọ bọ́ ṣe ń yìnbọn mo gbọ́dọ̀ mọ bọ́ ṣe ń yìnbọn bẹ́ẹ̀ ni mo sọ journalist ò ní mọ bọ́ ṣe ń yìnbọn tí jà ń bọ̀ kò tí ì sí time yẹn ni bò máa fi time sílẹ̀ bó kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé a dúpẹ́ fún Lady K ọba pa gbogbo yàn dànù ní July 1st yẹn wọn ní ló léyè pa lóòótọ́ bò wá waste gbogbo àwọn tó kù nínú ilé yẹn àwọn èèyàn á jà padà bò kò ní dàbí ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀ Lady K ó láwọn kankan tí mo tún ṣe gbọ́ tí mo gbọ́ rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí àti mídíà ni o àti kò mídíà àti ẹni Nàìjíríà ni o àti mùsùlùmí ni àti Christian ni o èyí ṣe bẹ́ẹ̀ olúkálukú l'Elédùmarè rán on a different bó ṣe rán èmi lèmi ṣe ń deliver mo lè sọ pé mi ò ṣe wòlíì mo ń ṣàfà mo ń ṣe babaláwo but we just believe that it is time wọ́n sàn kan fún wa pé ibi tó yẹ kí Yorùbá wà lẹ́yìn ní ibi tó yẹ kó ti wà lánàá ní ẹ wá wo ibi tá wà so báwa bẹ́ẹ̀ ṣe ń jìyà yẹn ẹ fẹ́ kí inú tiwa máa dùn sí inú wa ò dùn ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún wa ìyẹn mo ṣe sọ pé àwọn tó ń gbádùn ẹ̀ yẹn ẹ jẹ́ ká kúkú stop everybody ká strangulate mo kí ẹ triple DRS àwọn yẹn máa pàdé níjọ́ Friday ní dinner gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá tẹ́ fẹ́ drive wá ẹ má bínú sí mi màá gbìyànjú tẹ́ ẹ bá gbọ́n kankan ní weekend pé mo dé area hotel yẹn ẹ fọkàn balẹ̀ èmi àti Easy máa wọ bẹ̀ mo ní sọjọ́ tá a máa dé bẹ̀ but Easy láti Miami àjọ máa wà ní hotel yẹn láti Eledumare so màá lè ṣe gbogbo live tẹ́ ẹ kí n ṣe gbogbo tẹ́ ẹ kẹ́ páàkì sí because you know púpọ̀ àwọn big boys big woman àwọn ìyá kankan wà òkè ẹ̀rọ kò ló ṣì làwọn èèyàn ní London ni àwọn èèyàn wà òkè gidi Nàìjíríà ló ń strangulate gbogbo wa ni so gbogbo tẹ́ fi páàkì sí Alhaji Alabi ti pè mí lọ́sàn-án yẹn àwọn tìyàwó wọn máa ra tíkẹ́ẹ̀tì sì wà a ṣì ní room díẹ̀ àta tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà bó ṣe sọ nìyẹn wọ́n ní kò sí tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà pé mo máa dé màá wá sanwó tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà no kò ń ṣe by force but tá bá wá it's just to say thank you to Igboho ẹlòmíì máa wá fún dinner kò ní wá fún rally torí pé wọ́n busy ẹlòmíì dẹ̀ máa wá fún méjèèjì but ní tẹ́ ń bọ̀ láti outside a plan mo kí Ifá
Majestic, the Oracle, àwọn ìlànà Italy bàbá yẹn mo ní tó bá ti wọ London tó ti dé Akron wọ́n gbọ́dọ̀ pè mí because mo gbọ́dọ̀ yọjú sí wọn a gbọ́dọ̀ yọ ríra representative wọn ń bọ̀ láti Italy pẹ̀lú àwọn náà mo kí yín ó dàbí pé sister wa bímọ Lady Best and I hope I'm right because mo rí page yẹn lórí Facebook and I hope is àwọn náà nínú anyway ìyá ọlọ́mọ mo kí ẹ kó ayọ̀ kú ewu boy 16 deny attempt murder sí front àwọn ọmọ kékeré wọn ṣe ń gún àwọn pa nìyẹn ọlọ́mọ yẹn káwọn ọmọ kọ́ gún àwọn apá so bí ṣe ń sọ lọ yẹn wa mo kí Lady Best ó bí ọmọkùnrin tuntun àwa náà fi bímọ kọ́lọ́n jẹ́ ká túbọ̀ bí o ìyàwó mi kàn ń sapasapa pé kò àwọn bàbá ọlọ́mọ pé bàbá mi bí tó pọ̀ èmi náà dẹ̀ máa bí tó pọ̀ lágbára Ọlọ́run ẹ bá ń fi sádùúrà pé Koiki ọlọ́mọ púpọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá nation ló wà lọ́wọ́ mi nísìnyí tá a fi tọ́jú olùkọ́ àwọn ọmọ mi nìkan níbí báyìí ni ìwọ ọmọ tiẹ̀ náà ọmọ tèmi náà ni ọmọ tiẹ̀ ọmọ tèmi náà ni bó ṣe láti rí nìyẹn situation tá a wà a máa strangulate economy ilẹ̀ Yorùbá tíyàn kọ́kọ́ nírí jẹ́ masbi náà máa wọ UK ní Saturday má béèrè pé bolo máa gbà wọlé kí ní kàn pẹ̀lú yẹn o rò pé kò ní visa ni mo kẹ́yìn alájà mo kí gbogbo ọmọ Yorùbá there is nothing for us to be scared of ọwọ́ àwọn olóṣèlú ti bọ́ lọ́kàn ara wọn wọ́n rò pé àwọn sì lè máa da ilẹ̀ Yorùbá rú bó ṣe wù wọ́n we will strangulate every part of Yorùbá land but àwa gbogbo alájọ máa ṣe kò ṣe pé yàn kan the fight mo kí máa fi mix orúkọ yẹn ìjẹ́ ní bá mi fi ṣe Mr. ni àbí Oyèrónkẹ́ Ọláníyàn ó dà pé ọkùnrin ni wọ́n àbí obìnrin máa mix ẹ̀ ọ́ Ọláníyàn yẹn orúkọ tó dẹ̀ heavy gan lọ́wọ́ mi ni o orúkọ tó heavy gan ni mo kí gbogbo èèyàn wa mo bẹ̀ wá ṣe rí lórí ọ̀rọ̀ ìfẹ́ ta ní sólóyè Ọlọ́run ló fi ìfẹ́ sí wa lọ́kàn ẹ máa kí ẹ tó wá fi ẹnu yín ẹ̀yin tẹ́ ti nífẹ̀ẹ́ kí ẹ tó wá máa fi ẹnu yín kan àbùkù fún kò dáa rárá kò dáa rárá ok ká tẹ give and take bàbá ṣì ná £50,000 fún olóyè ní UK ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ give and take ni mo kàn sọ if we spend £50,000 for him in UK ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ à ń bọ̀sibọ̀si ok Oyèrónkẹ́ is a woman ok ìyá dáadáa Monica Gbàdámọ́sí mo kí brother mi ẹ̀gbọ́n mi amen estate òun àti ìyàwó ẹ̀dẹ̀ tí gbogbo ẹ̀ ti dàrú bá àmọ́ tó ṣẹlẹ̀ kọ́lọ́n bá wà pẹ̀lẹ́gbọ̀n yẹn so I don't want mo fẹ́ kọ́ ọmọ Yorùbá pé torí number one the picture of the UK ẹ kàn wò pé okay fair enough it is what it is the diaspora wants to organize something the same diaspora tó wà involved nínú Yorùbá nation tó jẹ́ pé àwọn gangan ni the main bulk of Yorùbá nation wọ́n wá náà fẹ́ organize kan fún olóyè ẹ̀yin tẹ́ wá wà lé wá wà upset I don't understand so ìyẹn ló máa dá Yorùbá nation dúró so no ṣé event UK ló fẹ́ dá Yorùbá nation dúró ni Yorùbá nation tá ti wà lẹ́nu ẹ̀ tó ti lọ bí ọdún mẹ́rin tí gbogbo Ọ̀ṣun táwo táwọn èèyàn wa tó ń ṣe méjì mẹ́ta tó ti jẹ́ ìpè nínú ẹ̀ the latest one is Jagun before that was Yawa Janet Fashakin Aribonyo ṣé ká tó máa dárúkọ Jùmọ̀kẹ́ Oyèlékè tó mọ̀ kankan nípa Yorùbá nation bọ́mọ Yorùbá ni tó fìbọn padà nù ṣe yẹ ká ṣe sùúrù àmì Koiki sùúrù yìí náà láti ń ṣe ẹ bá ṣe ń ṣe sùúrù yẹn mo wà ní ká jẹ́ ọ̀dẹ̀ náà mistake tá à ń ṣe nìyẹn Mrs. Yèyélúfẹ̀ Táíwò tá bá ní ká ṣe sùúrù
kò wá ń ṣe bíi pé kó pa jagun akọni ilẹ̀ Yorùbá kan àwa ń sùn bó jẹ́ èèyàn mẹ́fà ó yẹ ká show action káwọn mẹ́fà yẹn tẹ̀ wá sá lọ pé ó da ẹ kúrò nílùú ẹ lọ jókòó sí bí abẹ́ẹ̀nẹ̀ kẹfì ló sílẹ̀ kọ́tẹ̀ mọ̀ pé yes ilẹ̀ mi but ẹ̀ ṣe yẹn náà àwọ̀ rí yẹn tí mo kọ̀ rí ni pé live video kankan lọ a ti wà ní palace o a ti wà ní palace o àwọn palace tó ti gbàbọ̀dẹ̀ fún yín palace yẹn gan wà lára àwọn tó gbàbọ̀dẹ̀ fún bọ̀bọ̀ yẹn náà because I'm wondering ẹni tó ṣẹ̀ bímọ ọ̀nà wa pè ó ṣe jẹ́ òun gangan lọ tún pè níjọ́ yẹn òkè ó máa ṣe kọ́mọ níjọ́ kejì ẹ wá pè set up ni mo kí ẹ triple DRS that's a set up look ẹ má expect kí diaspora fly máa bọ̀ nílé torí wọ́n pa jagun what are we go okay kílẹ̀ fẹ́ ká ṣe ẹ̀yin lé ẹ̀kẹ́ proof fún ọmọ Yorùbá pé yes mo ní bó jẹ́yàn mẹ́ta ẹ tẹ̀ kọ́kọ́ ṣe síyá fún wọn ká tẹ̀ wá gbé yín sá lọ gbogbo ẹ lọ jókòó sí Ghana ẹ lọ jókòó sí Kútọ́nù ẹ lọ jókòó sí Syria lọ a lè gbé yín kọ́ ẹ lọ jókòó sẹ́niwẹ̀ bọ́ ẹ ṣe yẹn gbogbo ònú yẹn nísìnyí dẹ̀ tó dákẹ́ báyìí àtúndúró dẹ̀ ń tọ́ máa pàdé tó bá pààyàn kan lọ́la nísìnyí ṣe mọ̀ pé ọ̀rọ̀ rálì yẹn lọ́ tó máa mú wọn bẹ́ẹ̀ ṣe rí i pé a ti sọ pé kí ni rálì ní ṣe pẹ̀lú ẹni tó pa mọ̀ ń béèrè kí ni rálì àti dínà kí ló ní ṣe mo ní rálì àti dínà kan ló máa dìlé Yorùbá nation ó fẹ́ ràn lọ́wọ́ ni whatever way you can think about it because as she need the diasporans ṣe mọ̀ páyìn mọ́ya àwọn tó jẹ́ doctors nurses wọ́n náà ṣì ń bú mi ní NHS àwọn ọmọ Yorùbá ìyá mi kan pè mí pé Kóìkì níbi iṣẹ́ àwọn ọmọ Yorùbá ní NHS ọ̀nà ń bú èmi kẹlẹ̀ imagine ìwọ́dẹ̀ wà ní Nàìjíríà tí kò sọ hospital àwọn dẹ̀ ń ṣiṣẹ́ lọ hospital tó ń tọ́jú àwọn èèyàn ìjà tẹ̀yìn dẹ̀ lè níjà irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní sàn born bastard àwọn á wá send owó sẹ́yìn kẹ lọ sí hospital àwọn ọmọ Ìgbò ti wá ṣe oògùn fake tó máa pa gbogbo yín dànù a lè gbé price tag lé olóyè ìyẹn mo ṣe sọ pé give and take àtẹ̀ ná £50,000 fún gbogbo ìfẹ́ǹtì so £50,000 yẹn la máa fi jagun mo ń béèrè ní o ẹ má bínú pé mo wo kámẹ́rà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ṣé £50,000 lẹ́fẹ̀ẹ́ fi ja wọ́ because a máa ja ogun gidi ní mo sọ a máa ja ogun gidi ní mi sọ ogun gidi dẹ̀ ni mò ń jà lọ́wọ́lọ́wọ́ yìí ara ẹ̀ náà ni media war ló ń pe lé inú ẹ̀ propaganda máa wà níbẹ̀ no ṣé £50,000 ẹ fi pàfi fi ja ogun ni ok a ná £50,000 fún olóyè ẹ ṣí sí náírà wọ́n ní kí ni gọ́vnọ̀ tí mò ń bọ̀ tìbí mo ẹ̀rí post táwọn ọmọ Koikimedia táwọn yẹn ń ṣiṣẹ́ back to back tí gọ́vnọ̀ jí bíi Taraba state ó jí £180 billion EFCC wọ́n wá bail for 24 billion that means pé ó gé ni ẹ ṣí £50,000 sí náírà ẹ ṣí £50,000 mo kẹ́yìn tẹ́wà lórí Twitter space ẹ bá mi pín ètò yìí ẹ gbọ́ wọlé share button lẹ́ẹ̀kan sí £50,000 gan tó èmi láti fi jàjà fún mídíà mi tí bá ní £50,000 kò tí wà enough masbi bá ní 10 million naira tó ń pariwo lójoojúmọ́ òun nídìí sí ṣe ok ó ń pariwo nísìnyí kò sẹ́ni tó kò ṣe pé wọ́n ràn lọ́wọ́ o bó kò wá enough and we need a media setup gidi láti fi jàjà yìí masbi nísìnyí ó lè máa lọ ṣe content mi now everybody Nàìjíríà nísìnyí ní tó máa dẹ́rìn payín lẹ̀ ń wá àtòkù àtòbò ẹ má bínú ilẹ̀ ti ṣú díẹ̀ a lè kọ̀rọ̀ra gbẹ́nu lé ni mo kí ẹ Juliet kò ń ṣọ̀rọ̀ tó fi máa sọ lórí platform tèmi ọ̀rọ̀ àlùfànṣá ni 100 million naira so 100 million naira la máa fi ja ogun ok ìbọn mélòó lẹ lè rà nínú 100 million naira AK mélòó lẹ lè rà nínú ẹ̀ ẹ̀pà mélòó lẹ lè rà nínú ẹ̀ kí ló tún máa ṣe kò train yín náà bàbá fún yín ní 100 ṣe mọ etí a ti ná before olóyè fi ṣe birthday ní Nàìjíríà lórí ìrìn àjò pé kí ó bá a dá kó bá a dá and èmi dẹ̀ máa ń sọ kò sówó kankan tó waste ìtọ́sí ń pè ní ìjàngbara nìyẹn inú ẹ̀ àwọn kan máa defraud inú ẹ̀ àwọn kan máa fi gbádùn inú ẹ̀ àwọn kan máa lò fún the right thing
bóyá ti wá ní 100 million no àìtí náà it doesn't matter how much we have also spent in this movement and we will continue to spend money until tá bá lè ní access sí port wa. Ẹ jẹ́ ká gba port ká wá wo ká fi máa make nínú ẹ̀, ká sọ fún gbogbo ship tó bá fẹ́ land pé àwa ló máa fún lówó kò ṣe federal. Ká sọ fún wọn ní ibi tó ti ń wa góòlù náà sí pé tó bá bí gbogbo yín dá tẹ bá wa góòlù yẹn tán àwa ní kẹ́kọ̀ọ́ fún àfihàn fi ra bọ́n àfihàn prepare ara wa fún Yorùbá nation àfihàn wá Wagner ẹ̀mọ ìtí Wagner fẹ́ gbà ní ẹ̀yin tẹ́ máa ní kẹlẹ́ wá Wagner dọ́là làwọn fi ń gbowó ajagun ta làwọn àwọn ìsídàkẹ́ fún wọn ní dọ́là ọ̀kẹ́ arrangement pẹ̀lú wọn pé ó dá tá a bá gbalẹ̀ yẹn tán a lè fún yín ní percentage kan kékeré but the only thing tá a gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ tún ta lẹ̀ wá fún anybody mọ́ àwa la gbọ́dọ̀ ní resources yẹn lọ́wọ́ ìtàn pè lógun nìyẹn. Gọ́vnà kan jí former gọ́vnà kan fi lọ sórí page mi padà wọn ló jí 180 billion ó wá fún wọn ní mo ní láti drop voice mi díẹ̀ tí wọ́n máa ti wọ bed ó wá fún wọn ní wọ́n wá mọ̀ bọ̀ akéde mú kí ẹ I don't understand how okay then lọ sórí page orí website wa Koikimedia International News mo kí gbogbo èèyàn wa ẹ kálẹ́ ẹ má bínú pé bó ṣe wá lálẹ́ yìí tí bá dẹ̀ wá sọ̀rọ̀ wọ́n ní tọmọ ìyá méjì bá wọlé táàbà bára wa sọ̀kò dọ̀rọ̀ ká sunkún síta irọ́ là ń pa kò ń ṣe pé mo á wọ́ yín wálẹ̀ mo kàn fẹ́ kórìí gbogbo àjọ pé ni olóyè ìṣẹ̀ǹta lè máa wọ́n lẹ̀ o èmi ò ní tolerate yẹn tẹ bá wọ́ lóyè lè máa fún yín máa sọ pé born bastard ní olóyè ṣe torí pé gbogbo àti wá ọ̀yà tí bá pè ní sàn bá wa sọ̀rọ̀ ká lè mi tó bá yẹ pé àní Yorùbá nation ṣe lóòótọ́ ó jẹ́ tó rẹ̀ wá tó ẹ lè pe Bága ní Adams ṣe ń polóyè ni ẹ pé tó bá dàrọ́ lẹ pe Bága àwọn tó mọ Bága nígan ẹni kọ́ pe Bága ní Adams ṣèbéyàn lòun náà àlẹ́ ní kò ń ṣèyàn jagunjagun dẹ̀ lòun náà ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún à ń ṣe Yorùbá nation mí pé kò olóyè gbọ́dọ̀ ní láìfù tiẹ̀ ok nígbà tó lóyè wà níbi tó ti mọ́ for 2 years ìwọ ń ṣe jigijigi pẹ̀lú ìyàwó ẹ̀ èmi náà ń ṣe tèmi kò ní da fún ẹ born bastard òun ṣe jigijigi nínú ooru bàbá yẹn wà níbi tó wà kò rí ìyàwó ẹ̀ bọ́ọ̀ tẹ̀ ṣe jigijigi kan tẹ̀ máa hug ara wọn for 2 years ìyá yẹn lọ ń bọ̀ kọ́nà bá wà pẹ̀lú ẹ̀ mo láǹfààní àti rí ìyá yẹn mo kí ẹ Ṣọlá kò gbọ́dọ̀ kú ọdún méjì òun àti ìyàwó ẹ̀ wa náà ń bọ̀ London ẹ̀yin wá ń complain bẹ́ẹ̀ ni wàá ṣeré nínú 180 billion wọ́n gba 24 billion lọ́wọ́ ẹ̀ ó sì ní 156 billion ẹni kọ́ fáwa ní 50 billion orí ẹ̀ bọ̀bá aláṣẹ lè rí 50 billion ilẹ̀ Yorùbá láti máa gbà àwọn resources yẹn inú ẹ̀ làwa náà máa ti mú jáde and that is ìyẹn ń ṣọ̀rọ̀ ìjà nugbó ìjà city nìyẹn because tẹ́ bá máa gba 50 billion a gbọ́dọ̀ strangulate Lagos àti Ogun State a gbọ́dọ̀ strangulate ẹ̀ gidi ó máa yọ 50 billion fún wa àwa ní owó tá a máa fi ra ìbọn gidi àwa fún Wagner ní tọ́ba náà wọ́n fẹ́ $20 million à sẹ́ndẹ̀ sí wọn wá kó àwọn ọmọ ogun wá fún wa tó máa support wa tó máa train wa but for now tá a bá sọ pé àfi strangulate Lagos àti Ogun State ẹ jẹ́ ká wọnú igbó ká lé gbogbo àwọn olòṣì tó ń ta wá yẹn kúrò mọ̀ ní àwọn Fúlàní tó wà ní ìlú o jọ̀rọ̀ àwọn kan wà ní ìlú àwọn yẹn ti gbà pé ìtẹ́bá ti ní ká ṣe la máa ṣe tọ́ọ̀ bá dẹ̀ ṣe tó yẹ tọ́ọ̀ bá dẹ̀ ṣe di ọ̀dà tí ká fi orí wọn ká bẹ fóògùn kó máa bá tiwọn lọ ìtàbá ti rí pé spy ni ká gbé orí ẹ̀ lọ sóògùn ká bẹ síbẹ̀ èyí tó bá jẹ́ ọmọlúàbí ká fi sílẹ̀ ká máa monitor ẹ̀ ó yẹ kẹ́yìn náà ní spy but mò ń gbọ́ bá kan tó ń sọ pé ọ̀kadà méjì nínú àti wọ one chance ọ̀kadà méjì Fúlàní táwa ń rí tó ń wa brand new ọ̀kadà bíi 200 pieces ṣé nínú 100 million náà ni máa ti rọ̀ ọ̀kadà 50 àwọn máa lè kan ló máa ń complain ìyá mi àwọn oníyè wọ́n máa ń complain pé ìyá ìtẹ́fẹ́ gbé olóyè wá pé ṣé yẹn ló kàn nísìn àwọn máa lè ìyá kan dẹ̀ ti ní kí ẹ dá yín lóhùn bọ́ mo gbọ́dọ̀ dá yín lóhùn kẹ́ lè mọ̀ pa kán nílé mi
èmi ò bẹ̀rù gbogbo yín o ẹ̀sìn kan tẹ́lẹ̀ fẹ́ mi ṣe mo dúró pẹ̀lú Jésù Kristi àtànábì mo rẹ̀ dúró pẹ̀lú Ifá. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó bá ń pè wá tẹ́ bá ti lè pe studio number a lè gbé. So kọ́lọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́ kó má fi wá sílẹ̀ àdẹ̀ní ṣìṣe. Gbogbo ẹni tó bá dẹ̀ ní ànídélẹ̀ lérí lọ́lẹ̀ pa àmàdélẹ̀ lérí. Suspect herdsmen kill 2 soldiers, 7 villagers, including village head in Nigeria, Benue State. News kan lélẹ̀ tàná lélẹ̀. Kò jẹ́ ká máa gbọ́ pé Fúlàní ń wọlé pa wá nílẹ̀ Yorùbá. Nídìí kó lóye ṣe máa sọ fún yín tẹ́ máa ṣe lórí yẹn. Ẹ̀yẹn ṣìṣe náà ẹ̀yẹn ṣẹ̀tọ́ kí kọ́ bá bí gọ́vnà kan dá kó gbóhùn sókè pé àwọn ọmọ wo nìyẹn. Ẹ wá mọ̀ bóyá olóyè lè gbé ohùn sókè through Koikimedia lásán. So mo kí gbogbo wa and I think that is the first 1.5 hours. Now Koiki but kí ló máa wá ṣẹlẹ̀ nísìn? Ṣé ẹ̀ ń dúró kí Tinubu ṣe tán níjọba ẹ̀ ni? Ṣé ẹ̀yin gbàdúrà kí Tinubu ríjọba ẹ̀ ṣe tán délẹ̀? Ṣèbí Bishop Adesina sọ fún yín pé sentiment la ṣe ń fi sí, àwọn ò fi sentiment sí. There are many Yoruba people don't fi sentiment, and that is why they will die of hunger. Ìyẹn ló ṣe ń pín búrẹ́dì fún wọn lẹ́kọ̀ọ́ lánàá àbí ní 1st of October mo rí búrẹ́dì tó ń pín fún wọn níbì kan lẹ́kọ̀ọ́ níbi tí a wà lẹ́nìí nísìn. The first key is to remove the fear. Gbogbo ọmọ Yorùbá tí ẹ̀rù bá ṣì ń bà, ọmọdé ni àgbàlagbà ni ṣe Yorùbá nation ìrọ̀lẹ́ gbogbo à ń pa. Èmi ò sínú yín bẹ́ẹ̀ o. Ṣẹ́rí èmi ti accept pé whatever will be should be. Èmi lèmi sọ, I am talking about myself. Whatever will be should be, and that is the first key. If you're scared of your enemy, you are dead already. You must never let your enemy know that you are weak. And that is exactly what you have done in your Yoruba. Ẹ ti jẹ́ kó mọ̀ pa weak, even though we are not weak. I know you are not weak. Mo ti rí àwọn tó ti ṣe fíìmù rí. Mo ti rí àwọn múvì kan rí. Mo mọ̀ pé weak. But in that expect ni pé expect èrò. Wèrè làwọn èrò yẹn púpọ̀ náà àwọn èèyàn ready. Bó ṣe máa dóbò, bó ṣe máa jalè, bó ṣe máa jí owó, bó ṣe máa defraud ọmọ Yorùbá ara wọn. Òun ló ń wá. But ìwọ̀nba wa ṣe pé níta bá fi pé yes, we should do what is needful. I don't need to be giving you all the breakdown. Kò tí tó stage yẹn. When the time comes, a máa sọ yẹn. We must do what needs to be done so that the enemies know that we are serious. And who are the enemies? The Yoruba elite, the Yoruba politicians, the Fulanis, and any international community to war against Ìrànwá. We must not give them any room to exist. Because àwọn tó bá náà ní exist, àwọn náà gbọ́dọ̀ exist ni. That is how it's meant to be. Wọ́n ní pé yóò ní exist. Àwọn náà gbọ́dọ̀ exist now. Any company that is destroying our land, that company must go down. Kò gbọ́dọ̀ exist. Because ó ń bà ràn wá jẹ́ ni, ó fi báyé wa jẹ́ ni. Kí ló ń exist fún? But we have not proved that enough to them. And that is why they're taking us that we are not serious. But I know we are serious. Ajijagbara Mokie. And I know what we are capable of. Mokie Ashake TV show. So let us remind ourselves that any part of Yoruba land, tó bá ti sọ pé any exist, àwọn náà gbọ́dọ̀ exist. It's as simple as that. We must not allow them to exist if táwa ò ní bá exist. And that is something that we must prepare our mind for. Ọkàn wa gbọ́dọ̀ le gidi ni. Tí ọkàn ọmọ mi sì tèmi tó jẹ́ 70+ tó bá le pé ọmọ ẹ̀ ń jẹ́ tó gbé dání tó dẹ̀ mọ̀ pé yes iṣẹ́ tó gbé dání iṣẹ́ tó le gan ni pẹ̀lú àwọn ẹ̀mọ̀ pa àwọn ọmọ dání lọ mi. Wọ́n wọ̀ mí lójoojúmọ́. Wọ́n wà live lórí program tó ń wò mí. Kí ló lè ṣe? Torí wọ́n mọ̀ pé kò ń ṣe fún ara mi nìkan mọ́. Èmi ti wà restricted nísìnyí.
mo kàn lè pa gèrè nísìn kí lọ kí àwọn mother in laws mi nílé, àwọn mother in laws mi show alive now, bọ̀ kí ló fẹ́ ṣe sí pé nígbà tó ọkọ ọmọ àwọn sọ pé nǹkan tó máa gbé dání tó fẹ́ fi ran ìrun ẹ̀ lọ́wọ́, ẹ fẹ́ kémi máa fún yín lówó, ṣé yẹn ló máa ràn yín lọ́wọ́? Kó lóye máa fún wa lówó, o need the connection olóye, need the connection anybody tí system bá ń ṣiṣẹ́. Everybody will have a peaceful life. That is all we're asking for. But we must not give room for anybody tó fẹ́ báyé wa jẹ́. Àwa náà gbọ́dọ̀ báyé wọn jẹ́ ni. Ẹni tó bá fẹ́ báyé ọmọ Yorùbá jẹ́ gbọ́dọ̀ báyé jẹ́ ni. Bó ṣe láti rí nìyẹn. Ọkùnrin ni, ọba ni, ìjòyè ni, tó bá fẹ́ báyé wa jẹ́ tàdé tó sọ fún wọn pé ẹ fẹ́ báyé wa jẹ́ ni. Ẹ jẹ́ ká fi ọmọ Yorùbá wọ̀n wọ́n. Ẹ jẹ́ ká fún wọn ní múfì kékeré. Tó bá wá bí gọ́vnà àbí deputy gọ́vnà kan dá kó wá sọ pé nǹkan tá à ń ṣe wrong. Bí abẹ́ láti máa bẹ̀rẹ̀ action gidi. But ẹ̀yin gan bẹ̀rẹ̀ action, ẹ bẹ̀rẹ̀ movie now. But ẹ lè fi ti jagun yẹn ṣe mọ́ nísìnyàn, ìyẹn ti late. Mo kàn prepare yín for the next one. Kẹ má máa ṣe audio fò káàkiri. Kí la fi máa fi audio yín ṣe? Jẹ́ kò sínú ìfẹ́ lódùn pápápápá pòpòpòpòpòpò ọ̀dẹ̀ ní gbogbo yín ni. Ṣé òmùgọ̀ ní yín ni? Ṣé òmùgọ̀ ní yín ni? Ṣèbí ẹ ní àtọ̀ nídìí? Ṣèbí olóyè náà ní àtọ̀ nídìí? Ṣèbí èmi náà látọ̀ nídìí? Èmi fi mídíà jà ni. Tásìkò bá dẹ̀ tó ìtawá tún lè fi jà, a máa fi jà. Kí lẹ́yìn náà fẹ́ fi jà? Ọ́díò tẹ́ ń ṣe nínú àwọn gúrùpù yẹn lẹ́ máa fi jà. Ọ́díò yẹn ọ̀ràn anywhere. ẹ wá ń tara. Ẹ ń tara ikú ẹni tó kú ní Nàìjíríà. Ẹ fẹ́ fi tara sí ìtafẹ́ ṣe ní London. Orí gbogbo yín ò pé born bastard. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn pé mo sọ bẹ́ẹ̀ ni gbogbo gúrùpù tẹ́ bá ti ń sọ ṣì ọ̀rọ̀ yẹn ń ṣí èrè. Kò dùn yín tó ní tí kò ọmọ Yorùbá bá dùn yín bíi tolóyè ẹ wọnú gbó yẹn lọ súnmọ́ wọn. Tẹ́ ẹ bá dẹ̀ lè wọnú gbó torí pé ẹ níbọn ẹ rẹ̀ lẹ́pà ẹ lọ sínú pálásì kẹ gbé pálásì wálẹ̀ gbá yẹn kọ́ bá sá kúrò ṣèbọ́ bá ti ń sápá èbí gbogbo ẹ̀ ní program wò lánàá mo kàn wọ oríṣiríṣi program bí ṣé ń wo Yorùbá Wòye mo ń wá Àṣàkẹ́ àárọ̀ yìí nísìnyí mo gbọ́ ọ̀gbẹ́ni Bobby ẹ lóògùn ó dà kẹ bá tẹ̀sẹ̀ pé ẹ fẹ́ nu àwọn ọba ẹ lóògùn àwọn náà lè lóògùn ẹ gbé pálásì wálẹ̀ kí pálásì dérú kó gbàgbé pé òun ní pálásì kó fún nílé lẹ́kọ̀ọ́ kó máa gbé pẹ̀lú Sanwó-Olú bomb bastard àwádẹ́bá àti sìkí ọ̀lẹ̀ yẹn nìyẹn fọjọ́ iwájú ibẹ̀ yẹn sì máa di palace bó àti sìkí ẹ̀ for now but ìjà yẹn ò tí ì ká wa lára kò tí ì ká gbogbo wa lára in tó ká wa lára ni pé ká wá sínú group àwọn gossip àwọn àṣírí ẹ wá àṣírí Ìgbòho kò ní dá fún gbogbo yín ẹ wá kémi wọn máa sọ àṣírí Ìgbòho kémi ráyè gbogbo yẹn ni kí lèmi àti Ìgbòho sọ kí ló kàn yín pẹ̀lú nǹkan tèmi àti Ìgbòho sọ kí ló kàn yín pẹ̀lú nǹkan tèmi àti bàbá Akíntóyè sọ kò sí tó ń lọ nínú movement tí mo mọ̀ nípa ẹ̀ but èmi sọ fún yín pé kò ń ṣe movie tí bá mọ̀ pa máa jà lọ́la gan mo ní sọ fún yín pa máa jà èyí ni máa prepare pé kẹ́ lọ máa gbáradì sílẹ̀ ìjà dẹ̀ ti wà ṣé Professor Wọlé Ṣóyínká sórí bàbá yàn pé ó ní the war is at our doorstep ṣé mi mo sọ bẹ́ẹ̀ o gbọ́nyìnbó professor ṣé Àṣàkẹ́ TV ló máa sọ fún yín pé nǹkan tẹ́ máa ṣe lélẹ̀ ẹ wò yá yẹn gbogbo wa mídíà gbogbo wa pátápátá ni mo kó ìrọ̀lẹ́ yìí nísìn mítìn kan náà ni mo yọra mi kúrò mẹ́gbà tó tẹ́jọ́ yìí ti fi pọ̀ jù àsun àwo ìtawà lè fi bá yín ta lè fi jà lélẹ̀ ẹ má dẹ̀ compare ara yín pẹ̀lú Biafra akọni ọmọ Yorùbá làwa náà akọni ọmọ Yorùbá ni wá bọ̀ àti wá ń ṣe bí dundons àti ṣe bí ọ̀dẹ̀ èmi dẹ̀ mọ̀ pé kì í ṣe ọ̀dẹ̀ ẹ fi ọ̀rọ̀ Christian sílẹ̀ mo fẹ́ máa gbọ́rọ̀ Christian ẹ má bá mi sọ̀rọ̀ Christian níbí báyìí mo láìkẹ́ má máa gbé ọ̀rọ̀ Christian wá síbí báyìí kí ni ọ̀rọ̀ Christian ní ṣe pẹ̀lú àfẹ́jà fọ̀rọ̀ Christian àti Muslim sílẹ̀ ẹni lè tètè ẹ máa fa Christian ẹ máa fa Muslim fọ̀rọ̀ Christian sílẹ̀ I'm not interested in ọ̀rọ̀ Christian à ń sọ̀rọ̀ ilé ayé wa nísìn bá ṣe fẹ́rẹ̀ street ẹ̀ padà òyìnbó ló bá ń dá wa dúró ní ká gbà sí fún wọn bẹ́ẹ̀ ni mo sọ dúdú ni ká gbà sí fún but nígbà tá a bá ti sọ di eré àtàǹbà àti gbogbo àti wá fi sọ di eré àwọ̀ sọ di eré rálì ò ń ṣeré ẹ rò pé dínà eré ni ẹ rò pé easy kí n ká tó máa pe àwọn èèyàn pé ẹ máa bọ̀ ẹ rò pé àwọn táwọn ń pè yẹn ẹ̀yin mọ impact tó lè ṣiṣẹ́ nínú ìrìn àjò yìí
impact tẹ́yìn lè ṣe nípa ẹ̀yin tẹ́ wà nílé ó yàtọ̀ sáwà tá wà ní diaspora but a máa comprehend ara wa ni ẹ̀yin lè ṣe tí diaspora ń ṣe ni ṣáwa náà lè ṣe tẹ́yìn ṣe ni we all have different roles that we are playing. èmi dẹ̀ mọ̀ pé a kì í ṣe ọ̀dẹ̀ but a ti ń ṣe bí ọ̀dẹ̀ a ti ń ṣe bí òmùgọ̀ a ti ń ṣe bẹ́ẹ̀ tó ní làákàyè. abẹ́rẹ́ tí bàbá Tibetan ṣe ní pé wèrè ni gbogbo wa bàbá yẹn right kò tá a bá ń ṣe wèrè ni why are we scared who are we scared of. tí ẹ̀sìn àjòjì bá ń fi ìbẹ̀rù sí wọn lọ́kàn ẹ yọ ẹ̀sìn yẹn kúrò for now ẹ gbé awọ ẹ̀sìn yẹn gbé sẹ́gbẹ̀ẹ́ ká kọ́kọ́ jà náà tá a bá wá parí ìjà abẹ́rẹ́ àsàlátù abẹ́rẹ́ yàrá ọ̀ àdèmàké pé ọlọ́run ní gbogbo tá a bá wọ̀n kò ń ṣe ìbẹ̀rù ẹ̀sìn ló ń ṣe wá wọ́n ti fẹ́ atẹ́gùn burúkú sílẹ̀ Yorùbá kí ni mo sọ wọ́n ti fẹ́ atẹ́gùn burúkú sí ilẹ̀ Yorùbá atẹ́gùn burúkú wọ́n ti fẹ́ síbẹ̀ àwa dẹ̀ la lè gbára wa sílẹ̀ nínú atẹ́gùn yẹn. ẹ ṣe gan ẹ̀gbọ́n mi Ògúnṣẹ́gun Adébánjọ ẹ̀rọ kí mi ò láìka ọ̀rọ̀ ká máa gbọ́rọ̀ ẹ̀sìn wá sí bíbá àwọn platform kan máa ń sọ but not this platform ẹ kí èèyàn kan mọ́rọ̀ ẹ̀sìn wá ní tó ń ṣe mí jọ̀rọ̀ ẹ̀sìn lọ ìyà ń jẹ àwọn èèyàn ó ń jẹ àwọn èèyàn mi ìyà ń jẹ yín inú mi ò dùn ṣe rò pé inú wa ń dùn bẹ́ẹ̀ ṣe ń tọrọ owó lọ́wọ́ wa ni máa tọrọ owó everyday brother mi Fẹ́mi pè mí láàárọ̀ yìí ó fẹ́ mi náà lówó mo ní parọ́ o ó ya pépà fẹ́ mi náà ó fẹ́ mi tó fún mi ó fún mi £50 mo lè fi san bíìlì kéékèèké kan nínú ilé mi ó ní bóun ṣe gbowó oṣù lẹ́ni báyìí ó ti send sílé ó ti send owó sílé àwọn àgbàlagbà tó wà nílé tíjọba ò tọ́jú nígbà tó bá sì níyà tí ìyá ẹ̀ bá wà ní London ṣe mọ̀ pé mi ò send owó sí mọ́ sí mi nísìn kàkà bẹ́ẹ̀ ni nígbà lọ́wọ́ ìyá mi ni ẹ̀ máa ń gbà lọ́wọ́ sí mi èmi náà máa ń jagbà lọ́wọ́ ẹ̀ ìbò ń fún ẹ̀yìn náà lówó sókè mi náà máa ń gbàgbà lọ́wọ́ ẹ̀ tí bá dọ́dọ̀ ẹ̀ èmi náà máa ra fruit lọ́ba máa gbà nǹkan kúrò lọ́dọ̀ ẹ̀ bí ìtẹ̀pẹ́ ẹni tí máa gbàdúrà kúrò lọ́dọ̀ ẹ̀ ìyẹn náà tó mi jẹ ṣe mọ̀ pé irú brọ́dà mi tó send owó sí mọ̀mísí ẹ̀ ní ẹ̀ lé tó máa ń pẹ́ mọ̀mísí ẹ̀ wà ní London ọ̀pọ̀lọpọ̀ tí ìyá yẹn fẹ́ fowó ṣe ìjọba ìlú ìlú máa fún irú mọ̀mísí mi nísìn ó ń gba pension wọ́n ń tọ́jú ẹ̀ òun náà ti ṣiṣẹ́ o ó ti san tax bó ti retire House of Lords dẹni mọ̀mísí mi ti retire ṣe mi ò ní láti send owó lọ sí yàtọ̀ sáwọn tó jẹ́ àwọn family mi èmi náà gbọ́dọ̀ send owó torí wọ̀ sí ní bíbá but tó bá yẹ pé ilé reverse Tinubu nísìn bí ṣe sọ èmi ò sọ pé à ń fi àìsàn wọ̀nyàn but Tinubu wá gba treatment ni ìtẹ̀gbọ́ lẹ́nu mi nìyẹn is here for treatment ààrẹ ò yá gan ó wá gba treatment that is what my intelligence is telling me so Tinubu the president of the Federal Republic of Nigeria is on UK not on holiday but for medical treatment. We pray whatever they give him will keep him alive because Buhari too died or he didn't die I didn't know. Àwọn kan ní Buhari die èmi ò mọ̀ I don't have evidence whether Buhari died was buried in Saudi Arabia that's what some people are saying especially the Biafra I don't have evidence but Tinubu is not dead yet okay for them to create another Tinubu but right now is in London for medical treatment that's all I can tell you that is what my intelligence is telling me since yesterday and that intelligence came in just after we saw him coming out of the St. Mary's Hospital because I did some mo lè ké gbogbo àwọn èèyàn mi dáadáa and we are looking forward to many of you on Friday night address dáadáa look glamorous because I'm gonna take some nice pictures pẹ̀lú yín àti Igboho mo ti tọ́jú àwọn kámẹ́rà mi adẹ̀sí ní ìdòwò kẹ́ support platform wa ó ní kankan tí mo fẹ́ rà ẹnu pé tí bá ní mo ní kankan tí mo fẹ́ rà tabarẹ́ni tó máa ràn mí lọ́wọ́ lálẹ́ dó èmi náà ti ní change kékeré tabara lálẹ́ kọ́ lè tètè gbédé bí a ti Tuesday because láti ìjọ Wednesday ma busy because a lot of people that are arriving I want to be at the airport to welcome them so
£170. Iṣẹ́ òní kìíní yẹn ṣe ó máa split camera sọ́nà mẹ́rin, so you will be able to see 4 different angles on the day. àwọn ọlọ́dẹ bá wa ṣe laptop wa yìí àdúrà ni pé ẹ ṣáà máa gbàdúrà pé Koiki máa kí n kankan ṣe laptop rẹ mú mọ̀ pé sí mo sọ fún ilé nǹkan pé àní stream irọ́ ni mo pa mo ṣe máa sọ pé àní stream. So this is the laptop that will be working on the day. We are also planning to connect with the Janet Fashaki event, so I'll be traveling to the venue with 2 laptops, God's willing. It's going to be a very hectic, busy 72 hours. God will go for me strength. So from the weekend going to Tuesday, I'm going to slow down so that I can build my, because I'm sure you need my energy for that day, especially expecting a very important, not Tinubu, so I need £170. Karakini, quality to deliver is a splitter, like it can split me to allow have 4 cameras. Already mo ti invest not invest kékeré láwọn owó tẹ̀ ń fún mi tí mò ń já sí bí ẹran ti pàtì ra ilé tí wà ń bẹ̀. We have another one, then I have another professional camera on my deliver ní I think it should be delivered by Saturday. The seller was saying to me that I will travel or something, ó ní kí ìyàwó òun post ẹ̀ láti last week mo ti sanwó náà ti gba £250 lọ́wọ́ mi, so wá jẹ́ owó kékeré nítorí bí gbogbo inú náà nìyẹn. So £250 ẹni máa send ló máa fi rà bọ́n, ṣé òun ló máa fi rẹ̀ pa pọ́n bastard kémi send £250 tí mo fi ṣe tí mo sì máa gbé wá tàṣì máa fi ṣe proper recording. ṣé o mọ̀ pé a gbọ́dọ̀ ṣe mobile phone ni kí n máa fi ya picture Ìgbòho tó bá wá sí London, ká máa ní good camera lọ́wọ́ bá àtẹ̀tí lè ra ní £2,000. So tabarẹ̀ tó bá support wa bíyàn èèyàn 17 bá fún mi ní £13 lálẹ́ kí n tètè sanwó fún yẹn £170 ní kíní yẹn 179 postage for káyà pé £200 màá rà so that wàá lè deliver. èmi náà ti náwó níwọ̀nba tí mo ní èyí tí mo tọ́jú bóyá kò fi dípa àwọn ọmọ wa nínú ilé ni. mo kí gbogbo àwọn committees, mo kí ní kí n má ti sọ yẹn jáde Koiki shut up má sọ̀rọ̀ gbẹ̀yìn làwọn tó wà Nàìjíríà máa ní ẹni tá à ń sọ náà nìyẹn oríṣiríṣi nǹkan lè máa rí níjọ́ yẹn. So this laptop will be playing a big role on the day. ẹ bá mi fa account number síta, mo ò nídìí náírà o kò mú tẹ̀ ní access sí First Bank mi lọ́wọ́lọ́wọ́ báyìí àmọ́ tó ṣe First Bank Great Yorùbá Nation mo kí ẹ. The line is still open, ààrẹ tó fẹ́ pè wọlé ẹ̀ ń bá wa jà ẹ̀ fẹ́ gbọ́n kankan mọ́ àbẹ̀ mo ti bú yín lálẹ́ yìí àwọn 9 ló wà lórí ẹ má bínú ẹ̀ tèmi lórí mixlr mo bú yín mo kàn wake mind up ni. èmi mọ̀ pé akíkanjú èèyàn ní gbogbo ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn ìyá dáadáa àwọn ti ra ticket, àwọn ìyá wa tó máa wà lórí bus gbogbo yín pátápátá space wà ẹ má wọrí, so a máa gbádùn. ìyá mi ní kí n má dá àwọn tó wà lẹ́ni chest tó ń bú Koiki o, àwọn wà lára àwọn NHS tó ń ṣàdúrà fún Koiki, so NHS a lè replicate náà sílẹ̀ Yorùbá, so ẹ fún wa ní support lálẹ́ tí má máa fi jí láàárọ̀ kí 200 yẹn pé kí n má tún yọnu owó tèmi náà tó rọra ń tọ́jú. I will donate towards what account, ẹ bá mi fa account number síta. kìíní yẹn ó máa fún wa ní access sí camera 4 kódà ẹ̀rí HDMI lélẹ̀ mo gbọ́dọ̀ order ẹ̀yọ kan sí 10 meter lélẹ̀. So the plan is máa tan laptop lélẹ̀ nísìnyí lè rí. I'm sure you know what I'm talking about. ẹ mọ̀ pé nísìnyí tí bá wà lórí laptop èmi nìkan lè máa rí, but this time around login ó máa fún wa ní 4 cameras. So ibi tí máa fẹ́ kí camera yẹn ó lè show mẹ́rẹ̀ẹ̀rin at the same time, ó dẹ̀ lè show ẹ̀yọ kan kó tó rọra máa show ẹ máa fi máa rí olóyè frequently níjọ́ yẹn tàbá dẹ̀ lo camera ẹ̀yọ kan ó kàn máa point sí nǹkan tó bá ń sọ ni àní lè point sí another one. So that is the whole idea. So mo kí mọ̀ sí mi náà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fi mí sílẹ̀, cause ẹ̀yin gangan bí àṣà ọ̀gbẹ́ni Bobby mo ń gbọ́ láàárọ̀ yìí ó ṣe gan ni dizzy man ó náà máa fún wa ní £20 ó ti kú I need 180. Brother mi ọmọ Bíọ́dún Grace àwọn náà wà lórí program ó kí wọn. gbogbo ẹ̀yin tẹ̀mí yín wà pé kó jẹ́ kẹ́ wà níbí báyìí ẹ má wọrí láìpẹ́ láì jìnnà ṣé kí n sọ pé return match ń bọ̀ kí n kò sì sọ bẹ́ẹ̀ àbí ká fi lẹ̀ bẹ́ẹ̀ kò ń ṣe Yorùbá Nation rally tá à ń ṣe yìí la máa fi gba Yorùbá Nation, crisis la máa fi gba Yorùbá Nation, but a gbọ́dọ̀ ní diplomacy nínú ẹ̀.
diplomacy gbọ́dọ̀ wà tá a bá ti ní diplomacy is a waste of time ẹ bá mi fi account number síta ti UK yẹn gangan ni kẹ bá mi fi ẹ má fi ti náírà yẹn síta because náírà ní sàmọ́ tó ṣe first bank mo fẹ́ fi kíní ẹ̀wọ̀n wá kíní tí mò ń sọ yẹn so ẹ jẹ́ ká tètè rà kò jẹ́ pé èmi náà lówó kan but I still have other things I want to do as well so mo lè fi máa lọ bá committee pé mo fẹ́ máa lọ bá committee pé mo fẹ́ gba owó lọ́wọ́ wọn àwọn ẹ̀yin tèmi lórí followers mi ni mo wá bẹ́ẹ̀ mo dẹ̀ mọ̀ pé máa ṣe fún wa so I'm gonna show ẹ̀jẹ̀ lọ sórí eBay mi kódà mo ti miss ẹyọ kan already but we can still feel word ló ń jẹ́ fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ check ẹ̀ fúnra yín náà it's a good product I've seen it I've done a lot of number. Kí ló dé tí eBay mi ò lọ́ọ̀gì mi níbí bàkẹ́ ṣé mo sign ara mi out ni ǹbẹ náà bínú sí mi mo kí gbogbo ẹlẹ́ǹkan sí mo dúpẹ́ lọ́wọ́ yín o ọ̀gbẹ́ni Bobby ní kò ń ṣàfà kò ń ṣe babaláwo ìfẹ́ tẹni sí wa ni torí pé àwa náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀ ọmọlúàbí ni wá and they were dedicated ilé tí ń béèrè kóòdù nísìn ìyá ayọ̀lẹ̀ tí oh my god ok jẹ́ kí n login sọ́dọ̀ tèmi kí ló dé tí kò fún mi ní ok jẹ́ àwọn níbí báyìí mo fi wo orúkọ ẹ̀ náà ni feel word something ló ń jẹ́ you know we have a lot of work to do but one thing is mo fẹ́ kí àwọn Fúlàní àbí àwọn governors ok mo ń bọ̀ máa lọ wọ orúkọ ẹ̀ níbí báyìí mo register eBay mi sí bíbá yìí ní ọṣẹ tó ní kí n máa sign in kí n máa ṣe gbogbo nonsense yẹn watch list náà pé èèyàn kan fẹ́ pè but wrong number lẹ́ ń pè I don't know whoever that person is orí studio number mo ní kẹ́ pè sí ẹ má bínú pé mo lè jáde lánàá I was a bit tired yesterday so I couldn't make it out very very tired kọlọ́n kò fi wá lọ́kàn balẹ̀ mo kí brother mi mo kí gbogbo ẹ̀yin tí ẹ dúró ti Koiki pé Koiki àwa gbọ́dọ̀ dúró tiẹ̀ torí wọn náà dúró ti olóyè mo kí wọ́n tẹ́ wà ní Germany okay let's do it this way èyí tí mo miss recently view okay recently view ló máa fún mi ní nǹkan tí mo wá yeah mo ti rí feel word let's go back feel FELL word feel word live pro ẹ mọ̀ pé ṣe máa wo football ẹ ṣáà ti gẹ́ẹ̀tì kan ní mọ̀ tẹ́ ẹ bá ń wo football tó máa ní dé èyí tí mo fẹ́ rà gangan lélẹ̀ ó ṣì wà available ń bọ̀. mo fẹ́ gbé kinní ẹ̀ sókè ni so bó ṣe rí lélẹ̀ big device ẹ̀ ṣe rí ni it's a plug and play ṣe ti rí bó ṣe rí so kámẹ́rà mẹ́rin ni 1 2 3 4 so èmi ti ní kámẹ́rà tá a máa connect mọ́ so and they all use HTML ṣe ti rí so bó ṣe máa wá lélẹ̀ and the bill will cost it £179, £179.99 postage be £5. gbogbo kìíní Yorùbá Nation náà ló ní kò ń ṣe personal business tèmi tí máa fi ṣe personal business mo mọ tí máa lọ ṣe tí máa fi rówó mi so gbogbo táwọn ará is for Yorùbá Nation tàbá lò tán a lè send ẹ̀ sílé káwọn ọmọ yẹn gbé dání tó bá ní event kan wà ní November you know those are the things that they can also continue to use so it may like if kí máa lo phone or ká máa lo laptop but because this event is a big event so you know I've been thinking of how we can make it better for the night then on the day alimawa really lò ní ìjọ rally gangan because outdoor nìyẹn but for the day that we're gonna be inside we want something much different so bó ṣe jẹ́ nìyẹn now let's come back into the program again there's a lot of àwọn èèyàn tó máa sọ fún wa pé nígbà wo gan ni ọ̀rọ̀ Yorùbá Nation máa di
tó máa wá sí ìmúṣẹ. Number one, we are not, I am not hoping anything from Tinubu, and I'm being honest now. And I hope that pé kò ń ṣe pé apart from bíi nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀, I just hope that nothing much bigger than what we don't know. Ìyẹn fún Bola Ahmed Tinubu in London. Let me first talk about Tinubu in London and why we should never be concerned. What we should be doing is we should pray that the day of the event, both from Friday till Saturday going to Manchester, should be in control of whatever your belief is. And I don't want you to condemn any belief system of anybody, whether they are Christian, they are Muslims. You have no right to condemn anybody. Let's leave religion out of the picture. Pray about gbàdúrà, but call on mú ọjọ́ yẹn ró fún wa. Gbogbo ẹni tó bá jẹ́ bíi alátakò tó fi dá nǹkan rú tínú máa bí, because we don't know, káwọn onílẹ̀ kó má jẹ́ kárí wọn kó yá gbàrà fún wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, the concern will always be that, but after this, then what next? What a lot of us need to understand is that the system of what we have done in the past and what we are doing right now is two different things. When we started, it was more like, now, there's more strategy to it. But don't expect strategy to come out until there's a result for it. Because you don't expect us to come and say, Moki Babami Olukayode Adeoye, my man Reverend Joe Olukayode, congratulate and welcome Moki Bugboyinsa, Moki Yami Yabo Olubumi Oluwole. Aboromo Yenisi. So let us understand that we're talking about a movement that now is in a different phase. Let me put it this way. Where do we start from? And where do we expect the finishing to be? Tabafi kọ́lé, níbo lẹ ti fẹ́ yẹ ká bẹ̀rẹ̀ àti pé níbo lẹ fẹ́ kó parí sí. And I hope you understand what I'm saying. Ibì kan láti máa bẹ̀rẹ̀, ibì kan dẹ̀ ló máa parí sí. So a gbọ́dọ̀ ní understanding yẹn. Àfikọ́lé tuntun tó ń pè ní Yorùbá Nation. Ìṣó tá máa lò ní inú ilé ó yàtọ̀ sí ìta máa lò ní roof. Ta ló agree pẹ̀lú mi? Mo kí Princess Awoniyi Ẹ̀ṣẹ̀gun ẹ̀kọ́ àdúrótì. God has blessed the days that Oloye will be in London. The one, whoever wants to be distracted and disruption, the days we face the law. Àwọn nílò kankan nílùú òfin la máa lò. Dennis Otto Moke gba on GR1. Ìyá mi Grace Olúṣòótọ́ will be travelling from Dublin. Confirm. Ọmọdé lágbára Ọlọ́run. Mo kí gbogbo àwọn tó ń bọ̀ láti Dublin àtàwọn tó ń bọ̀ láti other part of Europe as well. Ọlọ́run mú gbogbo wa dé, àdẹ̀dà gbogbo wa padà sí gbogbo ibi tá. Àwọn táwọn ní London náà, gbogbo owó ta fẹ́ ná àti ta ti ná, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò padà. The diaspora are not complaining about èyí tó fẹ́ ná fún Olóyè. Ìsọ̀yìn tẹ́ wà ń lé, ẹ̀yin ò ní láti complain torí ẹ̀yin kọ́ lẹ fẹ́ náwó. Mo rẹ̀ rò pé àwa bẹ́ anybody ní Nàìjíríà pé ẹ bá wa pe Tinubu kó fún wa lówó. I'm sure pé Independence Day social America Tinubu wà lára àwọn tó gbówó sílẹ̀. My heart says something like that. Bẹ́ẹ̀ni Ọmọbọ́lájí ní London is not like a lawless Nigeria. Ẹ jẹ́ n kí àwọn tó wà lórí MixLR àwọn èèyàn ló wà ń bẹ̀. Ògúnmọ́lá ní system yẹn kẹ̀ kókó not running. Mo kí Akin Games, mo kí gbogbo àwọn èèyàn wa lórí MixLR. Tẹ́ ẹ bá mọ̀ tán pè ní MixLR, màá share link ẹ̀ pẹ̀lú yín.
bẹ́ẹ̀ tẹ̀ gbọ́n kankan níbẹ̀ ẹ kàn follow ẹ̀ notification yẹn ṣì dájú ti àwọn other platforms lọ. Mo kí n lẹ́ẹ̀kan sí grandma Awoniyi ẹ ṣé gan ni Reverend Olùkáyọ̀dé Adéoyè mo kí wọ́n tẹ̀ wà ní Paris. Ìyá mi Adéníkẹ́ ni I have just credited you with £30 so àti ní 50 ó kù 150 wọ́n rà pé gbọ́n mi triple DRS náà máa fún wa ní 20 àwọn náà máa dẹ̀ ti send owó tí wọ́n máa ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ so that means pé àti ní 70 bí a kì í tó sùn lálẹ́ màá ọ̀dà kìíní yẹn tó wọ́n yẹn bá pé mo dúpẹ́ lọ́wọ́ yín o and I don't joke with all your support ẹ mọ bí support yẹn ṣe máa ń lọ lára mi but kò ń ṣe gbogbo ẹ̀ lálẹ́ máa wá sọ lórí social media ara pé Koiki òwò náà máa ṣọ́rọ̀ kù náà it goes a long way I'm telling you. Mo kí sister Helen mo kí gbogbo ẹ̀yin mo kí bàbá mi Theophilus wọ́n lè má support àròlé tẹ́ntẹ́n náà mo kí ìyàwó jagun náà nílé mo kí gbogbo àwọn èèyàn wa. So what I'm trying to say is that Yorùbá nation ibi ta dé nísìn à ń sọ̀rọ̀ sport even though mo ń try láti sọ pé wíìkì yìí ká make sure pé ká focus lórí event of the day. Everything ló ní event tiẹ̀ kò sí nǹkan tó ní event tiẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí Instagram 1 hour ló ń fún wa so tó bá tán a máa padà wá. The Yorùbá nation tá à ń ṣe is event of its own and we are grateful to the gods of Yoruba land because the gods of Yoruba land is also Christian, Muslim and our own tradition. Tàpé ní sáà yìí àwa kan tẹ̀ dìde pé bí nǹkan ṣe ń lọ yìí kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà mo rẹ̀ rò pé ó ti pọ̀ jù lóòótọ́ àwọn kan lè ní Koiki àwọn nǹkan kan wà tí a ti ṣe ṣeré ìtẹ́mi ò fẹ́ ká máa jọ sọ ni pé kẹ máa sọ pé àwa tá à ń ṣe gbogbo alájọ ń ṣe because ṣeré àwọn iṣẹ́ kan wà tẹ́ à ń rán tájọ́ ń ránra wa kọ́mẹ́ǹtì iṣẹ́ kan ni mo kí ya mi Adéníkẹ́ Súlè ẹ ṣé gan ẹ̀kọ́ àdúró tì mí mo kí gbogbo ẹ̀yin grandmas mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nílé tí Nàìjíríà ti fìyà jẹ tó dáa ẹ̀yin tó yẹ kẹ́ ní system tó ń ṣiṣẹ́ so that ẹ lè fi support ara yín ẹ lè fi empower ara yín kò sí point ká máa kémi wá máa jókòó nísìnyí kí n di Fẹlá dúró dòye I don't have a problem with him ẹ̀gbọ́n mi dáadáa ni but àwọn tó ń ṣe motivational talk yẹn ìmọ̀lẹ́ báwo lè ṣe fi máa ṣe motivational talk nínú system tó ṣiṣẹ́ kó lè irú UK lè máa sọ fún yàn pé Koiki do you know that you can be a professor mo ní how do I be a professor just go like this do that and you will be able to be a professor kẹ wá sọ fẹ́ni tó wà Nàìjíríà pé you can be a tailor okay tó bá di tailor báwo ló ṣe máa rí iná tó máa lò tó fi ṣiṣẹ́ ibo ló ti máa rí client base ẹ̀ so there are some certain things that we are talking about is called governance. This man sọ pé he is not visiting alone for medical attention and this is an opportunity for our government here to raise the issue of orílẹ̀-èdè Yorùbá with Bọ́lá Tinubu. ṣe rí ẹ má feel pé ní engage Tinubu o èmi ò ní pé London tó wá nísìn àfi engage ẹ o I don't have any evidence or proof to that either from Baba Akintoye àbí Igboho and I'm being honest now kò sí any meeting kankan tó fi set up pẹ̀lú Tinubu tó bá set up tí bá gbọ́gan tó sọ fún mi màá wá sọ lórí bíbá intelligent mi dẹ̀ strong gan àmúdàn pé Baba Akintoye at 89 tí mo ní mo bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́rin tó dẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ rally tá a fi ṣe ni mo bá wọn sọ̀rọ̀ lé lórí but it's not for the public consumption because ó láwọn files kan tí àjọ ń kàn a máa fi gbẹnu sọ̀rọ̀ so as far as I'm concerned as Koikimedia one of the media organization under the Yoruba World Media and independent media there is no meeting between the Yoruba nation and Tinubu but let me put it this way. Should Tinubu say that he wants to engage the Yoruba people pé ká wá sọ̀rọ̀ nípa Yoruba nation if Tinubu says so what do you think we should do? We should avoid it or we should go? I am just asking. Let us remind ourselves that Tinubu is not going to offer anybody any country. That is number one because Tinubu is not in charge of Nigeria. He's just a figurehead. He knows himself. He has dreamt to be the president of Nigeria for more than 25 years ago.
And as at that time, I was not even part of Yoruba Nation or any thing called Yoruba Nation. But in tí mo sọ ni pé ambition ní tiẹ̀ ni wọ́n fún, but òun kọ́ ló wà in charge. Nigeria is governed by many stakeholders. Tinubu is just managing it on their behalf as the president. But what we should not do, okay, mo tan internet ele, ṣá pé ká ten kan pé mo click lórí kó lọ sórí live Instagram Koikimedia bọ̀ kó lọ. Yes, Ayuba triple DRS ti send owó tiwọn. So a ti rí £70 nínú 200 táwọn wá lálẹ́. And tí bá ti ra device in within 3 days, tó bá dé máa fi wọ́n wá again, but exactly what we want to buy. Kémi tún lè fowó tèmi tún ṣe nǹkan mi, because there's a lot that I still want to put together. So what we are saying is that I can't forget about the first 2 hours of this program, because I can do another 1 hour so that everybody goes to sleep and go and relax the body. What I'm trying to explain to us is that we must give room for diplomacy and negotiation. A gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún peace. A lè sọ pé torí a fẹ́ lọ sórí M1 tó bá fi àyè sílẹ̀ pé kájọ engage, which is what Baba Akintoye wants. That engagement will be opened and communicated to every sons and daughters of Yoruba. Kò sí kankan tó máa ṣe nínú kọ̀rọ̀ bí àwọn t'Afẹ́nifẹ́re ti ń ṣe tẹ́lẹ̀. Nobody should do that. The federal government of Nigeria, wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ slightly, come and make it open, but kò gbọ́dọ̀ pẹ́ púpọ̀, kò gbọ́dọ̀ pẹ́ 2-3 months. Wọ́n gbọ́dọ̀ jẹ́ kọ́mọ Yorùbá mọ̀ pé a ti ń bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀. But as of today, gbogbo ọmọ Yorùbá, Tinubu ò tí bá Baba Akintoye sọ̀rọ̀ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Baba ti communicate pẹ̀lú Bọ́lá Tinubu as a president, not as a Yoruba man, not as Igbira man, not as unknown person, but as the president, current Federal Republic of Nigeria, whether we agree with it or not. Voice wa bí alátọ̀dọ̀ yẹn bá mi comment ẹni pé kó jáde kó wọlé padà. The presidency, let me put it that way, has not communicate anything with our leader in the Yoruba nation. Ọmọ Ajimasun Bọ́lájí mo kí gbogbo yín grandma tẹ́ wà lórí ìjókòó. And this man went further to say Yoruba self-determination is an inalienable right, just like Bishop Tima ṣe plead yẹn mi pé ó bẹ̀bẹ̀ àǹtí mi kan láti Dublin, I hope pé wọ́n máa gbọ́ program wọ́n ní Koiki ẹ má rely too much pé ẹ fẹ́ get Israel on your side. Àwọn tó wá sọ nǹkan kan tó wọ́n ní ẹni ìbólúkálukú ṣe máa ń rí nǹkan sọ ẹnu gbogbo àná àná ẹ̀mí máa rẹ̀ máa sọ fún wa pé ẹ ní ọgbọ́n ọmọdé mi èmi ò fi máa gbọ́ gbogbo yẹn gbogbo ala ní ọgbọ́n àkì í ṣòmùgọ̀ ẹ ní ọgbọ́n ọmọdé mi tẹ ọmọ ọmọdé wo ni gbogbo wa àwọn ọmọ Oòduà ti ilé yín àti tèmi nílé ní Nàìjíríà ní bíbá ẹni ọmọdé báwo ni ẹni tí ọmọ yín ti tó báyìí báyìí ìdí yín ṣe báyìí báyìí ìsàlẹ̀ tí ń le ní tọkùnrin ẹ wá máa sọ fún mi pé ọgbọ́n ọmọdé yín ọgbọ́n ọmọdé wo àwọn wá tún sọ nǹkan kan pé àwọn máa prefer Iran àti Russia ju Israel lọ. I was like, okay. But what we need to understand is that we can't be talking to all these countries and be telling you that we are coming. Look, we can't. It will be very unprofessional for me to come on air. We can lobby with countries around the world. America is not going to give us a country. Muki Grandma Sarah Ajayi. Anytime with our Instagram, Koikimedia, you've lost 2 hours of the broadcast. We've been live for 2 hours, but we've just come online there. America will not say Yoruba people should go because the Yoruba as an independent country will challenge the world later, probably 30, 40 years in the near future. And I'm sure you know what I mean. Through innovative, through whatever our thinking that can become powerful and support the world. Just like India. No part of the world today, Lomaro, India, Segbe. How many people agree with that? And I'm now talking now, in a way that mo fi yẹ kó yé ẹ̀yin tẹ́ wà nílé pé two ọ̀nà méjì ni
ọ̀nà méjì ni Yorùbá nation máa fi jáde. We can push and continue to push for diplomacy. There's nothing wrong in that. If Tinubu wants to engage us, we can engage him. But Tinubu is not going to engage us as an individual. He will engage us as the government of the Nigeria that Yoruba people wants to pull out. Ó gbọ́dọ̀ engage you through that system. Kò ń ṣe pé kó pe bàbá Kíté pé mo wà ní London nísìnyí o, ṣé ẹ sọ fún Igboho kó yọjú sí mi? No, it doesn't work like that. That is no longer diplomacy. Ìyẹn dàbí friendship conversation pé Tinubu wà ní London, Igboho wá kí mi nílé. Igboho dẹ̀ ní láti lọ kí Tinubu because lóòótọ́ à kì í ṣe ọ̀tá Tinubu, but ìjà tá ń jà is not Igboho, is about the 60 million Yoruba people versus Nigeria that was amalgamated on our behalf. Mo kí bàbá mi Michael Alake, wọ́n ní God bless our representatives. Mo kí bàbá mi Ọmọyẹmí Banko. And yes, I agree with you, sir. America won't allow that. America, look, we can lobby with America, but what I'm trying to say is that do we need all these old men in America Senate to tell us what to do? That is the reason why we must create the crisis to eject ourselves out of Nigeria. But we can also continue the diplomacy and negotiation that Yoruba people wants to go. Not literally, America will give us the room to go. I am a pensioner. I am a London pensioner, unable to attend the Igboho dinner and rally because of the health reason. I will send £100 before the end of tonight. Cheers. My name is Taiwo Abiodun Adetoye. Wow. Eshegoni. And this again is some of the individuals that have different health challenges. I'm aware of a couple of them like that. You know, Kolonko Fungugu Alalafia. Most often, Big Mom Mikon, we couldn't find her last week, but we were able to find her after a couple of days, or the next day rather. So people have a lot of health challenges. I don't know what health challenges they need. Babawa Taiwo Abiodun, but Kolon Eledumare Kofi Alafia Sara. Daddy mi kan náà send message sí mi pé Koiki ìlú ìlú ń tọ́jú àwọn olówó, ẹ má worry. Mo mọ̀ pé ẹ̀mí àwọn tó wà níbí báyìí bí pé kọ́ gọ́rí owó kan kọ́ gbé fún wa pé ẹ máa fi ṣe Yorùbá nation lọ, but ẹni tó wà lérò pé bọ́ ṣe ń sọ pé owó yìí nísìn owó yẹn ni Koiki máa fi dolówó, ló máa fi ra Mercedes, ló máa fi ra Porsche, orí mi nínú Porsche, jẹ́ má lọ fún ẹ látàtàk. Mo sọ fún yín pé 25 years èmi ti gbé nílùú yìí o. Dizzy man ní kí n máa kí yín, Mr. Taiwo Abiodun wọ́n ní kí n kí yín pé Ọlọ́run àfa àlàáfíà sára àdẹ̀dúpẹ́ fún donation yẹn. Èmi kọ́ lẹ́ ń donate fún ọ, ń donate fún ọ̀wá ni. So let's come back to the conversation. The last 1 hour yìí ó dá lórí the diplomacy, the negotiation. Apart from pé Koiki onírànù, Koiki oníwàhálà, Koiki whatever you call me, oníjà, ẹ̀jà ni wọ́n fẹ́, ogun ló fẹ́. I love us to get Yoruba nation through a non-violent way. But if I sit here and tell you that that will occur without us making a push to start that, I will be telling you lies. That means with the little knowledge I have and the one TAT added more, because most of you added the value to me. Elimamo. Sometimes the little content, the little information, Imole Yoruba Moke brother me, these ones have physical challenge. I don't know how they are managing Nigeria today, and I don't have money to give them. Let us get Yoruba nation so that we can save lives. The Yoruba lives is in danger, and massive danger, that needs us to break away from Nigeria with the pain and then get into a better system that will then bring a better life. Many Yoruba people at home will not agree with this chapter, but that is the only option. I won't worry into Nigeria. You have enough on your tea. And tó bá ní bí àwọn Yẹmí Fátókè àwọn yẹn láti 3 years ago ni kò stop.
àwọn kan ṣe nígbà kan but bí a rí pé serious wọ́n dẹ̀ tọ́jú wọn pamọ́ ìyẹn ọ̀dẹ̀ stop àwa. Yeah, Momo, I am a man, Benny. I have been following you since 2020. You are much appreciated, Koiki. I can see my old self in you back in the 1970 Unilag and Unife, Ireo, Eshegonisa. So, the fact that we want to pull out of Nigeria does not mean that we should not give room for peace. And Eric, the pressure is becoming pushy and pushy by all different forces within Nigeria, but that is not going to dissolve or de-amalgamate Nigeria as quickly as we think. If we think that if we are going on a slow pace by just saying Yoruba nation, no going back, any analysis that we are doing, any programs that we are doing, that would, even with the rally, that would then give us Yoruba nation. It's not going to give us Yoruba nation. What we need to do is to face the bull by the take the bull by the horn. Sometimes we would have to feel the pain so that we can know that interface log banye is important in it. If we are not feeling the pain, we are already feeling the pain already, in the last 64 years. Nigeria has been a painful experience. The experience that we have faced in Nigeria in the last 64 years cannot, a lot of people around the world would not even survive it. And a lot of us that are still surviving it is because Eshegon Egbomi Triple DRS, I've seen your donation on my PayPal. We're grateful. And we hope others will do as well. Just to support us so that we can do what needs to be done. But I still want to stick around the diplomacy side of things. Look, Alimalomu, Ele program Ele wa Kosoro Lori, those are called analysis. But the real cocoa is for us to make the push. And the only way we can make that push is for us to say to the people that are controlling Nigeria today, and what don't control Nigeria today are the politicians. I don't want to sit here again and say, oh, there will not be election in 2027. We should do everything within our power to stop any election in Yoruba land. I talked about Yoruba people that want Yoruba nation now. It has to be with everybody collectively. But agree. We have other set of Yoruba people that wants to run the government of Nigeria on behalf of us, even though they will not be able to achieve anything based on the fraudulent system that Nigeria has been set up on. But I want you to expect to be Koiki ọmọ short of jare, èmi náà ti fẹ́ jẹ chairman, èmi náà fẹ́ jẹ deputy, èmi náà fẹ́ jẹ house of rep, èmi náà fẹ́ come and pè mí honorable. But what they forgot is that we can run our own politics in our own orílẹ̀-èdè Yorùbá, whether you call it Oduduwa Republic, Yoruba Nation, Yoruba country, whatever we call it. We will still run our own government. Mr. Emmanuel Ayodeji sọ pé Koiki, nothing comes easy. Even if it's war, then we have no option. I pray it's not going to be war that will lead to many lives and death and property destruction. But there are certain things that can be done to close the network of Nigeria on Yoruba people. Mokia Muslim Mot, may the Lord Almighty continue to guide and strengthen you, my brother. You're doing well. We give thanks to Ọlọ́run tó fi strength sí wa lára. I was in my prayer with my group on Tuesday. Wọ́n náà wọ́n gbọ́ tí mo ní ẹ má rò pé kò rẹ̀ mí, ó máa rẹ̀ gbàdúrà tẹ́ ń ṣe fún wa ni. The strength is coming from every one of us, including myself. So going back to the diplomacy side of things with the Yoruba nation, we want it to be as clean as possible without any bloodshed. Yes, I want that. But the current system of Nigeria, with the way the politics is running in Nigeria, if we do not strangulate it quickly, they will strangulate every single one of us. And you know what I'm talking about. That was about strangulate one.
àwọn máa strangulate àwa because they will keep our people in abject poverty that they cannot think. So the few of us that can think, the few of us that are dedicated, the few of us that are ready to allow the pain to push through so that we can achieve our dreams. I don't want this dream to just be on social media. Kí n máa show London fún yín, kí ló wà ní London? Adúpẹ́ fọ́lọ́run. I've lived here for 25 years and I'm grateful to be living here and currently still living here. And even to come and be fighting this self-determination. That is a privilege that I cannot enjoy even in Nigeria. Yet Tinubu is here in London. Taking Kinile. I think I should, but I'm just looking at my timing. Ó yẹ kó gbàlejò mi níwájú. And I hope Tinubu is living in Abuja house, not somewhere in an hotel or in another private house. The president is meant to be staying in Abuja house. And I hope that is exactly where he is. But let's come back to the discussion. Because Muloki Buhari no nígbà tí Buhari wá sí London. And let me say, Tinubu is not here on holiday, like he said. He's here on a medical treatment. We pray for his good health, but he will not be able to rectify the problem of Nigeria. And he's not going to give a Yoruba nation. Look, even if we negotiate with Tinubu, he will not give us Yoruba nation. Look, even Tiba Lanfani àti rí Tinubu pé bàbá kí ló ń ṣẹlẹ̀ now? If I want to have access to see him in London, you know I can see him. How many people knows that? Tiba fẹ́ jẹ́ kó kí n rí Tinubu ní London, máa rí. But I don't need to see him. He doesn't need to see me. He needs to communicate with our leaders. That is Babaki Toye and the YSDM. I don't need to see Tinubu. I don't have any reason to see him. I've never met him before, and I hope that I would have no reason to meet him if his intention is to keep Yoruba people inside Nigeria. Kí ni mo fẹ́ rí Tinubu fún? I don't have to see him. As much as, as he knew ọmọlúàbí nínú, but I don't agree with him at all. Because he doesn't know what he's doing. The country should be divided as quickly as possible so that there will be less damage, collateral damage. Kí ni mo sọ? Collateral damage. Oh yes, if I want to see Tinubu, I know what I can do. Because I know people that knows people that knows people within the government. But I don't need to see Bola Tinubu, and I have no reason to be going to look for him. I can go in front of the Abuja house and shout there, they will take my picture, and then so what? I'm not coming to Nigeria. So by the time I want to come to Nigeria, DSS and the whole structure should have been destroyed. That is my future of coming back. I don't tend to see any structure of Nigeria. By the time Tim Bafik Pada was in Nigeria, I don't know when. And that is the way we should be thinking. Don't put any sentiment in Nigeria. Why should DSS be holding Nnamdi Kanu and you expect Simon Ekpa not to blow up the whole country? He will. Is it a joke? Are we stupid? So you expect DSS that is refusing to obey the court, and you expect Simon Ekpa to obey Nigeria? I don't want to respect any Nigeria. So anytime I say, hey, come back home. No, by the time I come back home, there will be no more DSS in Yoruba land. There will be no Nigerian system operating in Yoruba land. Remember? Why did you do it before? You know, on the program, you look funny. You don't play anything. And you know I'm on the program. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé come back home, come back home. My prayer is to come back home, and we cannot afford to be having Muritala Mohammed Airport. I want to see Obafemi Awolowo Airport by the time I'm arriving back home. Àti jáwèrè gbogbo Muritala Airport yẹn kúrò. But it cannot be done if our people are not dedicated to let us go. Gbogbo àwọn tó ń pín búrẹ́dì yẹn tó ń tí wọ́n wọṣọ APC yẹn, owó ló ń gbà ní, ìyà ń jẹ gbogbo wọn. I'm sure that they understand where we're coming from. But if Eledumare Tinubu ni gbogbo wọn ṣe ń ṣe yẹn, because look, don't expect Yoruba people in Lagos State to fight Tinubu
right now. They are not going to fight Tinubu for us. Look, àwọn tó wà lógùn state ṣe lè máa complain. Gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́, they are not going to fight. Ẹni tó wà lórí Instagram Koikimedia kọ̀ọ̀kan fẹ́ wọlé sí mi báyìí. So ẹ join mi lórí other platform ká lè gbé kọ́ọ̀lì yẹn wọlé, ẹ má bínú. Nobody ní Lagos state ló máa jà fún yín fún Yorùbá nation. Kò ń ṣe pé àláwọn tó ń ṣe Yorùbá nation níbẹ̀, but the population of those fighting Yorùbá nation is very very slim because a lot of people still fall in love with Tinubu. So ẹ jẹ́ ká gba kọ́ọ̀lì ká wo kí ni opinion tẹ́ni ìfẹ́ bá wa sọ. Ẹgbọ́n sókè. Mo dúpẹ́ lọ́wọ́ ọgbọ́n ìtẹ́tí donate bá ṣe ní ìdíkòwò yẹn pé o ká lè ra device àfẹ́ra o. Èmi kọ́ mo ní ọ, gbogbo àná làjọ ní ọ. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Ṣakiru ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Go ahead. Àbí Jésù Kristi. Ẹ ká change ìfìlà mi padà ti gbowó ṣá irúmọlẹ̀. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Àwọn èèyàn wa mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n gbọ́ yín. Ẹ ò bí mo mẹ́sàn kìíní kan ẹ̀yin náà dẹ̀ ti sọ lórí prógámù yìí. Mo rí pé lónìí mo wò pé ní stéèjì èèyàn wa tó bá wà nínú sísẹ́mù tó wà nínú géèmù ó yẹ ká ti mọ ibi tá a ti ń bọ̀ àti ibi tá a ti dúró. Ó rí ọmọ Yorùbá kan tó wà nínú movement láti day one tó tún gbọ́dọ̀ mọ béèrè. Mi ò rí pọ́nmọ Yorùbá kan tó ń fọkàn bá movement lọ dẹ̀ mọ ibi tá a ti ń bọ̀ tó ní mọ ibi tá a ti dúró tó dẹ̀ mọ ní tó kó àwa Nàìjíríà tó kó àwa àti Nàìjíríà papọ̀ tó mọ àwọn tó dà wá pọ̀ tó mọ bí a ṣe ṣẹ̀wá tá a fi débi tá a dídó yìí. Kò mi ò rí ọmọ Yorùbá kan tó tún gbọ́dọ̀ máa béèrè pé irú rálì wo náà bẹ̀rẹ̀. Òye yé wọn ni ó yẹ kán mọ ibi tí géèmù yìí ó yẹ kán mọ ibi tó ń lọ. Mo tún wá bẹ́ẹ̀ sí àsìkò yìí sọ àwọn mídíà kan tó láwọn ṣe Yorùbá nation tó wà nínú movement. Tẹ́ ẹ bá ti rí mídíà tó bá ti polówó UK yẹn ẹ̀yin followers ẹ mọ̀ pé kò sí nínú sísítẹ́mù nìyẹn, kò mọ tó lọ nínú Yorùbá nation ń parọ́ fún yín ni. Tá a bá rí mídíà kan tó lóun ọmọ yorùkọ wọn òun náà tó náà dín náírà lé UK yẹn tó dẹ̀ ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, mídíà yẹn ò sínú sísítẹ́mù, ó ń pa gbogbo tó bá sọ fún yín lórí prógámù ẹ̀ lọ́lọ́pàá kò mọ̀ kankan tó ń lọ láti jọ ẹ̀. Ìgbọ́n mo bí pé nínú lórí ọ̀rọ̀ láti UK ó yẹ ká mọ̀ pé àwọn mídíà kan wá ti pè wọ́n sínú mítìn láti ẹ̀ ti jọ sí mítìn lórí ọ̀rọ̀. But mídíà míì tó bá kúrò nínú mítìn ọ̀tọ̀ ní tó máa lọ wí lẹ́yìn, ọ̀tọ̀ ní tó máa ní ká ṣe, ọ̀tọ̀ ní tó máa lọ sí lẹ́yìn. Tó èmi ò rí pé nínú stage tá a dé dúró ó yẹ kán mọ bí ó yẹ kí ẹni tó bá lójú inú ó ti yẹ kó mọ bí tá à ń lọ, kó mọ bí tó yẹ ká ti ń. So wọ́n bẹ gbogbo wa ẹ jẹ́ ká fọkàn ká fi máa bá nǹkan tó ń lọ yìí ká máa fi bá lọ. Àwọn àgbàlagbà sọ wípé tí ohun tí àgbàlagbà bá rí lórí ìjókòó tí ọmọdé bá gun 20 story building kò lè rí. Òye ìdàgbà dẹ̀ máa ń wò. Àwọn tó wá ń pariwo, àwọn tó ń sọ̀rọ̀ pé rálì wo náà fẹ́ lọ ṣe ní UK kí ni rálì tẹ̀fẹ̀ ó yẹ kó òye wọn ni. Àwọn tó yé bá yé tọ́tẹ̀ lójúnú ó yẹ kán máa bi tí ọ̀rọ̀ yẹn bi tí igi tá à ń gé yìí wọ́n ní àgbàlagbà ẹni kìíní kan ló máa bi tí igi fẹ́ wó sí ó yẹ kán máa bi tí igi yẹn fẹ́ wó sí tó bá fọkàn dúró tí ó ṣe kó báyà nǹkan mí làwọn náà wá sí nínú movement o tí ó ṣe pé nǹkan mí náà ń gbọ́ láti jọ́ yìí o tí ó ṣe pé èrò mí ló wà lọ́kàn títí wọn náà tó wà nínú tiwọn tán náà fẹ́ ṣe ó yẹ kán máa bi tí ọ̀rọ̀ ó yẹ kán máa bi tó lọ. Bẹ́ẹ̀ èmi wá bẹ àwọn mídíà wa láti sin lọ lọ́wọ́ gbà ìwọ̀nba tó kù ìwọ̀nba ọjọ́ tó kù yìí tí rálì máa fi wáyé ní UK gbogbo mídíà pátápátá tó máa kó òǹdó ti àwọn àgbólóyè tó máa kó òǹdó ti bàbá wa bá ń já Akíntóyè ẹ bẹ̀rẹ̀ sí pa ọmọ báyìí ẹ polongo rálì yẹn. Ìgbọ́n tó bá parí rálì tán tẹ wá ríbi tọ́rọ̀ bá yọjú sí tẹ ríbi tí ọ̀rọ̀ ìdígi yẹn lọ wó sí òjò ẹ̀yin lójú máa ti o ẹ̀yin lójú máa ti torí mi ò rí mídíà tó ń sọ pé òun sọ̀rọ̀ on behalf bàbá wa Bánjí Akíntóyè àtòlóyè Sunday Igboho àti àwọn àgbààgbà tó wà nínú movement
tó o máa sọ pé o mọ̀ túmọ̀ rálì tó fẹ́ lọ sí ní UK yẹn yóò lọ pa. òun parọ́ fáwọn bọ́ọ̀lù àjẹ́. nígbà tó bá ti ń sọ tí ò dẹ̀ polówó ẹ̀ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé lẹ́yìn ẹ mọ̀ pé kò sínú sísítẹ́ẹ̀mù yẹn ni ẹ kò mọ tó ń lọ nínú Yorùbá nation ó ń parọ́ fún yín látijọ́ yìí. so bó ṣe jẹ́ ní ẹ̀mí Koiki. ẹ ṣé gan ni alàgbà Sakiru ẹ ṣé gan ni ṣe rí lórí nǹkan tí wọ́n sọ jẹ́ kí n bọ̀ trust lórí ẹ̀. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a jọ ń ṣe Yorùbá nation yìí olúkálùkù wa ní different àníyàn sí. mo dẹ̀ dúpẹ́ pé we have upcoming medias ẹ má fojú kéré media kankan o ẹ má nǹkan fojú kéré wọn ṣé mọ̀ pé àgbọ̀ ọ̀gbẹ́ni Bobby rí tẹ́lẹ̀ all of a sudden ọ̀gbẹ́ni Bobby came into the program ṣé mọ̀ pé àmọ́ tó ń pè ní Pavilion TV tẹ́lẹ̀ all of a sudden brother nǹkan pop up from iSeen TV. I'm trying to send the money. Are you connected with Clear Bank? Yes. Tẹ́ bá send message sórí studio number wa mo lè fún yín ní the account details but tí ẹ bá fẹ́ send ẹ̀ sí yẹn because Tide yẹn is a business account ẹ bá fi account details ẹ̀ síta again ẹ̀yin coordinator wà lẹ́yìn. So going back to caller yẹn it will be eshegonisa it will be shameful very shameful kí media kankan gbogbo ẹnu rẹ̀ mo fi sọ níbí báyìí èmi ò mọ anybody rí. Number one tí wọ́n bá tẹ̀ pé yàn officially I'm just putting it as start gbogbo ara náà gbà fún Ìgbòho gbogbo ara náà gbà fún bàbá Akíntóyè. Mo ní bàbá Akíntóyè ti pè mí lẹ́ẹ̀mẹ́rin lénìí lórí ọ̀rọ̀ rálì tán fi ṣe ni ẹ̀mẹ́rin lèmi àti wọ́n ti sọ̀rọ̀ bàbá láti sọ̀rọ̀ lénìí èní ní 3rd ọjọ́ kẹta nínú oṣù kẹwàá ọdún 2024 bàbá ò ṣe sọ pé àwa ló yẹ ká máa pe àwọn fún nǹkan tá a fi ṣe ní UK eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹgbẹ́ kan ló fẹ́ ṣe event yẹn ẹgbẹ́ kọ̀ọ̀kan ló kọ̀ manage ni another event máa fẹ́ jáde nínú Nàìjíríà ẹgbẹ́ kan náà ló kọ̀ tó fẹ́ manage and it should go like that like that like that. So kí ẹ bá ti gbọ́ lẹ́nu èmi ò tí mọ̀ ibi tó ti gbọ́ o but any media tó bá náà wọ́n gbọ́ nípa Yorùbá Nation rally àti dinner for Ìgbòho pé àwọn ọmọ kankan nípa ẹ̀ àwọn ọ̀dẹ̀ lè sọ nípa ẹ̀ ọmọ ó kù díẹ̀ káàtó fún media bẹ́ẹ̀ ó kù díẹ̀ káàtó fún media bẹ́ẹ̀ kò ń ṣe Koikimedia rally lẹ́fẹ́ ṣe ní London o kò dẹ̀ ń ṣe Koikimedia dinner I am just fortunate to have lived here before gbogbo event yìí kò ṣẹlẹ̀ tí mo sì mi ò bá jápa wá sí UK tó bá jẹ́ pé Amẹ́ríkà lọ jápa lọ ní Amẹ́ríkà ni máa wà pẹ̀lú Yorùbáwùyí àti àwọn èèyàn tó wà ń bẹ̀. So the fact that I have lived there in 25 years before today so don't put the shift and blame pé torí pé Koiki wà ní UK ibẹ̀ lọ ti ṣe fẹ́ ṣe rally what has that got to do with that ẹ mọ iye rally táwọn prophet Ológunlúwa ti ṣe ní America and I was also privileged to be at home in 2021 after tí olóyè Ìgbòho ti bá wa ṣe rally láti 2020 because I remember October 1st olóyè jáde ní soka gbogbo àwọn tó kù sá lọ Ìbà Gani Adams gan jáde ó ní ká máa ṣe lọ pé òun máa pàdé wa lẹ́yìn bí a lọ máa yọjú lọ́la but he was in London last week weekend Ìbà Gani Adams was in London to celebrate whatever they were celebrating so the fact that Yorùbá Nation rally Yorùbá Nation media tó confam pé media Yorùbá Nation lòun ṣe tó ṣe pé irú àwọn Esther board àwọn ìṣe Yorùbá Nation
àwọn Yínká TNT ó ṣe Yorùbá Nation, sister mi Bukky Jesse kò ṣe Yorùbá Nation, Mohbad làwọn gbé dání, and we are pleased with whatever everybody is doing. Àwa gbé dání ni, agbèrò ni, kódà mo fi ń wẹ̀, mo fi ń sùn, mo fi ń jí ni, mo fi ń ṣe kí ni, mo fi ń wẹ̀, mo fi ń sùn, mo fi ń jí ni, Yorùbá Nation. Whether I am live or not, mo lọ sọ́dọ̀ àǹtí mi tí mo lọ dé láti Canada fún event yìí. Nínú bẹ̀ kí n tó dé lé mọ́ sí mi lánàá, mo wà nù meeting kan, meeting yẹn láti inú ilé tèmi ni mo bá dé ọ̀dọ̀ mọ́ sí mi. Wá tí mo ń gbọ́ meeting yẹn, mo sáré ní tí mọ́ sí mi pè mí fún ní àǹtí mi yẹn. Nínú meeting yẹn ṣe ń tán báyìí, kọ́ọ̀lù gbùdùgbùdùgbùdù wọlé. So, but we are not here to condemn any media, but it is important that media should promote anything that got to do with what Baba Akintoye is saying. That is where I stand. Media should promote whatever Baba Akintoye and Igboho is saying. So now Global Directorate, they are doing their own thing. And I'm not here to condemn them. They are doing their own thing. But wà lábẹ́ Baba Akintoye, wọ́n dẹ̀ wà lábẹ́ Igboho, but wọ́n contribute quota wọn. So tí wọ́n bá náà wọ́n dá sí Yorùbá Nation nísìn tá à ń ṣe rally, they have the right, because they are not under the leadership of Baba Akintoye. Àwọn ní leader tí wọ́n, they are doing their own Zoom meeting every weekend to promote whatever they think they are promoting. But wọ́n bẹ̀rẹ̀ yẹn until kí Baba Akintoye announce Yorùbá Nation in 2019. Nobody, I know who was doing what before. Kò sẹ́ni kankan tó ń sọ̀rọ̀ Yorùbá Nation. So for the fact that I want sọ̀rọ̀ Yorùbá Nation, ó wá ń dé stage kan, ẹ wá ń disagree pẹ̀lú torí pé UK lọ ti fẹ́ ṣe event yẹn, ẹ̀yin ò ní dá sí. Ó kù díẹ̀ káàtó. Something is not right. UK lọ ti fẹ́. UK gangan ni the main bottle of problem Nigeria. Ìgò tí wọ́n fi tó Nigeria inú bíbá ẹni, a dẹ̀ gbọ́dọ̀ fọ́ sí pieces. So I hope, ẹ má bínú, the internet, is freezing my YouTube channel. So I hope this is, well cleared. Fẹ́yìn èèyàn wa nílé. Ẹ má bínú ìtẹ́wà lórí YouTube. Mo reason tí fóònù yẹn ṣe ń freeze YouTube channel mi. We have just about 20 minutes because kò ní ju 3 hours lọ. So mo bẹ̀ wá. I am not here to bring down any media, but it is important that any media that is not promoting the vision and the mission of the agenda of our leaders is just a waste of time. They may as well just go back and do what they are doing. Ẹ̀yin ò ní bínú sí wọn now. Iṣẹ́ tí bàbá ìgbélé wa lọ́wọ́ nísìn, tó bá dọ̀la àṣẹ orí sport ni àtọ́ṣì nínú ẹ̀. Mo dẹ̀ ti sọ fún bàbá pé a ti gbé débì kan, hopefully before December a parí ẹ̀. And everybody has access to Baba Akintoye just as all the medias. Bí àwọn media kankan wọ́n lè má ní access sí olóyè. So if you have access to him and he's coming to London to celebrate something on behalf of the Yoruba people, and you are now saying, oh, Moknipe, then there's a problem somewhere. And nobody is special. For speciality, we are all part of this Yoruba nation. As long as Toba take part of Yoruba nation. So before we end the program tonight, just to bring back the summary, it's not me and Soros anybody. I am just waking the spirit in you. Èmi mọ̀ pé spirit kan wà nínú tó wà nínú wa nísìnyí pé ó fẹ́ explode. Ẹ jẹ́ kó explode. Ẹ má hold it, ẹ má delay it. Mo sọ fún yín pé àwọn ọ̀rọ̀ mi wà níbí bá ti bá sọ, my wife is always like no, but ó mọ̀ pé tí bá ti dórí program mo ní gbọ́mọ̀ máa tún sọ. Kò ń ṣe pé kí n bá sọ yẹn kò ní mú kankan àbó máa add value àbó máa yọ nínú ẹ̀. But it is the way I see it. 4 years ago lèmi sọ fún yín pé ọ̀rọ̀ tá gbé dání ó kọjá ọ̀rọ̀ ká wá máa sọ̀rọ̀ Yorùbá nation lórí social media. A gbọ́dọ̀ prepare fún sùúrùtù gidi, because okay ṣáwọn tó ń jẹ nínú Nàìjíríà ní sìn fẹ́ yẹ kí Nàìjíríà pín ni.
kò ń ṣe lálẹ́ mo nílé plane kankan lálẹ́ ẹ̀ must be ma check ẹ̀. I'm 20 minutes away out of the program now. Bí ẹ ṣe wà báyìí nísìnyí kò ń ṣe the last energy because nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí nísìnyí tí bá gbọ́ gbàsgbòs ní Nàìjíríà nísìnyí máa jáde padà àjọ máa wà lórí program tí ilẹ̀ máa fi mọ́ ni bọ́ ẹ̀ fún mi ní gbàsgbòs ẹ̀ kàn fún mi ní ọ́díò kí mo fi máa fi ọ́díò yìí ṣe ẹ fi pọ̀ ọ́díò yìí yẹn máa sẹ́nẹ̀ sórí mò ń delete ẹ̀ ní kí mo fi máa sọ fún lóye pé ẹ̀ fi ọ́díò ránṣẹ́ ẹ̀ nídìí ọ́díò ẹ̀ fáwọn ní múvì kékeré kárí múvì yìí àwọn tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ yé wọn ẹni akọjá akọni ni yín ẹ wà ní Ìlọrin ẹ wà ní Kwara ẹ wà ní Ọ̀ṣọ́dì ẹ wà lágége ẹ wà ní kinní kan ọ́díò lẹ̀ wá ń ṣe ṣé ọ́díò yẹn mówó jáde nínú báǹkì ni abeg so mo kí gbogbo wa àkópalẹ̀ mọ́ gbogbo ẹni tí ọ̀rọ̀ event of the day ní next week tí kò bá yé mídíà tẹ́ bá pè tọ́ bá náwọn ọmọ kankan nípa ẹ̀ bí ẹ ti pè wọ́n because I don't know where the message is coming from because I'm hearing this for the first time pé mídíà kan náà wọ́n mọ̀ kankan nípa Yorùbá nation that is a disaster ìrọ́dẹ̀ ló ń pa alábòsí dẹ̀ ní irú mídíà yẹn gbọ́dọ̀ jẹ́ ẹ ṣe máa sọ pé ẹ mọ̀ kankan nípa event of ṣe ní London oh so agbọ́ ṣé gbogbo mídíà la máa bá sọ̀rọ̀ especially tó ń ṣe Yorùbá nation engage nìyẹn YSDM gan gbọ́dọ̀ sọ pé àwọn ọmọ nípa event tó ń bọ̀ so abẹ́ wo làwọn yẹn wá wà abẹ́ mídíà wo nìyẹn wá wà ẹ̀ sì lábẹ́ Yorùbá World Media ẹ̀ sì lábẹ́ YSDM so mídíà wo lẹ́yìn ṣe o so bó ṣe jẹ́ nìyẹn so mo kí gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ n bọ́ glasses mi ká tó parí ètò kálẹ̀ Tinubu wà ní London kò ní kankan ṣe pẹ̀lú àwa o bóyá wá wọ́ọ̀kẹ̀ out pé àwọn máa gbọ́ pọ́ fi ṣe rally London Ìgbòho dẹ̀ máa wà London bí a tóun bá dé London wàá rí Ìgbòho bá sọ̀rọ̀ Ìgbòho doesn't need to see Tinubu in London tí Tinubu bá fẹ́ bá wa sọ̀rọ̀ kó communicate pẹ̀lú bàbá Akíntóyè kọjọ sọ̀rọ̀ from government perspective not from individual because individualism Tinubu work money sin ó ti di president so kò lè bá wa sọ̀rọ̀ as an individual ó gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ as a government official ó yá Koiki ó yá kí Tinubu bombasta kí mo fẹ́ kí Tinubu fún kí ní kàn mí pẹ̀lú Tinubu kí Tinubu pè wá bí òṣìṣẹ́ Nigerian government because òṣìṣẹ́ ṣèbọn ló fi gba annual leave nísìnyí ń ṣiṣẹ́ fún Nigerian government ní nàìjíríà ẹ̀yin ọmọ ni ẹ mọ̀ pé ẹni tó ń gba annual leave that means pé staff ni is a staff is only that is the first citizen of the country mo mọ tó ṣe fóònù lálẹ́ ẹ má bínú kàn freeze ni so Tinubu doesn't need to be here for us to be worried Koiki yé security Igboho please I understand the feelings and all that bóyá Tinubu plan ẹ kò plan ẹ but from what I heard from my source Tinubu is here for medical treatment and whatever tó bá fẹ́ ṣe fún kọ́lọ̀ fún lálàáfíà ara àwọn gbàdúrà ikú fún Tinubu o but we pray that lórí ìjọba yìí ní Nàìjíríà máa fàyà but kò ní fàyà pẹ̀lú ẹnu lórí ìjọba yìí ní Nàìjíríà máa fàyà àwa lọ jókòó àwa jọ lọ ń sùn òmùgọ̀ ni wá àtẹ̀mí àtẹ̀yìn òmùgọ̀ ní gbogbo wa ìyẹn mo ṣe lambast yín at the beginning of the program because Tinubu òun máa ṣe tiẹ̀ stage tó wà nísìn how old ni nísìn how many more years ló kù agbàdúrà ní gúngùn fún torí èmi náà fẹ́ mi gúngùn so it's about us now kíní kan wá pẹ̀lú Tinubu kíní kan wá pẹ̀lú Gowon olórí burúkú ṣì ń lọ Ghana ó ń lọ ṣe presentation torí Nàìjíríà ṣèbó ṣì ń rí airport dé sí ni tírú Gowon ò bá rí airport dé sí kò ní máa sọ bí a Ghana ló máa wà tí kò ní padà wálé it's because a ṣe ń fún wọn ní room to breathe a gbọ́dọ̀ fún wọn ní room láti breathe so this is my Koikimedia that last one page letter proceed will be used to build Yoruba Nation Stock Exchange the Global Directorate should reunite with YSDM because báwo ni Global Directorate ti ma they have brilliant people there but wọ́n bá YSDM ṣe àwọn dá dúró as a group
you can see why we are trying to say look, let's unite. Dúpọ̀ ní tìrí ò ní unite pẹ̀lú yín because agenda Tinubu ni Tinubu vision ló gbé dání. So gbogbo àwọn ìjìnlẹ̀ Marcus yẹn ìyẹn ò lè kò rí nǹkan kan sọ mọ́. Adelekule page 200 lọ sí wà lórí social media. Ìwọ́dẹ̀ wà láàrin wọn orí òpè ó kù díẹ̀ káàtó fún ẹ. Adelekule níbo ló kulé sí? Adele káàbọ̀ níbo ló káàbọ̀ sí? So why we telling lies? Ti gba country ǹjẹ́ ká ti gba country, why must that be a problem? So kì í sọ fún yín nísìnyí pé mo ti gba country, kì í sọ fún yín pé a ti rí Tinubu tí mo dẹ̀ mọ̀ páàrí Tinubu, kò make sense. Mo ní bí Tinubu bá pè mí gan sẹ́ pé òun fi bá Koiki sọ̀rọ̀, màá ní kó sọ pé bomb bastard ni kí ni mo fi bá sọ̀rọ̀ fún, orí òpè kó lọ bá bàbá Akíntóyè sọ̀rọ̀, not as individual anymore, as a government official. Kí ni mo fi bá Tinubu sọ̀rọ̀ fún? Nígbà tí ó ti jẹ́ president gan mo lọ́bì pé mo fi bá sọ̀rọ̀ ni. Buhari gan tó jẹ́ pé wà ń bẹ̀ gan for 8 years wọ́n bẹ̀ mí pé kí n bá sọ̀rọ̀, mo ní bomb bastard ni, and I'm talking about 2015. So kí ni mo fi bá Tinubu sọ̀rọ̀ fún? Mo need láti bá Tinubu sọ̀rọ̀. Tí bá fẹ́ bá Tinubu sọ̀rọ̀ máa pe Àbíkẹ́ Dábírí. Fat lẹ́gbọ́n lẹ́nu mi yẹn, mo ní access Àbíkẹ́ Dábírí. Sister mi ni, not sister but mo ní access sí, and I have a number. Máa pe Àbíkẹ́ Dábírí, màá ní mo fẹ́ bá president sọ̀rọ̀. Akọ ni Koiki ìwọ ló fẹ́ bá president sọ̀rọ̀, ṣó fẹ́ record ẹ̀ ni màá ní mo da ẹ check mi, mo ní record kankan lára, but mo fẹ́ bá president sọ̀rọ̀. Wọ́n dẹ̀ máa connect mi, but I don't need that. Kí mo fẹ́ fi ṣe? I don't need that, and I'm not posting here. Màá ṣì pé tí bá pa Àbíkẹ́ Dábírí màá tún pé àwọn tí ká fi tó kù lẹ̀, but kí mo fẹ́ bá Tinubu sọ? So Tinubu in London is nothing more than ó wá gba medical treatment. Àlàáfíà kù díẹ̀ fún, ẹ gbàdúrà fún. Ẹ gbàdúrà fún kó má pa ẹ́ sí bíbáyìí. Torí kò sí nǹkan tí kò lè pa èèyàn. Mo ní àwọn ilé ló máa pa yẹ ọ̀, but àmọ́ tó ń gbé bọ̀ láti Nàìjíríà. Àmọ́ tó ń gbé bọ̀ láti Nàìjíríà. Àwọn ọ̀dẹ̀ gbàdúrà ikú fún kò dẹ̀ ní kú sí bíbáyìí. Bẹ́ẹ̀ ni ọ̀nà Adele oṣù ìjìnlẹ̀ yẹn orí ọ̀pẹ kò ní làákàyè kankan rárá látòkè délẹ̀. Ní Adelekule Adele káàbọ̀ níbo ló káàbọ̀ sí? Ìgbòho máa ní àti declare Yorùbá nation, èmi wá ń jókòó sí London. Bomb bastard èmi náà fúnra mi ti bá jókòó sí London. I declare Yorùbá nation, èmi wá sì ń jókòó sí London. Kí ni mo ṣe mú ní London after 25 years? Mo ń wọ jeans, mo ń wọ tamawẹ̀ káàkiri, mo ń bọ̀ ń lé. Ìgbà yẹn àyà mi gan tẹ̀ ní jámọ́ torí pé mo mọ̀ pé kò sí DSS kò sí EFCC, tó bá bẹ́ ní one of them dákó yọ ìbọn la máa fi fọ́ orí ẹ̀ bọ́lẹ̀. But tí bá wá nísìn EFCC àfi mú mi torí pé àti da Nàìjíríà rú. Tá bá da Nàìjíríà rú kò ní sí EFCC mọ́, tí kò tí ì yẹ̀yìn nìyẹn. Ìyẹn gangan ló yẹ ká fi sẹ́mi wa ká tó máa lọ. We have 13 more minutes. Tá bá ti da Nàìjíríà rú ọlọ́pàá tó báwo ló àmì àwọn kan pè mí náà, àwọn brother mi kan, èmi ò bá wọn dá sí, èmi ò lówó kan tí mo fẹ́ fẹ́ ní bọ̀dì tọ́lọ́pàá bá mú. Ọlọ́pàá ṣe máa mú ìtẹ̀ máa ní kí mi wá send owó sí i, bomb bastard ni. Bẹ́ẹ̀ ni báwo lẹ ṣe mọ̀? Jeans àti tamawẹ̀ làwọn kiri bẹ́ẹ̀ ṣeré ni, ẹ bọ́ra lórí social media kẹ́ lè rí dáadáa. Òun ni tamawẹ̀ làwọn kiri ní London, ẹ ṣeré òun lélẹ̀ ní dá fún yín. Ìyẹn la máa jókòó tì for 25 years. Ẹ wá ní kí Nàìjíríà máa dàrú, ó pẹ́ kí Nàìjíríà tó dàrú, kò ní dá fún Nàìjíríà. Ìgbà tí Nàìjíríà ò dàrú ńkọ́? I don't care. Ìgbà tí Nàìjíríà ò dàrú kọ́? Kó dàrú lèmi gbàdúrà lójoojúmọ́, kò ní dá fún pásítọ̀ tó bá ní Nàìjíríà ò ní dàrú. Pásítọ̀ yẹn ò ní ṣoríire, ìmáàmù yẹn ò ní ṣoríire, ẹ̀ ní kúure fún ìyà tẹ́ ń fi wá jẹ lábúrò. Bomb bastard kò ní dá fún gbogbo yín. Babaláwo tó bá ní Nàìjíríà ò ní pé kò ní dá fún ẹ̀ ní ṣoríire, ogun ò ní jẹ́ fún ẹ mọ́, ẹ̀ ní ṣoríire. Àdúrà kó dàrú lèmi fẹ́. Ìgbàkígbà tẹ́mi bá wá dé sí Nàìjíríà kí Nàìjíríà ti wá kó ti wọ́n fáyà burúkú kí gbogbo ẹ máa gbóná kájọ wà nù ẹ̀ ká fà wálẹ̀, ká Amẹ́ríkà má lè jẹ kankan nínú, kí UK má lè jẹ kankan mọ́. Amẹ́ríkà ń sọ fún àwọn ọmọ wọn nísìnyí tó wà Lebanon pé get the hell out of Lebanon kó tó explode because ìjà máa wáyé láàrin Iran àti Israel. Ẹni máa kú máa kú, ẹni máa yè ló máa yè. Ẹ̀mí máa bọ́ ni, ẹni tó bá kú a máa jayé lọ. Ẹ fẹ́ gba freedom wọ́n ń ta lóṣòdì ni, ní dá fún gbogbo àwọn àfáà tó bá sọ pé ká má gba Yorùbá náà. Ẹ̀ ní kúure, àdúrà ò ní jẹ́ fún yín mọ́. Ká jókòó sábúrò ká máa fowó ránṣẹ́, ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, kò ní dá fún mọ́ṣáláṣí òfò tẹ́ ń kọ́. Ọ̀rọ̀ mọ́ṣáláṣí lélẹ̀, àná àfi gba freedom ẹni ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, àìtí kọ́ industry táwọn èèyàn máa fi ṣiṣẹ́ ẹni ẹ fẹ́ kọ́ church, ẹ ní kúure, bomb bastard.
mọ́ṣáláṣí òfò là ń kọ́, ṣọ́ọ̀ṣì òfò là ń kọ́, ebi ń pa àwọn èèyàn àṣẹ industry ẹ̀ ń kọ́ mọ́ṣáláṣí ẹni káwọn diaspora máa send owó sí ẹ fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí ẹ̀ ní kúre gbogbo yín bomb bastard ní ogun máa wọlé pa yín ni. àdúrà tí nàìjíríà dàrú ilé mi fẹ́ lójoojúmọ́ kó wọ́n fàyà burúkú k'Amẹ́ríkà wọ́n gbogbo citizen wọn kọ́ wọ́n ti ń sọ fáwọn citizen wọn Amẹ́ríkà ní how many percentage lọ́pìn I think it's about 40,000 àwọn ọmọ Amẹ́ríkà àwọn ọmọ Lebanon tó jẹ́ ọmọ Amẹ́ríkà pọ̀ níbẹ̀ Amẹ́ríkà sọ fún wọn ní sí pé get the hell out of that location. UK ní 3,000 citizen tó wà ní Lebanon wọ́n ní kó get the hell out. àwọn wọ́tá máa wẹ̀ kiri àjókòó sí London kí ló wà ní London àdúpẹ́ fọlọ́run adika fa Nàìjíríà yà kí gbogbo ẹ̀ kó dàrú káwọn náà máa rí jẹ ká strangulate Lagos ká strangulate gbogbo ẹ̀ kò ní dá fún gbogbo yín governors ẹni sóríire ó kù díẹ̀ ẹ wá ń ṣọ́ dí òfò káàkiri Ṣẹ́gun ọ̀nà mo kí ẹ ṣẹ́yìn náà máa bá mi dá sí mo ní di 200 pounds lálẹ́ bẹ́ẹ̀ ni támáwẹ̀ ó sì wà nídìí ni ẹ ń ṣe èrè ogun lákàáyé máa pẹ́ ẹni tó bá ní kí n má ṣe pé lórí platform mi ogun máa pa ẹ̀ bàbá ẹ̀ ni àwọn àgbàlagbà wà nulẹ̀ wọ́n dá wà nulẹ̀ ẹ mọ̀ pé ìlú ìtàwọn wá ti pé tí wọ́n máa fi ẹlẹ̀ nulẹ̀ ni táwọn ọmọ tèmi náà máa ti pé tí ní sọ́mọ náà lọ dágbé ó kí wọ́n máa ṣe bàbá London ẹ̀ ní kúure a máa jàjà ìdélẹ̀ ni ẹni máa kú ẹni máa yè ni òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ẹni dúró dọ́ba sọjọ́ bomb bastard àwọn bàbá òfò àwọn bàbá olórí burúkú Gowon sì ń gbélé sí ó sì ń gbé ní London ṣèbí orí London gbé ni àdúrà pé kí gbogbo wọn padà sí Nàìjíríà ní kẹ́kẹ́ ká máa gbà ká da gbogbo ẹ̀rù a lè gba Yorùbá nation tá a bá ní wèrè lórí wèrè la máa fi pọ́ọ̀tì gbogbo ẹ̀ tásìkò bá tó ṣèrè káwa máa jókòó sí London ká máa send owó send 20 pounds ẹ̀gbọ́n mi sáré send owó sí mi ó mọ̀ pé 20 pounds yẹn 2 hours job lẹ́gbọ́n ẹ̀ ló ń ṣe tó fi ń fọbọ́ ẹ̀yìn tápẹ̀ ti yọ ó pè mí ní last week ó ní Mr. Koiki mo ní ṣé Nàìjíríà lápá yẹn ti yọ bàbá mi kan tètè wá pè mí Amẹ́ríkà àwọn tí wọ́n ń dàpárá wọn nígbà tẹ́ pé wọ̀ kì í ṣiṣẹ́ ní Nàìjíríà oríṣẹ́ ní sapá yẹn yọ ni iṣẹ́ mélòó ló ń ṣe Nàìjíríà everybody wá di bambiala àkáǹtì àwa máa lọ lórí social media ẹ fún wa 5,000 bẹ́ẹ̀ yẹn ẹ fún wa 20,000 bẹ́ẹ̀ yẹn ẹ̀yin ọmọ aládé tẹ́ kẹ́ ní 20 million naira tẹ́ kẹ́ ní 30 million naira àwọn yàyà bèlò wa gọ́fìnà kan wá ó jí 180 billion EFCC gba 24 billion bẹ́ẹ̀ ni girama adélé sọnù àti adélé rà àníjìlẹ̀ yẹn orí ọ̀pẹ ẹ̀rọ orí ẹ̀ tó dàbí àgbọn short man devil èmi rí dáadáa náà mo rí nígbà tẹ́mi lọ Turkey yọgbà àwọn yẹn kúrò àwọn yẹn ní ẹ̀ẹ́kọ̀ máa pariwo Koiki náà ni ẹ̀ẹ́gílẹ̀ fẹ́ pariwo Koiki olè ajíbo olè kí ló tún kù ní olùṣó lórí burúkú ẹ̀múrin àjọ ẹ̀pin sí méjì ìwọ tó wà Nàìjíríà wọn náà wá ń gbọ́ adélé àwa la lè stop gbogbo Nàìjíríà olóyè Ìgbòho Òòṣà àti Koiki àti bàbá Akíntóyè àti Yorùbá World Media àtàwọn ọmọ Yorùbá àtàtà kò tí ì tó àsìkò ní but ẹ̀yin tẹ́ wà ń lé ẹ gbọ́dọ̀ ní wèrè lórí ẹ̀yẹ mo sọ fún ẹ jẹ́ kọ́lọ́pàá kan mo sọ pé ní àwọn kan bá pè mí ní last 2 weeks oríṣiríṣi kọ́ náà lólo ẹ máa ń gbà náà wọ́n tẹ̀ pè mí láti France ni wọ́n náà máa ọmọ wọn kan pọ̀ wà ní prison mo ní kí lọ́ọ́ ṣe èmi ò láì ẹ bá jalè mo sọ fún ẹ má jalè but ẹ bá dúró lórí òtítọ́ ayọ̀ yín kúrò èmi ò sẹ́ńdọ̀ owó sáwọn eléyìí o wọn náà yàn kan wá kú mo náà mọ àtọ́ ń ṣe Yorùbá nation ẹ̀yin náà ti intimidate nìyẹn náà níta náà fẹ́lẹ́ tún ṣe yẹn ní bá pe bọ̀bọ̀ yẹn ó ṣì wà ní prison mọ́ ẹ̀mọ̀ Nàìjíríà ní fóònù làwọ̀ nígbà tí Bobrisky gan ní fóònù nínú sẹ́ẹ̀lì ìlú ìgan wọn ní fóònù nínú sẹ́ẹ̀lì àṣà àrà àwọn tó ṣe jigijigi ta lórí fídíò yẹn máa náìsì gan staff immigration àbí sẹ́ẹ̀lì tó ń ṣe jigijigi fún ẹ máa ká lọ síbẹ̀ ìṣòro àwọn ọkùnrin ní sìn wọn ní concentrate mọ́ ìdẹ́dẹ́ ti ṣú now ní bá send message sí mo ní kí ló ṣẹlẹ̀ intel tó fún mi ni pé wọ́n na ọmọ yẹn jalè àwọn wá nà ó wá kú mo ní ìyẹn ọ̀dà náà ẹ̀yin tẹ́ ń follow Yorùbá nation ẹ ṣe tún máa na èèyàn tó máa kú ó ní kò rí bẹ́ẹ̀ pé wọ́n nà àwọn làwọn wá protect nígbà tó wá ti kúrò lọ́dọ̀ àwọn wá kú especially ọlọ́pàá bá lọ kó gbogbo wọn wọ́n ti fi wọ́n lẹ̀ nísìnyí èmi ò dá sọ́rọ̀ yẹn mo dáwó and I need the 500. Look, we cannot be giving 500,000 to bloody policemen in Nigeria for stupidity. ẹ̀yin tẹ́ bí ń pa màá tún máa dáwó police station fún yín
èmi ò rówó kankan tẹ́mi fi dá mo lè lè wá gbowó ní bíbáyìí fáwọn èèyàn pé ọlọ́pàá mú yín sójà wọ́n tó bá mú yín fún Yorùbá nation tí àìdẹ̀ tí débi tá à ń lọ right wa ni pé ká ṣe gbogbo tó bá gbà mo dẹ̀ mọ̀ pé olóyè ò ní sùn kò ní wo èmi náà rẹ̀ ní sùn mọ̀ ní wo bí n tẹ̀ dá sí some of the cases background lèmi máa ti ṣiṣẹ́ bá mi ṣó ń lọ adé sọ fún mi ó ń lọ báyìí so ok ẹ jẹ́ kí n sẹ́ndì ṣé ẹ lè pè mí sà ṣé ẹ mú nọ́mbà mi lẹ́yìn ètò kẹ́ pè mí kí n fún yín ní details yẹn dáadáa kó má jẹ́ pé nǹkan mi lẹ̀ ń lò cause mo mọ account ten fi ń sẹ́ndẹ̀ ẹ mú nọ́mbà yìí sílẹ̀ kẹ́ pè mí mass bí bá ń kọ nọ́mbà yìí sórí screen +44 ó tẹ̀ tuntun tó lọ again àmọ́ tó ṣe fóònù yẹn lálẹ́ and we only have 5 minutes cause èmi gan fi lọ knackered kí lọ mu tíì kẹ́kẹ́ ọ̀kúz mo kẹ́ ẹ̀ bàbá mi Táyọ̀ mo kí yín so bí ṣe ń sọ lọ ẹ̀yin ọmọ wa ẹ má jalè ẹ bá mú nọ́mbà yìí sílẹ̀ mass bí bá ń kọ nọ́mbà yìí sílẹ̀ kí dáàdi wà lè mú kẹ́ pè mí lẹ́yìn program sir mo mọ̀ bí ẹni nọ́mbà mi tẹ́lẹ̀ whichever of the number tẹ́ bá ní it does not matter +44 74 0440 5917 UK lẹ́wà so I'm sure pé mọ̀ pé code nìyẹn +44 WhatsApp nìkan nìyẹn but the other number ẹ lè get me lórí direct àbí WhatsApp +44 75 94 050979 so kí n tó lọ ẹ̀yin èèyàn wa ṣe rí ìbẹ̀rù òun ni weakness èèyàn ṣé mi náà wọ́n ń bẹ̀rù òkè bí àgbàtà kọ́kọ́ bẹ̀ bá kí ló lè ṣẹlẹ̀ ṣe ń tàn sọ wàá kọ́kọ́ yọ ìbẹ̀rù wàá kọ́kọ́ jẹ́ kí yẹn sá lọ kúrò lára ẹ̀ tí bẹ̀rù bá ti kúrò ẹ̀wèrè oríṣiríṣi máa wà rẹ̀ ìkẹ́ òwò náà torí àwọn tá a fẹ́ gbà kan lọ́wọ́ ẹ̀ wọ́n ready láti gbélé o ọlọ́run èmi ò kúkú gbọ́ lórí social media YouTube bí a máa bí ń gbà èmi ò mọ̀ bí àwọn tó kù ń gbà I don't know Koikimedia tó ní 43,000 èyí ò ń sọ̀rọ̀ owó YouTube o àwọn tó ń jẹ nínú Nàìjíríà already láti gbé Nàìjíríà lẹ́ o ẹ jẹ́ àdàrú o ẹ jẹ́ ká dàrú ni mo sọ fún yín but dídàrú yẹn a gbọ́dọ̀ take the advantage of the event of the day a ti lose out pẹ̀lú ti jagun tó tún kú yẹn kódà ó dùn mí gan lórí ẹ lè expect àwọn tó wà ní Lagos State kọ́ máa da Lagos State ìtòdó pa jagun ìgbà tẹ̀yìn fúnra yín ní state yẹn ní city yẹn ní village yẹn ẹ ṣe kankan kò dáa rárá so kọ́lọ̀ fọ́nrán kẹ́ brother wa yẹn it is the event of the day nìyẹn máa fi ń bá nǹkan jẹ́ pé ò ní gbà bá nǹkan jẹ́ tí mo mí pé bàjẹ́ náà ni tí wọ́n ti bá wọ́n bá nǹkan jẹ́ ni àǹtí mi gbé ó ń gbé pẹ̀lú ara ẹ̀ pẹ̀lú àwọn ọmọ for 25 years UK ò jẹ́ kọ́kọ́ ẹ padà wá sí UK torí pé wọ́n deport ẹ̀ lọ́lérí ẹ wá ní ká má bínú ta ló máa bá sùn ta ló máa fara kọ́ so ṣé kọ́ lọ ní girl kọ́ lọ ní boyfriend ni ìyẹn ò dáná o kò ṣe pé wọ́n lè lọlé bọ̀ tí wọ́n bá lọlé ṣọ́ máa lọ jókòó sílé nígbà tó yẹ pé àwọn lọ ń support family láti bíbá ẹ̀ ṣé ẹ̀ mọ̀ pé ẹni tó bá wálé look àwọn tó bá wálé tó bá pẹ́ nílé I don't know but olúkálukú bá ṣe ń rówó ní abroad ó yàtọ̀ o ẹni tó ń ṣiṣẹ́ NHS ọ̀sẹ̀ méjì lọ fún ọ̀sẹ̀ mẹ́ta maximum kó fi lọlé ó gbọ́dọ̀ padà wá tó continue iṣẹ́ tó o bá ṣiṣẹ́ after 2 months nílùú yìí gbogbo owó tó bá save kódà àwọn NHS àwọn staff yẹn dẹ̀ máa ń dáwó wọ́n máa ń dájọ́ àwọn nurses wọ́n máa ń dá £500 after 2 months owó yẹn máa gbẹ ìyẹn la ṣe ń pè ní pay as you go Sanjo Beauty àwọn èèyàn nísìn tó bá ṣe irun wọn ní jẹ ṣọ́ọ̀pù wọn ní sọ máa san tax wọ́n máa san owó ná wọ́n máa san but wọ́n ṣì ní chances pé ó ṣe better ju Nàìjíríà lọ so mo kí gbogbo wa ẹ jẹ́ ká mú ìbẹ̀rù kúrò Chinese ò fi jẹ́ ká kú báwo ni Chinese máa wà lógún state táwa máa wá jẹ́ ọmọ ọ̀dọ̀ fún wọn ká kọ́kọ́ iléeṣẹ́ yẹn ká kọ́kọ́ hold it to strangle ká strangle mo ní ká jó o ká strangulate kó má lè exist ká mú the next one bẹ́ẹ̀ ká mú the next one bẹ́ẹ̀ but they are what they call the event of the day làwọn yẹn máa fi ń react and to finish it up in tó mú America fẹ́ explode nígbà tó pa Black Lives Matter bọ̀bọ̀ tó pa yẹn ṣe mọ̀ pẹ́ lómi
tó ti ń wá fún fẹ́ ṣe wèrè gbogbo wa la ní wèrè lórí a kàn ń tọ́jú ẹ̀ pamọ́ ni wèrè gbẹ́ lórí ẹ rẹ̀ pé mi nìkan ni mo ní wèrè tí mo sán lórí gbogbo ilẹ̀ sán lórí but a gbọ́dọ̀ react pẹ̀lú event of the day nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí íméjì ẹni tí ọlọ́pàá tẹ̀ mọ́lẹ̀ tó fi kú yẹn George Floyd ìtàn pè ní event of the day ṣe mọ̀ pé event yẹn ló lọ round the whole world bó kọ́kọ́ bẹ káwọn Amẹ́ríkà wá ní event of the day ọ̀hún ṣọ́dí lórí social media ó wá expect UK kó gbé America the next country kó gbé reason táwọn èèyàn ṣe react sí George Floyd ni pé àwọn Americans kọ́kọ́ fi wèrè wọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n jalè ń bẹ̀ o àwọn kan wọlé wọ́n ṣí ṣọ́ọ̀pù wọ́n fà kan yọ ṣe gbogbo ààrẹ náà ni wọ́n jó nǹkan o jọ yìí tẹ máa sọ pé Koiki ṣẹfẹ bá nǹkan jẹ́ ni èmi ò ní ká bá nǹkan jẹ́ o mo ní kẹ́ lọ jó nǹkan kan o mo ní kẹ́ dálérú o mo ní kẹ́ bọ̀nà jẹ́ o àmọ́ event of the day la máa fi react tí event of the day bá wá ń ṣẹlẹ̀ tá a react ẹ máa wá ṣe sùúrù tó pọ̀ ẹ má wá link ẹ̀ mọ́ Yorùbá Nation rally tá a fi ṣe London àti dínà fún olóyè Ìgbòho torí olóyè wọ́ọ̀tì gbogbo tá a bá ṣe fún ó wọ́ọ̀tẹ̀ ojú bẹ́ẹ̀ lọ torí pé òun náà ti yọ ojú ara ẹ̀ fún wa ọdún méjì lọ dá dúró sí Benin tó rí pati ṣe àwa fi ṣe pati ẹ má kí n tó bóyin lálẹ́ yìí o àwa fi ṣe pati fún ìyẹn ló wá ń dùn yìí ṣé ìwọ báyàwó ẹ̀ sùn fún ọdún méjì nígbà tó lóye wà níbi tó fi sí ẹ̀yin tèmi ọ̀ràn yọ̀ la máa sùn kọ́lọ̀ kó ṣọ́ wa dọ̀la ẹni tó bá ní mò ń tún ní jáde lọ́la ìwọ ló máa gba tèmi lọ àwa ń bọ̀ lọ́la lágbára Elédùmarè mo kí gbogbo ọmọ Yorùbá nílé ẹgẹ́rì tọ́ pẹ̀lú mi bàbá mi màmá retí kọ́ọ̀lù yín kó tó di pé màá lọ sùn sódà ká lè yanjú ọ̀rọ̀ tó wálẹ̀ Stephen Ọ̀párakù mo kí mo á kí gbogbo àwọn Biafra I love you so much we appreciate you and we hope that one day we will have proper cordial relationship together as country to country ICN TV data yín mo tuntun jẹ́ lálẹ́ 3 hours ẹ ṣé gan ni brother mi I love you so much kádẹ máa bá wa support àwọn tó wà nílé èmi ò tí fún wọn lówó rí o àti pavilion but I hope that màá náwó sí wọn First Bank náà tẹ̀ ṣiṣẹ́ láti bí over 3 days nísìn so but owó wà níbẹ̀ kò sí níbẹ̀ àtẹ̀mí access sí so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa fún gbogbo ẹ̀ tẹ́ darapọ̀ mọ́ wa mo kí pavilion mo kí bàbá máa sunkún mọ́ mo kí Prophet Mayowa mo ti gbọ́ broadcast wọn tí wọ́n ṣe ní ti October wọ́n ní spell èdì Ọlákúnlé tèmi ó dàárọ̀ wọ́n ní èdè wà nínú Nàìjíríà èdè ò ní mú wa o èdè wo má tún mú kí yín ẹni tí ń bá dárúkọ Uchechi mo kí ẹ mo kí àwọn ọmọ Biafra mo kí Simon Nepa we are not one but we pray that we can save humanity first. America is not going to save our lives. UK, even Israel, anybody is not going to save your life. We must first save our lives before they come and help us. Muki, Ajia, Zizi, Muki, Muki Buwa, Aziz Shakiru, brother me. Thank you so much. Orin Alama Sun. Ẹ kí mi náà tí n bá tẹ̀ sùn dẹ́ ẹ jẹ́ kí n kọ́ relax kó tó di pé màá lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Love you all. Ẹ̀yin tẹ́ wà ń lé. Mo lè confirm fún yín pé olóyè ó ń fi telescope ó fi ń wò báyìí wọ́n fi jẹ́ kó wálé káwọn náà lè ṣe jàǹbá fún bọ̀tọ̀ Ọlọ́run ní ṣe sùúrù díẹ̀ tásìkò bá tó ilé ọmọ kì í ba lẹ́rù bẹ́ẹ̀ ni àti bàbá Akíntóyè àti Koikimedia àti gbogbo àwa tá à ń sọ̀rọ̀ àti Dr. Zabi àtàṣàkẹ́ gbogbo a máa wálé kò sí bá ńlá ẹni tó lè sọ pé ká má wálé ilé ọmọ kì í ba lẹ́rù mo kí brother mi mo rẹ ní kejì Yorùbá Nation no going back Koikimedia bringing the world closer to your doorstep and on that note a very good evening God bless Yorùbá Nation ìyá mi dáadáa ìgbà wọlé ń bọ̀ London tó yẹ kẹ́ yọ sí London àbẹ́ni visa London mọ́ ni tó yẹ kẹ́ wá kí wa London kọ́ àwọn ọmọ wá sí London àǹtí mi dáadáa mi mo kí love you all so much I gotta go now bye for now. Grandma Awoni Yeshigoni Odaro on the Twitter. I love you all. Thank you so much. On the Twitter space, good night. On the Facebook and on all the platforms across Odaro.
ẹ jẹ́ kí àmì Táíwò Kíkẹ́ Fásọmí mo rí yín bẹ́ẹ̀ ṣe gan ni thank you so much ó dàárọ̀.